Okay, good evening to you all. How are you all doing? So, whilst we are doing that, Ekale gbogbo le, mo kí gbogbo le o. Ekale gbogbo le, mo kí gbogbo le o. Ó tọ́jọ́ mẹ́ta kan, ẹ má bínú. Ekale o, ekale, a kí gbogbo le báyìí. So, ẹ má bínú o, ó máa tó jáde. Ó ń ṣeré ni. Ó ń ṣeré ni. Yeah, àwa nìyẹn. So, ẹ ǹlẹ́ o. A kí gbogbo le lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa. So, ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe. So, a máa ṣe kinní kan níbẹ̀rẹ̀ ètò wa. Mọ́ Ekale o, mo kí gbogbo le báyìí o. Mo kí gbogbo le. Tó, Ekale o lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo le, ẹ darapọ̀ mọ́ wa. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá. Iléyá o. Iléyá. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá. Iléyá o, Iléyá. Alépo nílé àwọn kò fún, aláṣọ nílé àwọn àkísà. Ọmọ ẹlẹ́ran wọ́n jẹ egungun, ọmọ Odùduwà Iléyá. Àwa ló la àṣà, àwa ló ní iṣẹ́, àwa ló ní ìmọ̀, àwa ló lóye. Àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀, àdẹ̀dá ló ṣe wá bẹ́ẹ̀. Àsíá rẹ̀ sókè kó mí àfẹ́lẹ́lẹ́. Ọmọ Odùduwà Iléyá. Welcome to Sunrise. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá. Iléyá o, Iléyá. Ìdí tí a gbọ́dọ̀ fi lọ lélẹ́yìí o. Bẹ́ẹ̀ni o. Iléyá o. Òmìnira máa wá dómìnira. Iléyá o. Àwọn ìjòyè wá di pàṣẹ fáwọn ọmọ ọba. Iléyá o. Abẹ́rẹ́ orí adé bó ṣe wá ń sùn káàkiri. Iléyá o. Gbogbo orí adé wa gbogbo ló máa wá ń sùn káàkiri. Iléyá o. Yorùbá jí lójú oorun ẹ dákun ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Iléyá o. Yorùbá ẹ jí lójú oorun ẹ dákun ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Iléyá o. Gbogbo ọmọ Oòduà ẹ jí lójú oorun ẹ dákun ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Iléyá o, Iléyá. Tó, ẹ káàbọ̀ sí orí ètò. Kí a tó tẹ̀síwájú lórí ètò, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe. Ẹ jẹ́ kí a gbọ́ orin orílẹ̀-èdè wa. Ó lọ báyìí. Iṣẹ́ wa fún ẹwà, orílẹ̀ ìbí wa. Àgbéga, àgbéga, àgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù àbọ̀mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọra. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú, fọkàn ire, àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀, ògo àdúrà.
ẹ ṣeun ẹ káàbọ̀ sí orí ètò yìí nílé ní olóko ni ẹ bá wa máa pé ètò ìbá bá ṣe ń wọlé a kí gbogbo ọmọ Yorùbá nílé ní lóko a kí wa kò ní sú wa kò ní rẹ̀ wá a mọ̀ pé ìrìn àjò yìí ó ń nọsẹ̀ díẹ̀ àmọ́ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àwọn oríṣiríṣi la kúkú ti ń gbọ́ àmì àṣẹ kí Ọlọ́run bùkún gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀ ẹ jẹ́ kí n tún gbàdúrà ẹ̀ sí kó lè yé wa kí Ọlọ́run bùkún kí Ọlọ́run gbé wa délẹ̀ ìlérí wa lápapọ̀ láì fi ẹnìkan ṣoṣo rún wa sẹ́yìn lápapọ̀ òun ni àdúrà tá à ń gbà ẹ bá wa máa fi àmì àti àṣẹ sí orí àdúrà yẹn ẹ bá wa máa pín ètò yìí ká tó tẹ̀síwájú lọ títí a ní àwọn ọ̀rọ̀ púpọ̀ kan tá láti sọ torí ọ̀rọ̀ owó orí mi ìmọ̀ ẹ ti gbọ́n pa ẹ̀ ọ̀rọ̀ owó orí yẹn ó ní agbára àmọ́ ká tó lọ síbẹ̀ yẹn nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́la tí a láti mẹ́nu bà mo fẹ́ sáré gbé kinní ọ̀hún jáde fún wa kí a fetí tó ọ̀rọ̀ yẹn lọ́la lágbára láṣẹ Èdùmàrè lórí ètò Oduduwa TV Radio a máa gbé ètò ninas wá síbí láti àárọ̀ dédé aago 7 a máa ti ẹ darapọ̀ mọ́ wa a máa sọ̀rọ̀ àwọn Professor Banji àtàwọn tó kọ́ máa wà ń bẹ̀ gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ ní New York so a máa gbé ètò yẹn wá sí orí Oduduwa TV Radio bó bá ṣe gbogbo ẹ̀ lè máa rí láṣẹ Èdùmàrè láti ṣe fún gbogbo wa torí náà ẹ fi ọ̀la yẹn ẹ fi sí inú ẹ̀kọ́ ọ̀lẹ̀ síbí kan kẹ́ mọ̀ pé dédé aago 7 àárọ̀ nílẹ̀ UK ń bí àwa ti bẹ̀rẹ̀ ní New York lọ́gbọ́n ti bẹ̀rẹ̀ àmọ́ àwa máa ti kọ́kọ́ ṣe àwọn kọ́ṣẹ́ kan wíwá yìí náà so ẹ̀rẹ́pẹ̀ aago 12 lọ́dọ̀ wọn ẹjọ́ káwọn 5 6 7 aago 12 lọ́dọ̀ wa ṣá àmọ́ títí aago 10 lè ti wọlé but ẹ ṣáà máa retí tẹ́ bá ti rí wa kí ẹ darapọ̀ mọ́ wa ẹjọ́ ó ṣe pàtàkì ẹ̀ka tó wá lọ síwájú lọ títí ẹ jẹ́ ká ṣe nǹkan kan náà àtúnfẹ́ kí n gbọ́ nǹkan kan lẹ́ẹ̀kan sí so ń bọ̀ báyìí. kéré o gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Oòduà ẹ jáde o. ẹ jẹ́ kí lọ síwájú ìran Yorùbá ó jẹ wá lógún ọmọ Yorùbá o. ó tó gẹ́ àló ti tó gẹ́ kàkà kí kìnìún ṣàkápò ẹkùn bí kálukú bá sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ò bá lẹ́jọ́ nù gbogbo ọmọ Yorùbá ẹ jáde o. kẹkùn ni ó gbọ́ kó sọ fún toko káàdé ó gbọ́ kó rò fún òbẹ̀ wípé ó tó gẹ́ wà yìí àsìkò ti tó fún ìran Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àsìkò ti tó láti jàjàgbara ajàṣẹ́gun láti gba orílẹ̀-èdè Yorùbá kúrò lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà orí mi o ìkúnlẹ̀ abiyamọ o ẹ wá wo bí wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá nípakúpa ajé o odidi ìwú ni wọ́n kì í lọ́bọ̀ tí wọ́n sì jó kanlẹ̀ dẹ́rú ìkúnlẹ̀ abiyamọ o kí ló dé kí ló ṣe ta la ṣẹ̀ tí wọ́n fi ẹ̀tọ́ wádùn wá gan kí ni tó ṣẹlẹ̀ gangan eléyìí gangan ni a fi sọ yìí pé ó tó gẹ́ ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin èèyàn mi n ò lè wá kú kí ló yẹ ilé bàbá rẹ̀ jẹ o ẹ mọ̀ ṣe dágunlá àti àṣà kí ló kàn mí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo wa lọ̀rọ̀ yìí kàn ìgbẹ́kẹ́ ní fọwọ́ tilé ìgbà láàmú ní fọwọ́ tó gírí ìdí nìyí táwọn ẹgbẹ́ àjàjàgbara fún ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ẹ̀ka tìlú Amẹ́ríkà àti agbègbè rẹ̀ lábẹ́ àkóso àti olùdarí Emeritus Professor Banji Akintoye leader of Yorùbá land and ìlànà ọmọ Oòduà worldwide àti àwọn ìsọ̀ǹgbè rẹ̀ ṣe àgbékalẹ̀ ìwọ́de ńlá ọlọ́jọ́ méjì gbáǹkọ́gbì 2 days Yorùbá Nation Diaspora Mega Rally eléyìí tí ó wáyé ní ọjọ́ 14 àti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí 14 to 15 September 2021 èyí tí ó máa wáyé ní United Nations Building ní 809 United Nations Plaza C22 York New York 10017 3503 United States ẹ wá gbọ́ o ẹ yẹ kí fapá kan fò o gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ẹnìkọ̀ọ̀kan tó ń jà fún àtidádúró ọmọ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láǹretí níbi ìwọ́de wọ́ọ́rọ́wọ́ yìí tẹ́ bá ń bọ̀ aṣọ dúdú black t-shirt òní kí gbogbo wọn wọ̀ láti lè ṣèdárò àwọn ọmọ ojúlówó Yorùbá àtàtà táwọn Fúlàní ti ṣekú òjijì pa ó mà ṣe o àti láti fẹ̀hónú wa hàn wípé ó tó gẹ́ aláǹlọ́ni Yorùbá Nation ó di dandan aago 9 àárọ̀ ni ètò yóò ti bẹ̀rẹ̀ títí di ìrọ̀lẹ́ kẹlẹ́lẹ́. tó òun lẹ ti gbọ́ yẹn a máa tún gbé ìpàdé yẹn wá àtúngbé ọ̀rọ̀ yẹn wá sí orí ètò láìpẹ́ tó mo fẹ́ kí a fi yẹn sí ọkàn
ẹ jẹ́ ká fi sí àpò ẹ̀yìn kí a máa fi jẹun. Àwọn ọ̀rọ̀ kan la máa dẹ́ mẹ́nu bà. Àwọn kan mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan léni tó yà mí lẹ́nu tí ẹ mọ̀ tí ó jẹ́ pé ó jẹ́ kí ẹnu yà mí pé pé a tún ń gbọ́rù nǹkan báyìí. Mo rò pé púpọ̀ nínú wa àá ti gbọ́ ń pa nǹkan tó ń pè ní owó orí ìyẹn VAT. Àwa mọ̀ ìtumọ̀ nǹkan yẹn ni pé gbogbo nǹkan tá a bá rà láì jẹ́ pé ó jẹ́ àfi tó wáyé pé nǹkan bóyá wọ́n gbó epo ńlẹ̀ wọ́n hu epo jáde àtàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àmọ́ àwọn nǹkan ọjà wa tá a bá tà ìwé mi láṣọ ìwé wọ́n san nǹkan tó ń pè ní owó orí lórí ẹ̀. Owó orí yẹn ọ̀rọ̀ àṣírí kan bá mà jáde ẹnu bá mà ya gbogbo wa lápapọ̀ mọ̀ pé ẹ ti gbọ́n pa ẹ̀ ti àbẹ́ ẹ̀ ti gbọ́n pa ẹ̀ ẹja mọ̀ tẹ́yìn bá ti gbọ́n pa ẹ̀ ẹja ajá yín sí ṣé kájá yín sí ṣé kájá yín sí ẹja lóhùn ṣé ti gbọ́n pa owó orí tẹ́yìn bá ti gbọ́n pa ẹ̀ ẹja ajá ṣé kájá yín sí ẹja wa lóhùn ẹ̀jọ̀ fún wa lésì díẹ̀ kakọ̀ mọ̀ bóyá ẹ mọ̀ bóyá àwa díẹ̀ àmọ́ tó ń lọ nínú ọ̀rọ̀ olúwa yìí ṣé kájá yín sí dá wa lò. Ekale akí gbogbo yẹn tó wà lórí Oduduwa TV rédíò ní YouTube náà. Ekale ẹ bá ẹ dàpọ̀ mọ́ wa ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ ṣeun. Ntí a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yẹn náà sìn ni pé a máa mú ọ̀rọ̀ VAT yẹn a máa wá tú palẹ̀ díẹ̀. Ogun sọjọ́ olúwa tó sìn mo ti mọ̀ pé ẹ jẹ́ ká rí gbọ́ náà òun ni ìròyìn yẹn ṣe pàtàkì kí gbogbo wa gbọ́. A gbọ́ kinní kan a ti ń gbọ́ àwọn awuyewuye àti oríṣiríṣi ọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé àwọn ìjọba máa ti ń bára wọn jà, ìjọba ìpínlẹ̀ wọ́n ti ń bá ìjọba àpapọ̀ wọ́n bá wọn jà lórí owó orí. Kò tiẹ̀ kọ́kọ́ ṣé wọn káwa ti ń sọ̀rọ̀ nípa òmìnira wa ìyẹn àti kọjú sí yẹn, àmọ́ wọ́n sọ pé gómìnà Rivers State ìyẹn Nyesom Wike ló bá bẹ̀rẹ̀ sí ní wo ntòun lẹ̀ ó bá ní àyè máa gbọ́ àwa là ń pa owó kìíní yìí nílẹ̀ wa, àmọ́ owó yẹn wọ́n á fún wọn ní àwọn apá bíi mélòó náà bíi 14 billion naira ìyẹn mẹ́rìnlá àbí 15 márùndínlógún ṣá ká pè bẹ́ẹ̀ wọ́n á pa owó yẹn wọlé wọ́n á gba bíi kì í ṣe mẹ́fà bíi méje padà ní billions. Ó bá gbé wọn lọ sí ilé ìjọba pé wọ́n bá gbé wọn lọ sí ilé ẹjọ́ pé ẹ wá òkìní yìí a wá ìpínlẹ̀ Rivers a ní ẹ̀tọ́ láti gba owó yìí tó bá ti jẹ́ ọ̀rọ̀ aṣọ nǹkan táwọn èèyàn rà jẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn pé owó orí yẹn o púpọ̀ ní ẹ̀yìn kó padà sáwọ́ tàwa pé kódà àwa gan-an ká máa gbà torí àwa la ń ṣiṣẹ́ yẹn. Ìjọba bá gbé wọ́n bá ní pé wọ́n bá ṣàgbé ìjọba lọ court wọ́n bá gborí wọ́n bá win case. Ìgbà tí yẹn bẹ́ẹ̀ ló lè ṣẹlẹ̀ ni mi ò mọ̀ pé àṣé Sanwó-Olú ẹ káre o akínyìn o ẹ ǹlẹ́ o gómìnà wa lọ́hùn àríṣẹ́ ọwọ́ yín ó dà bẹ́ẹ̀ àwa sì ń lọ fómìnira jẹ́ kó yé wa o torí kò sáàríyànjiyàn bẹ́ẹ̀ àwa ń lọ fómìnira wa àmọ́ á dà pé ń tẹ́ gbé kalẹ̀ yìí ó dà pé ó múnádóko díẹ̀ kò tí ì ràn dáadáa ó kọ̀ múnádóko bíntí báyìí ni adẹ̀sí ń yẹ̀ wò ẹ tẹ̀síwájú. Nǹkan tá a máa wá bí yín àwọn tó kù náà ajẹ́kẹ́sà rẹ̀ náà ká tó mẹ́nu bà àwọn tó kù. Nta wá ń gbọ́n sí ni pé ìgbà tí ìjọba Èkó tó wá rí nǹkan tí bí Rivers ṣe borí ìjọba àpapọ̀ náà bá ní wọ́n bá pe ìpàdé pàjáwìrì láàrin àwọn òṣèlú pé ẹ gbọ́ a ti gbọ́ pé owó orí tí wọ́n ń gbà ní ilẹ̀ àwọn Rivers ní àwọn ilẹ̀ Ìgbò lọ́hùn pé ìjọba ìpínlẹ̀ Rivers àwọn náà ti yarí o wọ́n lè gbé wọn lọ sí ilé ẹjọ́ àdájọ́ ìfẹ́ ọ̀nà ìgbà sí wọn lẹ́nu ọ̀nà ti sọ pé àṣẹ yẹn wà lọ́wọ́ ìpínlẹ̀ Rivers. Ẹ jẹ́ káwa náà kí làwa náà lè ṣe o. Ìdí tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ kí n tún wá jà yín sí yẹn. Wọ́n sọ pé owó tí àwa ń gbà ẹ jẹ́ kí n kọ́ dáadáa kí n sọ dáadáa torí ọ̀rọ̀ yẹn kàn ó ń gbé mi lára báyìí torí àwọn ọ̀jọ̀gbọ́n tó ń mọ̀ nípa kí ni ìyẹn jẹ́ wọ́n á sọ̀rọ̀ nípa ẹ̀ gbọ́ but wọ́n máa sọ léèbù àmọ́ àgbìyànjú ká túmọ̀ ẹ̀ so mo kàn fẹ́ kí n kọ́kọ́ já yín sí ọ̀rọ̀ yẹn náà ni pé ká lè mọ ibi tí ọ̀rọ̀ ń lọ.
ẹ jẹ́ kí n wá mo wá rí kíní kan lára tí wọ́n ń kọ kíní kan dùn mí tí mo kà màá kà Yorùbá torí mo kọ́ ńgbà tí ó ṣẹlẹ̀ wọ́n ní Èkó san 54 bílíọ̀nù náírà wọ́n san fún wọ́n fún wa ní bílíọ̀nù 9 padà nínú owó orí yẹn o àwọn Kánò wọ́n san bílíọ̀nù 2.8 wọ́n dẹ̀ fún wọn padà ní gbogbo ẹ̀ 2.8 billion wọ́n dá padà fún wọn. èmi wá ń béèrè mo ń kọ́ láàárọ̀ yìí àwọn tẹ́ bá wo kí ni mo wá ń béèrè pé ẹ gbọ́ ṣé ẹrú ni wá ni ṣé ẹrú ni wá mo fẹ́ mọ̀ tó ṣe jẹ́ pé àwọn ìpínlẹ̀ Kánò gbogbo owó tán bá pa lórí owó orí wọ́n á gba gbogbo ẹ̀ padà ọ̀dọ̀ wa láti máa wá fi owó kún. ǹjẹ́ kò tú àṣírí pé àbọ̀ ṣe sọ pé àwọn ní èèyàn ńlẹ̀ lọ́dọ̀ wọn tó kì í ṣe bẹ́ẹ̀ rárá torí ọ̀dọ̀ wa lówó ti gbé jáde ẹ jẹ́ kí n tún sọ owó yẹn lẹ́ẹ̀kan sí kó lè yé wa màá sọ Yorùbá mo ṣe sọ yẹn 54 bílíọ̀nù náírà ni wọ́n fún ní ìjọba Èkó ẹja pé ìjọba Èkó kó lẹ̀ fún owó orí pé wọ́n san pé nǹkan tá a gbà lówó orí o lórí nǹkan tá a bá ta o wọ́n wá fún wa padà ní bílíọ̀nù 9 péré bílíọ̀nù 9 péré nínú gbogbo owó ta kó lé nínú 50 kò tó 10% kò tó 10% iye tó dá padà sí wa lọ́wọ́ kò tó 10% sọ̀rọ̀ mi yé yín ṣé ń gbọ́ mi ẹ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ tá à ń sọ ṣó ń yé yín wọ́n ní owó tí wọ́n dá padà sí wa lápò lórí gbogbo iṣẹ́ táwa ń ṣe o táwa ń ṣe kùlàkùlà tá à ń sáré kiri o 10% ẹ̀ àárí gbà padà sọ̀rọ̀ mi yé yín torí ẹ̀ Sanwó-Olú ẹ jẹ́ ká kí díẹ̀ a gbọ́dọ̀ gbé lárugẹ púpọ̀ jù ẹ jẹ́ ká sì jẹ́ kó a ṣe máa ẹ jẹ́ ká iṣẹ́ sì pọ̀ láti ṣe lọ́wọ́ ẹ̀ bọ́n ṣe ń pa àwọn ọmọ yẹn lákọ̀ọ́kọ́ yẹn tẹ̀ kọ́kọ́ ti pọ̀ jù wọ́n pa ọmọ kan wọn lẹ́nìí kọ́ lọ́run fọ́ọ̀nù kẹ mọ́ Surat Ojúwadé wọ́n pa yẹn níjẹta kọ́ ni wọ́n pa àwọn ọlọ́pàá wọn ní ìbọn táwọn yìn ìbọn yẹn ọta ẹ̀ wá ó wá ya wèrè ó káàkiri ó ń pààyàn mélòó ọta ẹ ṣe máa ń yin ọta láàrin àwọn èrò ẹ ṣe máa kò yẹ kó wáyé nì a máa tún mẹ́nubà ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ mi yẹn yín àmọ́ ibi tí ó ṣe pàtàkì tọ́rọ̀ ṣe pàtàkì ni mo tọ́rọ̀ lọ ni mo ní ká sáré sọ lórí yẹn ń sìn pé kó yé wa o pé ó dà pé àwọn òṣèlú wa ó dà pé àwọn náà ti ń tají gbogbo ọ̀rọ̀ tá ti ń sọ láti jọ yìí ó dà pé àwọn náà ti ń kan àwọn lára pé ẹ wà èmi ní owó títì èmi ní owó náà èmi ní ààrẹ lára náà wọ́n ní ààrẹ lára ìṣòkòtò tó lọ àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ náà ni àwa náà fẹ́ ṣe nǹkan kan a mọ̀ pé àwọn náà ní lọ́wọ́ ẹ má jà purọ́ tán wọn àrẹ tó ra wa jẹ wọ́n ní lọ́wọ́ kìtì ẹ̀ṣẹ̀ wọ́n ní lọ́wọ́ wọ́n bù sẹ́rù àbí bá ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn náà ni wọ́n ní lọ́wọ́ wọ́n bù sẹ́rù gan pàápàá wọ́n ní gangan lọ́wọ́ àmọ́ síbẹ̀ n tí ò da kò lóko méjì kò dáa náà ni ẹja là mọ́lẹ̀ àbí kílẹ̀ ni mo wí ẹ̀yin ọmọ Yorùbá kílẹ̀ ní ṣé àgbà ẹjọ́ ẹ má bínú ó ká mi lára bó ṣe sọ látàrọ̀ gbà tí mo ti gbọ́ kínní yìí mo ti fẹ́ jáde àmọ́ àwọn kan tàbí kejì ó ṣáàjẹ́ kò jẹ́ kó wáyé àsìkò náà tó dẹ̀ ṣe pé a lè wáyé náà ni a lè wá sí orí ètò náà láwá yìí torí náà inú wa dùn bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa yìí kò ní sú wa kò ní rẹ̀ wá àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè àdélẹ̀ lérí lápapọ̀ gbogbo àwa ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú dìde ẹ kú ètò ẹ ṣeun èmi náà ni Citizen AY Ayọ̀gódémù ọmọ yín ẹ̀gbọ́n yín àbúrò yín gbogbo wa lápapọ̀ àkíyín lẹ́ẹ̀kan sí. now bá ṣe wá ń sọ ibi tí ọ̀rọ̀ yẹn wá já sí ni pé gómìnà ẹ jẹ́ ká gbé àwòrán ẹ̀ jáde torí tó bá téèyàn bá ṣe dáadáa kéèyàn kúkú sọ torí ká kúkú kẹ́ lè mọ ẹni tí ó bóyá kí n sáré kọ kíní ọ̀hún lẹ̀ téèyàn bá ṣe dáadáa ká sọ lóòótọ́ torí Sanwó-Olú lórí eléyìí ó gbìyànjú iṣẹ́ sì pọ̀ lọ́wọ́ ẹ o gẹ́gẹ́ bí mo ṣe sọ o àmọ́ ó gbìyànjú mo fẹ́ mú
on VAT. Mo fẹ́ wo nǹkan tí ó máa jáde ńsìn náà ni o. Mo fẹ́ wo tí òun dáná o. Mi ò tí ì rí ń bọ̀ o. Anyway, bá ṣe ń sọ ṣá tí má ti wá rí jáde máa gbé jáde máa fi hàn yín. Àmọ́ nǹkan tó ṣe pàtàkì jù ní ká mọ̀ pé ìjọba àpapọ̀ wọ́n ń kó owó wa wọ́n ń kó sápò. Ẹ jẹ́ kí n tún wá já yín sí kinní kan. Ṣẹ́rí tí àwọn èèyàn wa àwa Ìgbò àbí Yorùbá tá a bá lọ sílẹ̀ àwọn Fúlàní àwọn Haúsá nílẹ̀ Ṣàríà lọ wọn náà tá a bá sọ pé a fẹ́ ṣí ilé ọtí pé ibi táwọn èèyàn ti máa ta ọtí kọ́ máa mu ká máa ṣàríyá kọ́ máa ṣe wọ́n á pa ilé ọtí yẹn wọ́n á pa á dé pátápátá kò wá ní ṣe bẹ́ẹ̀ yẹn gbogbo ẹ̀rọ tó fi ń ṣe ọtí yẹn wọ́n á bà á jẹ́ wọ́n á gbé àwọn onítọ̀ wọ́n á gbé wọn sẹ́wọ̀n wọ́n á sọ pé lórí ilẹ̀ tàwọn òfin sọ pé àwọn ò gbọ́dọ̀ kò sáyè ọtí lórí ilẹ̀ tiwọn nítorí máa ń sọ nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́ tí bá yẹ kí mo sọ pé tí máa ń pòrò ẹjọ́ ẹja mi o gbogbo ẹ̀yin tẹwà náà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ tí kì í bá ṣe bẹ́ẹ̀ ẹja mi o lọ́dọ̀ tiwọn a ní àìmọye àwọn èèyàn wá ti pèsè orí ètò pé wọ́n ti pa iléeṣẹ́ ìdè wọ́n ti pa àwọn tó ń ta bíà tó ń tọ́ tí tó ń ṣe wọ́n ti pa wọ́n dé ní ilẹ̀ àwọn Fúlàní àti Haúsá lọ́hùn wọn ò jẹ́ kí a rí iṣẹ́ ṣe ká lè pa owó wọlé ká lè máa túnra tọ́jú ara wa o wọ́n kàn gbé wa sẹ́wọ̀n ni wọ́n sọ pé ẹ̀sìn ò jẹ́ káwọn ẹ̀sìn wọn kọ pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí ilẹ̀ tiwọn bẹ́ẹ̀ àwọn á wá sórí ilẹ̀ tiwa wọ́n á gbé màálù wá fún wọn láàyè wọ́n á ṣe ń tipátipá ṣé ẹ̀ ń rí rẹ jẹ ṣé ẹ̀ ń rí pẹ́sìn yẹn wọ́n fi ń bojú ni ìyẹn ní ìkejì wọ́n sọ fún wa pé irọ́ o a gbọ́dọ̀ ṣe bẹ́yẹn àmọ́ owó táwa bá pa lórí ọtí táwa ń tà nílẹ̀ wa nílẹ̀ Yorùbá nílẹ̀ Ìgbò nílẹ̀ Libet àwọn àgbà wọlé ṣẹ́ẹ̀rí wọ́n àgbà wọlé wọ́n á ṣe bí ìgbà tí kò kan àwọn rárá wọ́n á ṣe ó ti wá di ẹ̀tọ́ wọ́n ti fi ṣe ó ti wá di ẹ̀tọ́ wọn báyìí pé irọ́ o owó yẹn ó gbọ́dọ̀ wá ṣé ẹ rí i pé ojú ayé lásán ló ń ṣe fún wa ẹ̀tàn yẹn ìsìn yẹn wọ́n fi ń tàn wá ni kò kàn wọ́n ń tí wọ́n bá ti lè fi rí ọ̀nà láti fi gba owó lọ́wọ́ wa láti fi rẹ́ wa jẹ wọ́n á ṣe ń tí ọ̀rọ̀ yẹn tó já sí nìyẹn sọ̀rọ̀ mi yẹn mi mọ̀ tí nǹkan tí mo sọ yìí tó bá yé yín o wọ́n á ní ọ̀nà kọ́nà lọ́ fi rẹ́ wa jẹ àwọn ọmọ wa tó máa sọ pé wọ́n máa gba igba mark láti fi wọlé ọmọ wọn á lo igba wọ́n á fún wọn ní 50 fún wọn ní 50 pé kó fi wọlé àwọn ọmọ wa a ti máa gba gbogbo mark yẹn a ti gba jù bẹ́ẹ̀ lọ pápá wọn ò ní fún wọn láyè ní èmi ní ilé ìwòsàn àwọn dókítọ̀ àwọn aṣírò owó àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn àwọn scientist wọ́n máa ọ̀nà kọ́nà wọ́n kàn rẹ́ wa jẹ ni wọ́n kàn rẹ́ wa jẹ torí ẹ̀ mo ṣe béèrè pé ẹ jọ ṣé oko ẹrú la wà gan kò tiẹ̀ wáyé mi ṣé àwọn torí wọn la ṣe wáyé ni àbí bá kò tiẹ̀ yé mi o ṣé torí àwọn Haúsá àti Fúlàní la ṣe wáyé torí yẹn ló kọ̀ tiẹ̀ kọ́kọ́ ń gbà tí mo rí kinní yẹn mo ń wò pé ẹ mà wá gbọ́ o a mà wá rí nǹkan kẹ ṣé torí tiwọn pé wọ́n wá ní pé gbogbo àwa Yorùbá o àtàwọn ọmọ Ìgbò àtàwọn Middle tó pé ká kóra wa jọ ká wá di ẹrú ká wá sọ pé ẹ káàbọ̀ ẹ lẹ́ o ẹ̀yin ọmọ ẹ̀yin ẹ̀rọ àfọ̀tẹ́jà lọ́d àti ìrètí yìí ẹ̀yin ilé lórí wa ó yá ntẹ̀bá ẹ ṣe wá bẹ̀ ṣe fẹ́. ṣé nǹkan tí wọ́n gbé wa ṣé nǹkan tó gbélé wa lọ́wọ́ nìyẹn ṣé nǹkan táwọn bàbá wa gbélé wa lọ́wọ́ nìyẹn mo kàn ń béèrè ni o ẹ jẹ́ aṣọ jíjẹ o ẹ jẹ́ aṣọra wa jí díẹ̀ ara ń ta ṣe máa ń sọ̀rọ̀ pa ìtàn à ń sọ̀rọ̀ pa ìtàn wa pé ká lè rántí ẹ̀ ń ta jẹ́ ká lè rántí ẹ̀ tá a bá rántí ẹ̀ owó tó fi ń tọ́ àwọn kan nù wa nígbà torí a ti mọ̀ tán wa àmọ́ àwọn tọ́rọ̀ bá mọ̀ tán lọ́ máa sọ pé owó yẹn jẹ́ ìgbà ń sìn mi mọ́ tó ń bọ̀ lọ́la ń ta ní lọ́ fẹ́ gbà ilẹ̀ wa ló bá dé adẹ̀gbọ́dọ̀ kọ́ látòkè délẹ̀ torí náà inú mi dùn fún nǹkan tí gómìnà Sanwó-Olú tó ń ṣe wọ́n ti gbé kéètì yẹn lọ sí wọ́n ti ṣe òfin pé gbogbo tax gbogbo owó orí yẹn tó bá ti wọlé báyìí ẹ̀tọ́ wọn àwọn ni pé káwọn gbà gbogbo àwọn iléeṣẹ́ tó wà nílẹ̀ Èkó ẹ̀tọ́ wọn ni káwọn gbà so wọ́n ti sọ fún wọn sìn àmọ́ ìjọba ti wá gbé
wọ́n ti gbé kíní yẹn wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ ní Àbújá ṣe mọ̀ pé tó bá ti fẹ́ ṣe jìbìtì wọn Àbújá yẹn náà máa gbé sí wọn ò ní gbé sí tòsí ṣe mọ̀ máa ń pè ní ibi tí ojú ọlọ́mọ ò tó ibẹ̀ ló ń gbé lọ ibi tí ojú àmọ́ sìn wọ́n fẹ́ wọ́kọ̀ ojú gbogbo wa ti là báyìí à ń rí torí ẹ̀ la ṣe gbé ọ̀rọ̀ yìí wálẹ̀ sí sórí ètò lálẹ́ kí gbogbo wa mọ̀ nípa ẹ̀ kí gbogbo wa dá sí kẹ́ sọ fún gbogbo àwọn èèyàn tó wà nílé o pé ìrẹ́jẹ ni wọ́n ti ń rẹ́wà jẹ látijọ́ yìí o wọ́n ti ń rẹ́wà jẹ wọ́n ti tipẹ́ èmi ni iná ni o àní owó wa wọ́n fi tún ọ̀dọ̀ wọn ṣe mi ìdẹ̀ mo ti máa rí kí mo mú kí nìyẹn dé sílẹ̀ tẹ́tẹ̀lé mi wá mọ̀ èèyàn kan fi àwòrán kan hàn mí nínú owó tá à ń sọ yìí wọ́n fi ṣe iná omi títì àti ilé fún àwọn kan ní Kánò bẹ́ẹ̀ àwọn Kánò wọn ò dáwó sínú kínní owó orí wa táwa sọ nínú ẹ̀ wá tún kó fún wọn àwọn á máa fi tún ọ̀dọ̀ wọn ṣe àwa wá ń jìyà lórílẹ̀ bàbá tàwa ǹjẹ́ rí pé ìrẹ́jẹ nìyẹn báyìí ǹjẹ́ rí pé ìrẹ́jẹ nìyẹn torí ẹ̀ mo ní ká wá sórí ètò lálẹ́ yìí o ká wá sọ ọ́ láàrin ara wa kó yé wa ẹ jẹ́ kí a gbọ́ láti ẹnu ara àwọn tó ń bá gómìnà wa Sanwó-Olú ṣiṣẹ́ ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn ẹ jẹ́ ká wò ní. The state following suit after that court judgment from the Federal High Court in Rivers State. And I'd like you to just build a foundation for us, if you may. We've seen what Rivers did. Originally, it wasn't a case that, Lagos State took to court, at least this recent one. But you followed suit by presenting a bill and then signing it into law. I should just say that was a record signing because in a few days, the bill became law. So nǹkan tó sọ ń bẹ̀ fún àwọn tí ò bá gbọ́ èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé bọ́n ṣe tètè gbé òfin yẹn kalẹ̀ wọ́n ṣe é báyìí kọ́mọ́kọ́mọ́ láàrin ọjọ́ mẹ́fà sí méje kan wọ́n ń bi wọ́n lórí ẹ̀ ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n máa sọ ń sìn ẹ ṣeun. Essentially, to begin with, what was the thinking of Lagos State? Because, other states could have done that, but they didn't. Lagos State did. So why did you latch into that? You see, in Lagos State, we have only been clamoring for true federalism. This is consumption tax, and these things are consumed in Lagos. It's expected that taxes on it should domicile in Lagos, should be collected in Lagos and used for people of Lagos. It has been going to be on. There are so many issues that have to do with the federation we are practicing. But this particular one, we have always been clamoring for having a fair share of what is going on. So this particular task is for us in Lagos, and we believe that, for instance, we generate over 55% of VAT in Nigeria, and we get a repatriate sum of maybe less than 10%. Is that fair enough? For a population of 24 million people, a former federal capital, so those are the issues, and we are happy that the Rivers State government went to court. And, the court was very clear in the judgment that VAT is supposed to be a state affair. Lórí ibẹ̀ yẹn mo kàn máa mi ní sọ gbogbo ẹ̀ mi ní túmọ̀ gbogbo ẹ̀ àmọ́ nǹkan tó ṣe pàtàkì jù níbẹ̀ ni pé ní adájọ́ sọ pé ẹ̀tọ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni kán máa gba owó orí lórí nǹkan tó bá tà nínú ìpínlẹ̀ yẹn ibi tí ọ̀rọ̀ yẹn já sí nìyẹn mi ò fẹ́ sọ gbogbo ẹ̀ káàtì máa tú palẹ̀ lọ títí ẹni tó bá fẹ́ gbọ́ ẹ lè tún padà sórí fídíò yìí kẹ́ tún gbọ́ kẹ́ wo tó ń sọ àmọ́ akọ̀mọ́ máa sọ ọ̀rọ̀ yẹn díẹ̀díẹ̀ ni ká máa yànnà náà díẹ̀díẹ̀ kó lè yé wa ó ṣe pàtàkì ká mọ̀ kínní àwọn Kánò wọ́n gba 2.8 billion wọ́n san 2.8 billion lówó orí wọ́n dẹ̀ fún wọn padà ní 2.8 billion àwa a san 46 billion lówó orí wọ́n fún wa padà ní 9 billion ìrẹ́jẹ ti pọ̀ jù ẹ má jà pòrọ̀ tara wa ó ti pọ̀ jù inú wa dẹ̀ dùn pé gómìnà òun náà ṣe tó yẹ kó ṣe ó ti tají òun náà tètè ó ti rí pé ara tá à ń sọ nìyẹn àmọ́ síbẹ̀síbẹ̀ o àwa ṣì ń lọ o wọ́n fẹ́ wọ́kọ̀ o òmìnira yẹn ó ti di dandan báyìí torí àwọn ará bí ẹ ti rí pé gbogbo ọ̀nà kọ̀nà wọ́n fẹ́ gbalẹ̀ yìí mọ́ wa lọ́wọ́ àdẹ̀ gbọ́dọ̀ gbà á ẹ jẹ́ ká máa bá ètò lọ ẹ jẹ́ ká máa tẹ̀síwájú pẹ̀lú ètò kí ní bá kankan lọ gbogbo aláwa àbí a máa bá gbogbo ara máa délé rí lápapọ̀ ẹ ṣeun ẹ jẹ́ ká máa tẹ̀síwájú pẹ̀lú ètò ẹ ṣeun. And
we have no choice to follow suit. Well, now that you mentioned the courts, we'll still talk about the process of making this bill. I mean, how much consultations went into it. But now that you reference the courts, I mean, just on Friday, just moments between when the governor signed that bill into law, the Court of Appeal asked parties to maintain status quo prior to the judgment in Rivers State. So is Lagos State still going ahead with the implementation in spite of that order from the Court of Appeal? Or what's the current state of that law now? The status quo is that we have. ẹ jẹ́ kí n sáré sọ àárín yẹn fún àwọn tí wọ́n bá gbọ́ èdè Gẹ̀ẹ́sì dáadáa, ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn. Nǹkan tí ìjọba ṣe é sì tán fi lọ gbé ẹjọ́ yẹn lọ sí ilé adájọ́ ní Àbújá ni pé wọ́n sọ pé kí wọ́n dá òfin yẹn padà sí ibi tó wà tẹ́lẹ̀. Ìyẹn ni pé kí ìjọba àpapọ̀ kó sì máa gba owó yẹn ni wọ́n sọ pé kán má jẹ́ kí àwọn Rivers gbà. So ìyẹn náà sọ ń sìn pé kán dá dúró títí wọ́n fi gbọ́ ẹjọ́ yẹn gẹ́gẹ́ bó ṣe ń sọ. Wọ́n wá ń bi Èkó pé ẹ wá o kí lẹ̀ ń rí sí. So àwọn máa fún wọn lésì ìsìn, ẹ jẹ́ ká gbọ́ èsì wọn. Ẹ ṣeun. They enacted the law in Lagos State, and I mean, and the law is in existence as we speak, and I believe strongly that until another judgment is passed by the Court of Appeal to the extent that, I mean, what we have done is wrong, the law subsists. I'm referencing Friday's Court of Appeal order to parties to, I know Lagos State asked to be joined in that case as well, but the appeal court asked parties to maintain status quo prior to that judgment, which we got, the River State got in Port Harcourt. So I'm asking that in view of that, stay of execution, as it were, would Lagos State still be going ahead to execute the law and talking about today, tomorrow? I think we have to be very explicit when it comes to that law, to that judgment. By our own understanding, what is subsisting is our own law in Lagos. Tí wọ́n sọ ń bẹ̀yẹn ká sọ kó lè ká sọ kókàn ká sọ díẹ̀ ká túmọ̀ ẹ̀ díẹ̀. Nítorí sọ ń bẹ̀yẹn ni pé ìjọba sì sọ pé kí wọ́n dá dúró, ìyẹn ò ní pé káwọn má bẹ̀rẹ̀ sí gbowó yẹn torí àwọn ti gbé òfin tiwọn kalẹ̀. Wọ́n ní ó dìgbà tí adájọ́ bá sọ pé rárá o pé ẹ̀tọ́ ìjọba ni pé kán máa ìjọba àpapọ̀ ní kán máa gbowó yẹn pé láì jẹ́ bẹ́ẹ̀ o àwọn dúró lórí òfin táwọn gbé kalẹ̀. Nǹkan tẹ́lẹ̀ yẹ kán ṣe nìyẹn. Irú àwọn nǹkan báyìí ló yẹ ká ti máa rí lọ́wọ́ àwọn gómìnà wa kán ti máa jà fún àwọn èèyàn wa torí ẹ̀jà tó ń jà yìí ìjà gbogbo wa lápapọ̀ ni pé ẹ̀tọ́ wa ni wọ́n ń jà fún. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìgbésẹ̀ tó gbé mi báyìí mi ò ní purọ́ kò sáàríyànjiyàn bẹ́ẹ̀ ìgbésẹ̀ tó dáa ni tá rí nǹkan tó dáa ẹ̀jà sọ ntí Sanwó-Olú gómìnà Sanwó-Olú Èkó tó ṣe é sìn nǹkan tó dáa ni àwa náà inú wa dẹ̀ dùn ẹ jẹ́ ká tún pè wọ́n lẹ́yìn ká tún kí wọ́n lẹ́yìn pé wá o ẹ kú iṣẹ́ náà kò tí ó ṣe é sì pọ̀ lọ́wọ́ yín o àmọ́ ìgbésẹ̀ yìí ó dáa àwa náà fọwọ́ sí ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn ẹ ṣeun ẹ jẹ́ ká máa bá ètò yẹn ẹ jẹ́ ká máa tẹ̀síwájú pẹ̀lú. Until that law is set aside by the Court of Competent Jurisdiction. So in this instance, we are still, as far as Lagos is concerned, VAT in Lagos must be collected by Lagos State government and, spent by Lagos State government. Okay, so let me. So wọ́n sọ sí pé owó orí yẹn o pé àwa tá wà lẹ́kọ̀ọ́ la pa owó yẹn la tu owó yẹn jọ àwa náà ló yẹ ká gbà kò yẹ kó lọ sọ́wọ́ ẹlòmíì àfi tí òfin yẹn bá yí padà o ibi táwọn dúró lé lórí nìyẹn ẹ rí i pé ọ̀rọ̀ yẹn àwọn arábí yìí ó dà pé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan tó bá múra láti ṣe nǹkan wọn arábí yìí wọ́n á kàn ṣe wẹ́rẹ́ àmọ́ ó ṣe wá jẹ́ pé àmọ́ láti kọ́kọ́ pariwo gbogbo àmọ́ kọ́kọ́ máa pariwo àmọ́ kọ́kọ́ àwọn kan máa fẹ́ bú sí kọ́nà wá gbọ́ kò yẹ kó dìgbà yẹn àbí kílẹ̀ ní mo wí kò yẹ kó débẹ̀ yẹn kò yẹ kó di pé gbogbo àti kọ́kọ́ pariwo náà àti kọ́kọ́ bú wọn kán tó rí i pé nǹkan tó yẹ kán ṣe fáwọn aráàlú àwa ọmọ Yorùbá nílẹ̀ wa ni wọ́n gbégbé kán ṣẹ̀ṣẹ̀ wá ṣe ẹ̀mọ́ síbẹ̀ náà a kí wọn pé ẹ kúṣẹ́ iṣẹ́ sì pọ̀ ẹ kúṣẹ́ náà ń bí a sì dádúró bẹ̀ yẹn ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Get this right. You base this decision, to enact the law on a court judgment. Mm-hmm. But now that I bring to you the appeal court order asking parties to maintain status quo, you say you're not aware or you're not going to follow that particular order. We are very law-abiding people in Lagos. And be rest assured that
we will look at the judgment and follow the rule of law. Let me just ask, are you aware of that judgment? Of or course, that order, I should say? Well, I'm aware to some extent, but I've not read the full judgment. So, you cannot just take it out of context. Sometimes you need to understand the full implication of that judgment, and that's being handled by the state government. So as it stands today, Lagos is still going ahead with implementing that law? Correct. Okay, so let's talk about... So àwọn dúró lórí ọ̀rọ̀ yẹn bó ṣe ń sọ lápapọ̀. Ó dà pé ọ̀rọ̀ Káyọ̀dé Òkìkíolú àtẹnumọ́rọ̀ pọ̀ jù díẹ̀ lọ́rọ̀ yẹn torí ó ti sọ lẹ́ẹ̀kan. Bóyá ó tún yẹ̀wò bóyá ó máa yí padà ní kó. Ó ti sọ gbogbo àdẹ̀ ti gbọ́ pé àwọn dúró lórí yẹn pé òfin táwọn gbé kalẹ̀ yẹn làwọn máa dúró lórí ẹ̀. Ó dẹ̀ dábẹ́ ẹ jẹ́ ká tẹ̀ síwájú. The process of making this law. I'd like to know what kind of consultations, because I think that the bill was presented on the 8th of September, and just how many days after it was passed and we saw the bill signed into law. Just how much of consultation went into this? And I'm talking from businesses, from consumers, those that are involved, that are directly going to be impacted by this. The bill was... Wọ́n sọ pé àwọn ìbéèrè tí Káyọ̀dé Òkìkíolú tó ń sọ pé ó ṣe jẹ́ pé wọ́n tètè ṣe kíní pápápápá ẹ̀ pé láàrin ọjọ́ mẹ́jọ wọ́n gbé kíní ọ̀rọ̀ òfin yìí wọ́n gbé kalẹ̀ fún àwọn òṣèlú pé kán gbé òfin yẹn kalẹ̀ ní ọjọ́ kẹjọ nínú oṣù táwa yìí pé wọ́n dẹ̀ ti láàrin ọjọ́ mélòó kan wọ́n dẹ̀ ti òfin yẹn ó ti dòfin. Wọ́n wá bí wọ́n pé kí ló dé ṣé wọ́n bá àwọn aráàlú sọ̀rọ̀ ṣé wọ́n bá àwọn tó ń níṣẹ́ ilé-iṣẹ́ lọ́wọ́ àtàwọn tó kù ṣé wọ́n bá wọn sọ̀rọ̀ ìyẹn ni wọ́n máa fi sí báyìí ẹ ṣeun ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ. On Monday, and we had a public hearing on Wednesday. We are very clear in Lagos State House of Assembly, where we are enacting laws. There are procedures to the extent that when the bill is introduced on the floor, we call the floor first hearing. After the second hearing is, given to the appropriate committee. And in this instance, we follow suit. And the holy hearing was held on Wednesday, and the attendance was wonderful. All the stakeholders were present. Everybody was there. I thought even the legislative too. Well, I'm not sure whether we were there, but everybody was there. So it was the bill passed through the normal process to the extent that at the end of the day, on Thursday, it was discussed again. The outcome of the what do you call it? The public hearing was discussed at the plenary, and the law was passed by the House. By the standards of the House? Yes. Would you say this is a normal process, or this is a normal time frame that bills go through before they are passed? Very normal. Very, very normal. So bills are presented on Monday, passed on we have had Wednesday, signed into law on Friday. It depends on the exigency of the situation. So wọ́n sọ pé kí ni bó ṣe yá kíákíá yẹn pé ṣé bó ṣe máa ń ṣe nìyẹn àwọn á fún wọn lésì pé ó já sórí ntí bí kíní yẹn ṣe bá ṣe pàtàkì sí làwọn ṣe ń ṣe so but anyway ẹ jẹ́ ká ṣì máa tẹ̀síwájú pẹ̀lú ètò yẹn. There are cases like that. We have passed several bills like that. So this is not abnormal. So what was the exigency of the situation? Why that speed? Let me tell you something. Lagos State was formerly the capital of Federal Republic of Nigeria. Mo fẹ́ kí n sọ̀rọ̀ lórí bíbáyìí torí ọ̀rọ̀ tó ń sọ ń bíbáyìí ṣé wọ́n pé àwa ni ìpínlẹ̀ Èkó ló jẹ́ ìlú tó yẹ pé ó jẹ́ ìlú tó máa fi wọlé sínú orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà ìyẹn tó ń pè ní capital àwa la jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ bi ìbéèrè kan sìn èèlò ni Àbújá ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí èèlò ni Àbújá ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó ń jẹ́ capital city torí mo ti ń wádìí kí ni èmi ò tí rí bóyá àwọn kan lè mọ èèlò gangan ni wọ́n ń pa wọlé kí irú iṣẹ́ wo náà ń ṣe ká wá ṣe àgbéyẹ̀wò láàrin yẹn àti Èkó torí àti mọ̀ tèkó 46 billion naira ní orí owó orí tí Àbújá yẹn mo ń wádìí ẹ̀ bóyá mo lè má ẹni tó bá mọ̀ ó ṣeé ṣe bóyá mi ò tètè rí ni but ẹni tó bá mọ̀ ẹ̀ sọ jáde torí ó ṣe pàtàkì ká mọ orú àwọn kan báyìí ìyẹn ló máa jẹ́ ká mọ̀ ṣẹ́rí kí nìyẹn tá bá mọ̀ orúkọ a lè gbé àgbéyẹ̀wò ká wo èwo ló pọ̀ jù ṣé tèkó ni àbí tàbújá
torí gbogbo wọn ti máa tẹ̀wọ̀n pé ìdí tá a ṣe ń sọ ń sìn pé wọ́n máa ń sọ fún wa pé ẹ gbọ́ o àwa la pọ̀ jù èèyàn wa ṣàwọn kan sọ kí nìkan jọ sí pé àwọn ní 140 làwọn àwọn Fúlàní àwọn Haúsá 30 million àwọn tó kù àwa ni kí ni àṣírí ti ń tú Kánò tó sọ pé ó pọ̀ tó pín sí mẹ́ta àṣírí òtún 2.8 billion lọ́kẹ́lẹ̀ o àwa Èkó a kó 46 billion naira lẹ̀ lórí owó orí wọ́n dẹ̀ tún owó orí yẹn ó dẹ̀ nínú ẹ̀ owó ọtí pọ̀ dáadáa àmọ́ wọn ọ̀ka yẹn kú wọ́n gbà sápò ìrẹ́jẹ yìí ti pọ̀ jù ẹ sọ fáwọn èèyàn wa ká jí ẹ máa fi ọ̀rọ̀ yìí fi tó àwọn èèyàn wa létí ìrẹ́jẹ yẹn ti pọ̀ jù ẹ ṣeun Akínṣọlá Henry ẹ jẹ́ ká tẹ̀síwájú. In other crimes, you are supposed to give us special status. We don't enjoy anything special from the federal government. ṣé ń gbọ́ ó ní pé ó yẹ ká ní special status yẹn ni pé àwa tá jẹ́ capital fún olùtẹ́lẹ̀ ó yẹ ká ní ipò pàtàkì tẹ́ pé máa fún wa ní pé àwọn tax owó orí tá a bá ń san tá a máa dá padà ó yẹ kó tún dínkù díẹ̀ ká lè ní ẹ̀ sápò torí pé a jẹ́ olórí capital tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn àmọ́ wọn fún wa yẹn ẹ wo ọ̀rọ̀ yìí ti tú ọ̀rọ̀ ńlá sílẹ̀ gidi ẹ jẹ́ kí n tó wá sọ kíni kan fún yín ká tó tẹ̀síwájú ṣe mọ̀ pé ìjọba wọ́n gbìmọ̀ láti súré lọ gbé òfin kó gbé VAT kó gbé lọ sínú exclusive list ṣe mọ̀ bẹ́ẹ̀ wọ́n ti súré wọ́n ti pe àwọn òṣèlú ní ìjọba àpapọ̀ pé kó sáré lọ gbé kíní yẹn sínú exclusive list àmọ́ wọn ò rí ṣe àìjẹ́ bẹ́ẹ̀ àbátún ti wọ gàù wọn ò rí ṣe òun ló wá di ọ̀rọ̀ adájọ́ ẹ jẹ́ kí gbogbo wa ká máa tẹ̀lé ń tọ́ lọ báyìí o ká máa tẹ̀lé báyìí àsìkò yìí mo wá pe gbogbo àwọn gómìnà Akérédolú o Fáyẹmí o kí ló ti ń pè Ṣèyí Mákindé o Ládàpọ̀ àbí kí ló ti ń pè ti Ògùn state o ti Oǹdó Èkìtì Ọ̀ṣun ẹ jọ̀ọ́ o ẹ̀yin náà kí lẹ̀ ń ṣe o ẹ lọ gbé nǹkan tí wọ́n ṣe tí wọ́n gbé kalẹ̀ ẹ gbé yẹ̀wò ẹ̀yin náà ṣe kínní pápápá ẹ ṣe pápápá ẹ wo nǹkan tẹ́ kò ṣe ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú lórí ẹ̀ ẹ jẹ́ ká tẹ̀síwájú. Whereas the Federal Capital Territory, okay, they know what Abuja is given to status. We don't enjoy that in Lagos. Is it fair enough for a population of almost 24 million people? Apart from that, you know the implication when we were federal capital. Wọ́n sọ pé a ti fẹ́ tó mílíọ̀nù 4.20 èèyàn nílẹ̀ Èkó ó yẹ kó dẹ̀ fún wa ní kíní special status yẹn torí bá ṣe pọ̀ tó a fẹ́ mọ iye àwọn èèyàn tó wà ní Àbújá kó sọ fún wa ìrẹ́jẹ yìí pọ̀ jù a fẹ́ mọ̀ ṣé rí ara tí ó ṣe pàtàkì ká mọ̀ ká ṣe census nìyẹn o àmọ́ ìyẹn oyè ti kọjá ọ̀rọ̀ yẹn sìn àwa ń lọ àmọ́ kó yé wa ìdí tá a ṣe ń lọ là ń gbé kalẹ̀ yìí ìdí tá a ṣe láti lọ torí tá a bá lọ àwọn arábì wọn ò ní dẹ̀yìn lẹ́yìn pé kọ́ máa rẹ̀ wá jẹ́ òótọ́ ọ̀rọ̀ mo sọ fún gbogbo alápapọ̀ yìí o tá a bá lọ àwọn arábì wọ́n máa wá ọ̀nà kọ̀ọ̀nà láti rẹ̀ wá jẹ́ láti kó wa sínú gbèkùn láti sọ wá dẹrú lórí ilẹ̀ wa lẹ́ẹ̀kan sí wọ́n dẹ̀ wá láti futajà lọ́hùn wọ́n láti padà síbẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. You know, that brought a lot of burden on the people of Lagos State. So anywhere we can get money, you know, to fund the infrastructure development of the state, we will not hesitate to do that. In this particular instance, we have been, you know, clamoring for this VAT thing, and thank God, a judgment was passed. So we had no choice but to take advantage of that judgment and break the appropriate law. So when you talk about the kind of consultations that you had, I want to believe that businesses presented their own input. Of course, yes. And you took them on board. I want to believe consumers as well, those that will be paying directly, also, put their input as well. Wọ́n sọ pé wọ́n bi wọ́n pé ńgbà tán máa gbé ìgbésẹ̀ yìí ṣé wọ́n béèrè lọ́wọ́ àwọn
tó ń dá ilé iṣẹ́ lẹ̀ àtàwọn mẹ̀kúnnù pé ṣé wọ́n lọ́wọ́ sí ṣé wọ́n dẹ̀ fọwọ́ sínú kìnìún ní ó dẹ̀ sọ fún wọn pé àwọn sọ bẹ́ẹ̀ so mo kàn fẹ́ ká gbọ́rọ̀ yẹn torí ó ṣe pàtàkì tẹ́ bá máa gbé àgbékalẹ̀ yẹn káwọn èèyàn kan mọ gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ torí ibi tí wàhálà wa wà ni pé púpọ̀ nu wa a mọ gbogbo àwọn ìgbésẹ̀ yìí dáadáa àwọn kan tó dẹ̀ wà ní ipò yẹn wọ́n gbìyànjú àti ṣàlàyé ẹ̀ torí ẹ̀ irú àwọn ètò báyìí tá a gbé kalẹ̀ yìí ó ṣe pàtàkì kí àwọn èèyàn wa ká lè mọ ìdí abájọ ọ̀rọ̀ ká wá máa yànnà náà fáwọn èèyàn wa díẹ̀díẹ̀ ní ṣókíṣókí kò di pé gbogbo ìka láti mọ̀ lẹ́ẹ̀kan náà àmọ́ tá a bá ṣe ń ṣókíṣókí àwọn èèyàn wa á mọ̀ wọ́n á lè ok àti gbọ́n pa kínní yìí o báyìí o tí àwọn tó máa ní pé 5,000 naira á fẹ́ o nǹkan tá a rán yín kọ́ yẹn ẹ lọ ṣe vat yẹn làwa fẹ́ mọ̀ ìyẹn á tì wọ́n lójú àbí kílẹ̀ ni mo wí á tì àwọn òṣèlú yẹn lójú nígbà táwọn bá sọ pé irọ́ àfọwọ́ yín ẹ̀yẹ lọ ṣe vat yẹn afẹ́ títì tó dá afẹ́ ná afẹ́ omi nínú vat yẹn ẹ̀ bá wa fi ṣe ó yá iṣẹ́ yín nìyẹn àfọwọ́ yín ayọ̀ǹda ẹ ṣeun ẹ padà ẹ mọ̀ ọgbọ́n á fún wọn àwọn èèyàn wa nílà ká yàtá gbára pé àwọn ní ẹ̀tọ́ lórí tó ń lọ ẹ jẹ́ ká máa bá tẹ̀síwájú lórí ètò. How much of a consideration did you make with those inputs when you eventually passed that bill? For instance, the federal inland revenue is charging 7.5%. At the public hearing, the businesses actually requested us to reduce it, and we took that into consideration. Many other things that were taken into consideration. You know, that's how we pass our bills. wọ́n ní ìjọba àpapọ̀ ń béèrè fún 7.5% lórí owó orí so àwọn tó ń dáléṣẹ́lẹ̀ wọ́n ní pé wọ́n fẹ́ kó tún dínkù sí so ara tí wọ́n ṣe sọ̀rọ̀ pé wọ́n ṣe tètè gbé ìgbésẹ̀ yẹn nìyẹn. And it's not only House of Assembly, but the public had input, and those inputs were taken into consideration. I just started one of the examples. Did the businesses share their fears about double taxation? Did they share their fears? Obviously. So how did the bill put that into consideration? How did you accommodate that? Is there a solution for that in this law now? Yeah. As far as Lagos State is concerned, we try as much as possible to run away from any form of double taxation. And in this instance, we did that. And we allayed the fears of the stakeholders that there will never be any form of double taxation, because that would be a burden on the treasury. ìtumọ̀ kan tó sọ mẹ́rin pé wọ́n fún àwọn tó ń dá iléeṣẹ́ lẹ̀ wọ́n fún wọn nífọ̀kànbalẹ̀ pé àwọn ò ní gba owó orí lọ́wọ́ wọn lẹ́ẹ̀mejì ara tó ṣe gbé ìgbésẹ̀ yẹn nìyẹn wọ́n ní wọn ò ní gba owó orí lọ́wọ́ wọn lẹ́ẹ̀mejì ìyẹn ìtumọ̀ yẹn ni pé kí àwọn ìjọba àpapọ̀ gbowó káwọn náà tún wá gbà wọ́n ní pé ẹ̀kan ṣoṣo ni ara tó ṣe fẹ́ dá kínní yẹn dúró nìyẹn tó ṣe gbé ìgbésẹ̀ yẹn nìyẹn ẹ ṣeun. Looking at the sharing formula in this particular one. So what we had before in the VAT Act of the federal government is states get 50%, Yes. and the local governments get 35%, Yes. and then the federal government gets 15%. But looking at the formula, I mean, you've talked about the percentage, 6% compared to the 7.5% we had before. But looking at the formula, the states will be getting 75%, and local government will get 25%. And I mean, if we're going to correct for what we had before, I mean, divide the 15% that the federal government gets in some sense. So split it by that 7.5. So that means states will be getting, 58%? And local governments will be getting, 42% or thereabout. I hope my math is correct. So how did you come to that conclusion of having states getting 75 and local government getting 25? This is Lagos State. Even when the state government is collecting 100%, all the money. Ara rẹ jẹ yẹn náà sì nìyẹn o ṣé wọn kí ara tí mo sọ pé ká má fi gbogbo ara lẹ̀ fáwọn ará bíi aláti sọ̀rọ̀ yẹn bóyá kàdé sọ aláti sọ wọ́n ní pé nínú ètò wa gbé kalẹ̀ sìn wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n á gba kì í jẹ́ kí mò ń bọ̀ àwọn kan ti pé kí n pe WhatsApp ẹ má bínú ẹ wò mo wà lórí ètò so ó lè màá tẹ̀kẹ̀ àwọn kan tó ti ń pè mí láti ní pè mí irọ́ mi ìgbé kọ́ọ̀lù sìn ẹ má pè mí sìn ẹ̀jọ̀ so wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n fẹ́ gba 75% wọ́n á kó 25% fún àwọn local government ó dà pé rẹ̀ jẹ́ wà ní ọ̀rọ̀ yẹn but ẹ jẹ́ ká wádìí ẹ̀ fínífíní ara tó ṣe kí gbogbo akéde ká tètè máa tẹ̀lé tó ń lọ ká lè mọ bí ètò ṣe ń lọ ká lè mọ ìbéèrè tá a máa bí wọ́n
a gbọ́ pé inú ilé ìtẹ́tí gbà ń sìn tó ti wá di pé owó orí yẹn ẹ̀yin lẹ̀ ń gbà a gbọ́ pé ẹ̀yin gba 75% àwa local government wọ́n fún 125 kí ni díẹ̀ báyìí ṣe mọ̀ páàní ná àlómi ṣe ti fi yẹn sínú ẹ̀ ṣe ti fi yẹn ṣe ìṣirò irú àwọn nǹkan bẹ́ẹ̀ lẹ́ka máa bi àwọn èèyàn wa ká máa sọ fún àwọn èèyàn wa irú àwọn nǹkan báyìí ọ̀rọ̀ pé bóyá èèyàn kan jà ẹ wò àráyè gbogbo yẹn bí a ṣe máa níná bá ṣe máa lómi bá ṣe máa nílé ìwòsàn bá ṣe máa nílé ìwé irú àwọn owó yìí tán bá tújọ ní agbègbè kọ̀ọ̀kan bẹ́yẹn kọ́ fi ṣe àwọn kìíní àǹfààní náà ni àbí kílẹ̀ ni mo wí ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú fóònù yẹn ti bátìrì ti ṣe ó ti ṣe wọ́n lórí kìíní yẹn wọ́n ti pè mí pé kí n ṣe WhatsApp máa yẹ̀wò ẹ má bínú but tó ẹ jẹ́ ká tẹ̀síwájú. It's still going to be spent in Lagos State, so it does not really matter to us because it has to do with if you give 70% to the local government, it's still the same thing. The money. What we are after is to ensure that this money is used for the people of Lagos State, and that's exactly what we have achieved. It does not really matter whether it's a 25% or 30% to local, and there's no law that is permanent. With time, we always review our laws. So when it's time for us, when there are arguments that are supporting increase, we will do that. Okay, so wọ́n sọ ń pé tó bá dásìkò báwọn á yẹ àwọn á ṣe àwọn ìgbésẹ̀ tó yẹ káwọn ṣe lórí ẹ̀ pé tó bá yẹ pé àwọn tó ń láti gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò àwọn á gbé yẹ̀ wò àyẹn náà bá mú ó dà bẹ́ẹ̀ nǹkan báyìí ló yẹ ká máa ṣe ohun tó ṣe pàtàkì ń sìn bẹ́ẹ̀ ń sìn ni pé tá a bá máa ṣe tá a bá ti wọ láṣẹ ìjọba yìí tá a bá ti gbé Yorùbá nation kalẹ̀ irú àwọn ìbéèrè tá a máa bí àwọn òṣèlú wa rè a máa bí wọ́n pé ẹ wá a máa pè wọ́n jókòó wọ́n máa ní ẹ wá a gbọ́ báyìí o báyìí o iye báyìí ló ń lọ o níbo lówó ẹ ṣàlàyé fún wa ẹ̀tọ́ wa ni ẹ jẹ́ kó tètè máa yé wa láti sìn lọ pé ẹ̀tọ́ wa ni ká bí wọ́n ní ìbéèrè ẹ̀tọ́ wa ni pé tọ́ má dẹ̀ fún wa ní èsì tí ò bá mu ká tún bí wọ́n lẹ́ẹ̀kan sí ẹ wá o ọ̀gá àwa la yàn yín sípò ń ta rán yín kọ́ lẹ́ lọ ṣe kọ́ yẹn àtúmọ̀ àbí lẹ́ẹ̀kan sí níbo lówó lágbájá ibi báyìí wà fún títì ilé ìwòsàn bẹ̀yẹn àti ẹ sọ pé àárí ó yá ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ kúrò ń bẹ́ẹ̀ láyẹ̀ pé wọ́n yanjú ọ̀rọ̀ yẹn fún yín tó máa fi tẹ́ yín lọ́rùn ẹ jẹ́ ká tẹ̀síwájú. I'm quite curious when you say it doesn't matter, because it's on the same premise that states, or at least Lagos State, Rivers State, are standing on, saying that you need to empower the federating units, the subnationals. And there's been that clamor to strengthen other tiers of government, starting from the local government. And if there's anything we've seen so far, it would seem that local governments need all the support, all the funding they can get, because people are essentially, that's the closest government to people. So it's on that same premise that states are fighting to ensure that this VAT is collected by states, and yet you say it doesn't matter. But what we are saying is this: the local governments are in Lagos State. Lagos State government is Lagos State government. The development that's going on in Lagos State is in the local governments. If the money is, even if the state collects 70% or 65%, they're still going to spend it in all the local governments. The roads to be constructed are in the state. Is that they are not local government roads. They are roads that belong. Any development in any local government is development in the state. So the issue of. So wọ́n ṣe ń tẹnumọ́ rẹ̀ pé àwọn fẹ́ mọ̀ pé owó yìí tẹ́ bá gbà padà lọ́wọ́ ìjọba àpapọ̀ ṣé ẹ máa lò ń tètò fún gbogbo àwọn èèyàn wa nípínlẹ̀ Èkó àbí báwo lẹ ṣe máa ṣe wọ́n lè sọ pé n tó ṣe pàtàkì jù fáwọn ni pé owó yẹn gbogbo nípínlẹ̀ Èkó gbogbo àwọn àdúgbò àti oríṣiríṣi ibi àwọn local government yẹn wọ́n máa náwó yẹn sí, so wọ́n ní pé ìyẹn ló ṣe pàtàkì jù fáwọn. So anyway ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. But then what concerns us most is that this money is spent in Lagos State. Wọ́n ní pé ohun tó ṣe pàtàkì jùlọ ni pé kí owó yẹn kọ́ ti ná owó yẹn lẹ́kọ̀ọ́ káwọn èèyàn lè fojú ara wọn rí. Ara tó ṣe pàtàkì ká máa tẹ̀lé nǹkan tó máa ṣe nìyẹn ní àwọn local government kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bí àwọn tó wà ń bẹ̀ ẹ wá èlò lẹ́gbà kí lẹ fi ṣe, ẹ jẹ́ ká fojú wa rí títì àwọn títì ewu tó rádaràdà ta nìyẹn ká bẹ̀rẹ̀ sí ní bí wọ́n béèrè irú àwọn kan báyìí ló máa bẹ̀rẹ̀ sí ní sọ wájú sọ̀rọ̀ mi yẹn yín. So ẹ jẹ́ kí n ṣe báyìí ká tún tẹ̀síwájú. And not at any other state. By extension, people will tell you that, well, states are in Nigeria as well. So, I mean, what matters is that... This is we're talking about our own money here now. Value added tax, construction tax of Lagos State.
wherever you spend it in Lagos State doesn't really matter. But that's our view as at now. With time, can be reviewed. I mean, just like I said earlier, there's no permanent law. I mean, law making is a dynamic process. With time. wọ́n sọ pé tó bá tásìkò àwọn tún lè gbé òfin yẹn àwọn tún lè gbé yẹ̀wò ó dà bẹ́ẹ̀ náà ara ń taṣẹ́ máa láti máa àwa náà láti máa mójútó wọn náà ní gbogbo wa ní kínní dábàá mójútó wọn wọ́n á ṣe bákan wọ́n á ti ń padà sí ọ̀nà ìbẹ̀ṣẹ̀ ṣe máa ń ṣe nǹkan wọn so gbogbo wa ní kínní kan ẹ fi tó gbogbo àwọn yẹn wọlé tí ẹ ṣeun ẹ jẹ́ ká tẹ̀síwájú. When we see other reasons why, or if people adduce other reasons why there will be changes in the sharing formula, it will be done. Also, another major issue is how well small businesses will be protected with this law. And I think it's quite important to help people know what this law entails. A lot of people have... wọ́n sọ pé àwọn onílé iṣẹ́ kékeré pé báwo ni òfin ṣe máa ràn wọ́n lọ́wọ́ báwo ló ṣe máa dáàbò bò wọ́n èyí tó ń bi wọ́n nìyẹn. Probably not seen the copy of the law, but they're looking to know what to expect. I mean, the court cases notwithstanding, I mean, the cases will go through the whole process, but they want to know what to expect, at least with this law. And I'm talking about small businesses now. For the VAT Act on the federal level, they had a protection for businesses. There was a certain turnover, I think 20 million or 25 million. So businesses that don't make that much are exempt. What provisions are you making? So I'm thinking for the barber, the makeup artists, and those people, are they exempted? You see, Lagos state government is people's government, and be rest assured that the interests of our, small businesses will be taken care of. In fact, what we intend to practice in Lagos will even be better than what federal government was doing when it has to do with small businesses, small scale businesses, and the likes. Okay, nǹkan tó ń bẹ̀rẹ̀ sí ọ ní pé òfin táwọn gbé kalẹ̀ yẹn pé àwọn máa tún yẹ̀wò dáadáa pé ó máa tún kúnná dáadáa ju ti ìjọba àpapọ̀ lọ but síbẹ̀síbẹ̀ náà àsìkò yìí mo rọ gbogbo wa o pé ká mójútó kinní yẹn ká bẹ̀rẹ̀ sí ní bi àwọn gbogbo àwọn local government yẹn ká bi wọ́n bẹ̀rẹ̀ sí bí wọ́n ń béèrè torí bá ṣe máa ṣe tá a bá ti wọ Yorùbá nation nìyẹn àwọn èèyàn kan ti pè é jẹ́ kí sáré gbé kọ́ yìí hello yes mo ń gbọ́ yín o hello ẹgbẹ́ òsókè hello Ekale à ń gbọ́ yín ẹjọ́ kí ló kọ́ yín. ẹ má bínú ẹ wo ìpàdé ta ló sọ̀rọ̀ ẹ jẹ́ má bínú. Oh yes mo wà live right now mi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ mo wà lórí live stream báyìí right now so okay ẹ lè sọ́ngbà yẹn. wọ́n kà lórí inú ìrọ̀lẹ́ wọ́n sọ pé àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn tako pé àwọn ò fẹ́ kí Yorùbá dá wà pé wọ́n Nàìjíríà làwọn fara mọ́. kọ́kọ́ lèmi fẹ́ ká ṣe sá òun ká fọgbọ́n kun ọ̀rọ̀ yìí. ẹ jẹ́ kí tó bá possible sá kí ẹ jẹ́ kí nǹkan most of the things bá wo àwọn agitators gbà ló má dàbẹ̀ pé this fight is like between us and them and those them àwọn tó jẹ́ Nàìjíríà àwọn tó jẹ́ Yorùbá wa gan-an pé mo fẹ́ ká lu ọkàn ká lu lọ́bì àwọn ọba yẹn ẹ jẹ́ ká mú ọmọ ra ká visit wọn bẹ́ẹ̀ni ká bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ni àwọn ọba yẹn ọkàn àwọn tó nífẹ̀ẹ́ àgbọ́yé ọ̀nà gbogbo wọn ká bẹ́ẹ̀ni wọn ká bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ni mo fẹ́ ká tún lu àwọn religious leaders okay they have so many influence they can have on their members ká visit wọn okay ká jẹ́ kó mọ what is the need okay the safety first and some other things so wọn náà tún kọ yín mọ̀ ṣe. àmì àṣẹ ẹ ṣeun we need to get ẹ ṣeun more friends ẹ̀yin bàbá náà lè máa ń bọ̀ ìwọ̀n pé a máa ń wá ọ̀rẹ́ gún ọ̀rẹ́ bẹ́ẹ̀ni ká mú wọn lọ́rẹ̀ no matter bẹ́ẹ̀ni what they say ẹ ṣeun let's come close to them okay let them know okay the more reasons why this thing is needed okay and then we gradually will get what we need. ẹ ṣeun ẹ ṣeun gan ni àbá yẹn mo ti kọ́lẹ̀ báyìí mo fẹ́ bí ní kankan ṣé ti gbọ́n pa ọ̀rọ̀ VAT ṣé ti gbọ́n pa ọ̀rọ̀ VAT Sanwó-Olú ó ti gbé òfin VAT lẹ̀ kí àwọn ìjọba àpapọ̀ kọ́ máa báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yẹn sí Èkó ṣàlẹ̀ wà. no wọ́n ti gbé òfin kalẹ̀ ní wọ́n ti gbé òfin kalẹ̀ àwọn inú wọn ò dùn sí
kí lẹ́yìn rí sí ṣé ẹ rí pé nǹkan tó dáa ló ṣe yẹn lójú ti yín mo kàn ń béèrè ni no mo mí ni Sanwó-Olú ó ti ṣe mọ̀ pé VAT tí àwọn ìjọba àpapọ̀ tó ń gbà lọ́wọ́ wa ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni mo kàn fẹ́ mú bẹ́ẹ̀ ni ó ti yé mi ẹ ṣeun gan ni tó ẹ ṣeun gan ni sà á tún máa bá yín sọ̀rọ̀ ṣẹ́gbọ́ àbá yẹn mo ti kọ́ lẹ̀ ẹ ṣeun ó dà sà bye so mo kàn mọ́mọ́ bí wọ́n táwọn náà bá mọ̀ torí ó ṣe pàtàkì a lè máa gbọ́ àwọn kìnìún yẹn àwọn gan náà wà lọ́hùn àwọn ò sí mẹ́yẹn so ẹ mọ̀ kọ́rọ̀ yẹn ká mọ̀ bóyá ó ti ń rinlẹ̀ ó ti ń wọlẹ̀ ó ti ń jinlẹ̀ rárá báyìí káwọn yẹn lè máa gbọ́. So we are very much taking their interest into consideration when the what do you call it, the operational guideline on this particular law takes effect. All the small businesses will have been taken care of appropriately. Honorable, it's written boldly in the VAT Act that, what businesses with this turnover or below this turnover are exempt. So they're protected. Their rates wouldn't be as high, such that people can patronize them. They can make money and, of course, grow from that. So it's written boldly. So the question I'm asking essentially is it boldly written in that law that businesses that you reduced it from 7.5 to 6%. So, you have shown some good faith, as it were, saying that you want to at least... So wọ́n ti dínkù láti 7.5% sí 6%. Ìyẹn jẹ́ pé wọ́n ń ṣe ìtẹ̀síwájú tó dáa fún àwọn tó ń dáṣe ilé-iṣẹ́ lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó dà bẹ́ẹ̀. So not put burden on people, but for businesses, is it boldly written that this type of business, small businesses that are not making up to this, are exempt? You see, after the law has been passed and, appended to by the governor, we also have what we call operational, guideline. Those ones will be spelled out in that guideline. Wọ́n ní àfihàn tó ṣe pàtàkì sí àwọn iléeṣẹ́ kékeré yẹn wọ́n á ṣe àwọn guidelines àwọn ìwé kékeré pọ̀n báyìí ká máa ṣe tó máa fi mọ ọ̀nà tí wọ́n máa gbé kíní yẹn gbà gangan. So but ara máa tẹnu mọ́ ni pé kí gbogbo aka náwó nu kíní tíjà máa fi gba òmìnira yẹn ara ṣẹ́ ta máa ṣe lápapọ̀ wà ní gbogbo wa ní kíní kan ó ti di iṣẹ́ gbogbo wa báyìí ẹni tí mo fẹ́ mú ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì jù lọ tí a máa mú dání kúrò lórí ètò ìdílé ní pé gbogbo wa la lọ́wọ́ nu kíní gbogbo wa ó kan gbogbo wa báyìí ìgbésẹ̀ tá a bá gbé wa papọ̀ ló máa gbó wa dé ilẹ̀ ìlérí ó ti ṣe ṣe fún wa láṣẹ Èdùmàrè àṣẹ wa. That's how we do things in Lagos, because we cannot put everything to the law. So the law, no, sorry, is the general framework. The operational guideline, so we spell out what and what will be affected. So I want to assure you, sorry, no, that small businesses' interests will be taken care of in the operational guideline. And that means that because it's already in the law, their interest is already protected in the law, that the Commissioner for Finance will come out with those guidelines that will ensure that we spread out, and it's been done already. So there's no fear. Our people should not entertain any. Wọ́n ní pé kí àwọn ilé ṣíkiri yẹn kọ́ máa dá jàyà pé òfin kan tó lè wà tó pé wọ́n máa tún gbé owó orí lé owó orí tó ń san sí pé wọ́n máa tún wá kà wọ́n láyà wọ́n ní kọ́ máa jàyà rárá kọ́ ní fọkànbalẹ̀ àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀tọ́ yín ni kẹ́ lọ bí wọ́n kẹ́ ṣáà ké sí wọn pé wá o kíní yìí báyìí àfẹ́ o ṣọ́ọ̀ mi yẹn yín so kọ́dẹ̀ kan túmọ̀ fún yín ní ìfọkànbalẹ̀ lórí ẹ̀ so gbogbo wa náà ló kàn iṣẹ́ yẹn lápapọ̀ wa àwọn agaga àwọn ọ̀yà wa tó wà lọ́jà wọn láti mọ gbogbo ọdún wa nǹkan báyìí àwọn nǹkan tó bá tọmọ bó ṣe ń tajà lọ́jà yẹn gbogbo àwọn owó orí tó máa gbà nǹkan bẹ́ẹ̀ kó tètè yé wọn ara wọn kóra wọn sí ẹgbẹ́ kọ́dẹ̀ máa sọ̀rọ̀ lórí ìkíní lápapọ̀ ó ṣe pàtàkì. Of that our laws are meant for the people, and we always take their interest into consideration. And in this instance, their interest is going to be protected. But I'm still going to stay on that because the law is a law. Okay, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Mo fẹ́ gbọ́ ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ sí, but wọ́n ti gbìyànjú ẹni tó ṣe pàtàkì jù mẹ́rin ni pé ta fẹ́ múnú ọ̀rọ̀ yẹn ni pé àwọn gómìnà Èkó á dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú fún eléyìí ó ṣe dáadáa a lè jiyàn ẹ̀ a tún retí púpọ̀ sí
lórí kìíní yẹn àmọ́ àwa sì ń lọ síbi táwa ń lọ wọ́n fẹ́ wọ́n kọ òmìnira yẹn òun ni kókó so Not yet. so. Okay, it's interesting you say not yet, as though you expect it in the coming days. But well, please. n fẹ́ kẹ́ gbọ́ tí ajúrì tó ń sọ o. The Lagos. Assistant to the President on Public Affairs in the office of the Vice President. ṣé mo pé arákùnrin ó wà pẹ̀lú àwọn olóòtú ètò lórí channels tẹ́lẹ̀tẹ́lẹ̀ so máa pẹ́ Káyọ̀dé Òkìkí Olúṣeun gbogbo wọn mọ̀ àmọ́ sìn ó ń sọ̀rọ̀ fúnjọba ṣe rí àwọn ọ̀rọ̀ yẹn bóyá mo tiẹ̀ lè má túmọ̀ ẹ̀ àmọ́ bó ṣe ń sọ̀rọ̀ ó ń gbé ìjọba lẹ́yìn ìjọba àpapọ̀ yẹn lẹ́yìn síbẹ̀síbẹ̀ kódà ọmọ Imo ni o ó tọ ọmọ Imo ibi tí gọ́vnà ọmọ Rivers sorry Nyesom Wike tó ti gbé wá ọmọ ọbẹ̀ yẹn náà ní ara abẹ̀ yẹn ṣá àbí tòsí ibẹ̀ yẹn ṣá so bó ṣe ń sọ̀rọ̀ ṣe ló ń gbé ìjọba àpapọ̀ lẹ́yìn báwo lè ṣe máa gbé àwọn tó ń rẹwà jẹ lẹ́yìn ìyẹn ni mo kàn fẹ́ mú ránú ọ̀rọ̀ ẹ̀ a lè gbọ́ díẹ̀ àwa tẹ̀síwájú ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì mo fẹ́ gbé kalẹ̀ lórí tí wọ́n sọ lórí àwọn ọmọ wa nǹkan tó ń kọ́ níléèwé àwọn èèyàn kan wọ́n sọ kíní kan tó yà mí lẹ́nu tí mo kọ ẹni tó bá débẹ̀ màá sọ but mo fẹ́ ká gbọ́ ilé díẹ̀. Welcome once again to Sunrise Daily. Thank you very much. Let me just say it's hard to describe how humbling it is to be with you on this set. You are a major force of how I improved as a broadcaster. So I thank you very much for the opportunity. It's lovely to have you back, Ajuri. Thank you. But the matter at hand this morning, when I saw this matter and I saw you're the one coming to talk about it, I was wondering in my mind if you were not going to be divided somewhat. Because now you're speaking for the federal government. Right. ọ̀rọ̀ arákùnrin ti wá di ó ti jẹ́ dòdò kò wá lè sọ òdodo àsọ̀lẹ̀ yẹn mo yẹ sọ yẹn tẹ́ bá ti wá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ àti yé yín ibi tí à ń bọ̀rọ̀ yẹn lọ àmọ́ jẹ́ ká tẹ̀síwájú lórí ẹ̀ díẹ̀. And this is happening, where this controversy seems to have now expanded and gained new life. Because yes, indeed, it started in Lagos some years back. It was seen that the Lagos state government took I believe 1st of January 1994. And that essentially is what repealed sales taxes in the country and introduced VAT to the country, VAT collection. The import of that is that initial VAT decree that predated, of course, the Fourth Republic and predated the 1999 Constitution made very clear that it is the prerogative or the responsibility ṣẹ́tẹ́rìpọ́ kí n kálòlò tó bá ti ń kálòlò bẹ́ẹ̀ yẹn ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ní bákan ẹja máa gbọ́ lọ. Of the federal government of Nigeria to collect VAT and then to share it to the states. Then when in 1999... Okay, so I'll let you finish your thoughts on that one because we have to take a break now. Okay, now, there's also lots of talk. What we're saying is that there are a few things. Number one, the notion that where you collect the VAT, it means that it's our money, it's not their money, is oversimplified, and it really appeals to the underinformed in the sense that you have, let me be very practical, you have a company like MTN, right? It's headquartered in Lagos. But we know that MTN is making huge amounts of money, like many companies across sectors across the country, across all states of the Federation, particularly in the case of telecoms, a bulk of their money coming from, northern states, for example, where you have high population. High population wo high population in northern states wo ó dẹ̀ dùn mí fún arákùnrin torí òbí tó ti gbé wá màmá ẹ̀ ará òkè ara àwọn US lọ́hùn ni bàbá ẹ̀ dà pé bàbá ẹ̀ ní àbí ìkànnù ẹ̀ ṣe ó sọ pé wọ́n tún ní èèyàn ní ilẹ̀ Haúsá ju àwa lọ irọ́ ńlá VAT yẹn ó ti járọ̀ yẹn ẹ jẹ́ ká máa gbọ́ ọ lọ báyìí. A huge dissemination of SIM cards, a lot of use of recharge cards and all of that. But the revenue comes in and they pay VAT in Lagos, collected by the FIRS, but it's paid in Lagos. Now, would the Lagos state government say that it is Lagos money, it is our money, when in fact that the revenues generated by MTN, in that case, is revenues coming from all parts of the country? That's just one example out of several different sectors, several different companies that are headquartered in a Lagos or a River State or Abuja or wherever that get their revenues from across the Federation. So when we are sharing VAT across all states of the
Federation, I think it can be very deceptive to suggest that, oh, it's our indigenous resource, they're trying to take it from us, and all of these kinds of so political perhaps that statements. might, you know, that, I mean, those who came together to, because from what we understand, the history, and even those who helped them promulgate this state for all of that. Lagos has asked for special status. It's been denied. In recent times, I think they've also asked for some special considerations. That hasn't happened. Lagos State has also asked that ports be moved to other states and those ports be made functional because they can't seem, they're groaning under the brunt of being the only inroad into the country via, you know, the ports. Absolutely. You know, it would seem that all of that hasn't been taken into consideration even when funds are spoken of. You know, the irony of the example you've just raised is that when we say, for example, you have a Papa Port in Lagos, just as an example, when a Papa Waronshoki Tollgate Road is being reconstructed, of course, abandoned since the late 1970s, it was the administration of President Muhammadu Buhari that has now stepped in to essentially reconstruct that road. That's going to be done within the next 6 months. That's done in part with federal resources. So it goes two ways, right? When you look at, yes, there's the maybe congestion created by the ports, but that's also a revenue generator for Lagos State that they're indirectly. Nǹkan tí mo fẹ́ mú fàyọ nínú ọ̀rọ̀ yìí mi ò ní fi ìbẹ̀rẹ̀ ń fẹ́ lọ síbi kan tó ṣe pàtàkì. N tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn ìjọba wọ́n ń lo arákùnrin torí gbogbo nǹkan tí máa pẹ́ tó gbélé ẹ̀sìn tó sọ fún wọn pé ìjọba Èkó sọ pé ẹ lọ sí àwọn pọ́ọ̀tì míì pé kí ni ó ti pọ̀jù fún wa nìkan ẹ káwọn náà lè ṣe wọ́n mọ̀ pé táwọn bá ṣe wọ́n máa láti náwó síbẹ̀ wọ́n dẹ̀ fẹ́ máa gbé owó yẹn wọ́n fẹ́ máa kó owó púpọ̀ ní owó yẹn sápò kọ́ máa fi pamọ́ ibi tọ́rọ̀ yẹn ń lọ nìyẹn ara tí VAT yẹn VAT ti tú àṣírí ńlá oríṣiríṣi síta gbogbo ọ̀nà tí àwọn ìjọba fi ń gbowó tọ́lẹ̀ ń rẹwà jẹ ó ń tú àṣírí yẹn báyìí tí mo fẹ́ mú fàyọ nìyẹn mo fẹ́ wá lọ sí orí ibì kan tí bàbá kan ti alàgbà kan sọ̀rọ̀ wọ́n gbé wá sórí ètò kó wá ṣàlàyé ọ̀rọ̀ school ó bá sọ kinní kan fún mi ó bá sọ kinní yẹn mo fẹ́ kẹ́ fọ́lẹ́ fetí ara yín gbọ́ fúnra yín kẹ́ fetí ẹ jẹ́ ìwọ̀n mo fẹ́ rí bẹ́ẹ̀ ohun dáná ó sọ kinní ọmọ ní mo fẹ́ kẹ́ fetí ara yín gbọ́ ohun dà nǹkan yẹn ń bọ̀ o arákùnrin náà wọ gíláàsì báyìí ẹ ṣáà mú sùúrù díẹ̀ fún mi òun rèé Tọ́lá Obíyẹmí mo fẹ́ kẹ́ fetí ara yín gbọ́ tó bá sọ ọ́ lé ìbò máa túmọ̀ ẹ̀ fún yín ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn. The way let me say they've taken infrastructure. This administration they major mainly on infrastructure, probably because you can easily see them and promote this thing for political reasons. You can give them the credit for that. So the day they sit down together and tell themselves that, okay, we cannot go abroad again, we cannot send our children abroad again, and they have to sit down here and be educated, then funding will come. That I can promise you. It's just interest, that's all. So, I mean, from what we've seen in recent times, the recent abductions, just in how many months? Over 10 abductions, over 1,400 students kidnapped. I mean, a lot of students are resuming today, yes, but a lot of other students are not resuming. In Zamfara, schools are closed. Kaduna, the delayed resumption further compared to what we have now. So you've talked about, I mean, the attitude of politicians. I imagine you referenced the government saying that they've seemed to pay more attention to infrastructure compared to education. Some will say health, of course, is also another area. Speaking of the recent strikes we have seen. But you have been at the receiving end over time. It's no doubt that there's a deliberate ploy to scuttle education, especially in those areas, some of those states in the northern region. I'd like to know for you, because I recall the lecturer saying earlier that a lot of parents, especially in those areas, don't buy into the government kind of education. I want to believe you caught that when he said it. And he says that for them, what they look forward to is vocation. I mean, that's what they think education is. So do you think maybe fundamentally we got our education structure wrong? Perhaps we presented a product that was not needed by the consumer? Yeah, because we major mainly on formal education. You go to the forward, classrooms.
it's not everybody that's interested in that. If I'm into, let me see, if I'm an artist, a musician, I don't really need to go to the forwards, in quote, to go through primary, secondary, the university. Why not create a kind of vocational center that can accommodate that? Even if I'm going into those normal formal schools, but this would be my major focus. And from there, I can find my way. Do we know that? So wọ́n sọ pé nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé kì í ṣe ìwé kíkà nìkan ni àwọn èèyàn láti máa lọ kọ́ ní ilé ìwé. Wọ́n lè kà ń pa iṣẹ́ ọwọ́. Ṣé mo àwọn tó máa ń ṣe bàtà, àwọn tó máa ṣe fọganáísà bá ṣe máa ń pè àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn oríṣiríṣi iṣẹ́ ọwọ́ bẹ́ẹ̀ yẹn wọ́n lè kọ́ nílé ìwé náà pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé tó máa dẹ̀ ti dàgbà wọ́n á dẹ̀ lè tọ́jú ara wọn pẹ̀lú òwò tó kọ́ yẹn. Àwọn ọmọ àwa jẹ́ ilé ìwé náà ló máa pèsè irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Nǹkan sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. This is part of the problem. Because it sounds very easy, but when rubber hits the road... It's very easy. Yeah. It's not rocket science. It's only in Nigeria that ABC looks like, going to space, Let me say this. I just hope one way or the other is listening. That's Mr. President. I want him to declare state of emergency in education. Ṣé ń gbọ́? Wọ́n ní pé àwọn fẹ́ kí Buhari kó declare state of emergency nínú education. Ọ̀jọ̀gbọ́n ni arákùnrin yìí o. Ó sọ pé àwọn fẹ́ kí olórí ìlú kó declare state of emergency. Wọ́n sọ níbi kan yẹn ó dà kí mi ò tètè play ibẹ̀ yẹn. Wọ́n sọ pé àwọn tó wọ́n lọ sí school wọ́n wà láàrin wọ́n pọ̀ tó between mílíọ̀nù 10 sí mílíọ̀nù 13 ọmọdé tó yẹ pé wọ́n kàn rìn títì wọ́n tajà. Ara tó ṣe sọ pé emergency nìyẹn o. Àmọ́ ìjọba ẹ rí pé wọ́n pèsè owó fún iléèwé o. Àwọn tó ń pa àwa ará middle belt, àwa Yorùbá, àwa Igbo ló ń pèsè owó fún wọn. Kó lè yé wa. Ibi tọ́rọ̀ yẹn ń lọ ara ọ̀rọ̀ tá à ń sọ nìyẹn. À ń gbé ọ̀rọ̀ yìí wá kó lè máa yé wa. Ká lè mọ bí tí wọ́n náwó wa sí. Owó tó yẹ kó máa fi pèsè iléèwé fáwọn ọmọ ló ń gbé fáwọn Boko Haram kan máa pa wá mọ́lé o. Owó yẹn ni o. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Now, you see, in 1 week, the politicians, they passed the bill on VAT because they discovered there's money somewhere, right? Maybe. And Monday, Tuesday, Wednesday, Thursday, got to the governor, Friday, it was passed. That's that kind of attitude I want in education. Mm-hmm. And you think only a state of emergency can achieve that? That's the only way. How can in 2021, the 21st... Mo fẹ́ kẹ́ gbọ́ ilé yìí o. Ẹ fetí sí bí ọ̀rọ̀ yìí gangan ẹ jọ̀ọ́ ẹ gbọ́ ilé yìí. Century, you're still teaching. You look at the curriculum. You're teaching floppy disks, programming language that, Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kí n dá padà mí ìmọ̀ tẹ́ bá gbọ́. Wọ́n ní pé ní 2021 wọ́n ṣì ń kọ́ àwọn ọmọ wa nípa floppy disk o. Ẹ rí pé a ti wọ́gà o. Wọ́n ṣì ń kọ́ àwọn ọmọ ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí. Ó ń bọ̀ o. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí. Week, the politicians, they passed the bill on VAT because they discovered there's money somewhere, right? And Monday, Tuesday, Wednesday, Thursday, got to the governor, Friday, it was passed. That's that kind of attitude I want in education. And you think only a state of emergency can achieve that? That's the only way. How can in 2021, the 21st century, you're still teaching? You look at the curriculum. You're teaching floppy disks, programming language that, it's definitely not relevant here. I'm sorry, did you say floppy disks? That's diskettes. Diskettes. Check the curriculum because we're using what we constructed sometimes in 1991. That's what. Nǹkan tí wọ́n kọ́ wọn ní 1991 náà tún kọ́ wọn sí floppy disket floppy drive ǹjẹ́ ẹ rí i pé
ara ń taṣe láti pín nìyẹn o wọ́n sì ń lo floppy disk níléèwé ta ló ń lo ẹwo ibi tí mo wà ń sìn kò sí tó ń jẹ́ floppy disk nínú tó wà kò tiẹ̀ lè ṣiṣẹ́ kò lè bá mú nì kò lè gbá tí à ń gbé àwọn ètò tá à ń gbé kò lè ṣeé ṣe floppy disk kò lè ṣe kò tiẹ̀ kò lè kí ló fẹ́ ṣe ara tó lè ń kọ́ àwọn ọmọ wa nìyẹn ṣe rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn a jẹ́ kí n fi nǹkan tó ìtumọ̀ yẹn sí ṣé mo àwọn transformer ayé àtijọ́ tó ń gbé wá tó máa láwọn lọ ra transformer Germany wọ́n á lọ gbé àlòkù wọ́n á lọ gbé wá wọ́n á floppy disk wọ́n á lọ gbé àwọn àlòkù transformer wọ́n á gbé wá pé àìwò àti anáwó yín dáadáa o àlòkù tó jẹ́ pé wọ́n máa tuntun ṣe ni wọ́n ń ṣe mọ́ irú yẹn náà ń ṣe fún léwé àwọn ọmọ wa o floppy disk tí wọn kì í lò mọ́ ní gbogbo àgbáyé àwọn akọ wọn lọ rà á lọ́pọ̀ wọ́n á rà ń gbàǹjo pàápàá wọ́n á náà wọ́n náwó ẹ jẹ́ àròrè o tá a bá gba òmìnira irú nǹkan báyìí ò gbọ́dọ̀ wáyé o gbogbo alára ti fojú sí torí tó ṣẹlẹ̀ níbà yìí nìyẹn bí wọ́n ṣe ní ọ̀rọ̀ ti transformer tẹ bá rántí transformer tẹ pé gbogbo ẹ̀ transformer tó máa ti jọ́ ẹ pé torí ẹ ṣàkíyèsí pé tó máa gbé transformer lẹ̀ láàrin oṣù mẹ́fà ó ti bàjẹ́ torí wọn kì í lorú àwọn transformer ẹ̀ wọ́n ìyẹn dáná máa gbé fún wa ìyẹn náà máa láwọn àwọn náwó ńlá sí irọ́ dẹ̀ náà pa owó tán náà sẹ́ ó lè kò tó dá mẹ́wàá owó tán gbà bẹ́ẹ̀ gan-an lọ́n ṣe ń ṣe lórí ọ̀rọ̀ ti àwọn ọmọ wa níléèwé o irú àwọn abẹ́yẹn àwa ò fẹ́ tá bá ti gbòmìnira o gbogbo wa la máa kọjú sí kínní tó ẹ̀ mo ní kí n mú yẹn wá sí etí gbogbo wa ká lè gbọ́ ká lè fi ṣe ọ̀rọ̀ tó yẹ pé ká fi tó gbogbo àwọn yẹn wá létí pé gbogbo àwọn tá à ń pè lórí tó bá yẹ pé àwọn ń ṣe àwọn tó ń kọ́ àwọn èèyàn àwọn ọmọ wa ń wè àwọn kan bẹ́yẹn irú àwọn òwà bẹ́yẹn floppy disk 1999 1991 lọ́hùn ẹ wá gbé àwọn náà ní transformer tó náà ní bẹ́ẹ̀ gan ló ṣe ń ṣe ẹ rí pé àwọn ìwà ìkà ìwà burúkú yẹn aláti mú kúrò nínú ìjọba wa àwọn òfin tá a máa kọ́lẹ̀ àwọn proposed constitution tó ń sọ sí inú àwọn kan báyẹn ẹni tó bá ṣe ọmọ Yorùbá ni ó dẹ̀ máa ọmọ ti kọ àwọn òfin tó yẹ pé tó bá ti já òfin yẹn nǹkan tó máa láti ṣe ẹ̀wọ̀n ni o ibi irú nǹkan bẹ́ẹ̀ sanwó gbogbo ẹ̀ torí irú nǹkan báyìí ò dáa ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ ká tó wá tẹ̀síwájú. We're still using universal basic thing. So it is an attitude thing. Okay, the president came in and he said he talked so much about the infrastructure, and I will credit him for that. They've done a whole lot. The road, the rail. I mean, títí wo ló ṣe títí wo gangan ló ṣe ẹ̀yin gan bóyá ẹ sọ pé kán máa tún wá kọjú sí yín ni títí wo gangan ló ṣe jàre ẹ jẹ́ ká sọ ọ̀dọ̀ tí wọ́n ṣe títí kankan jàre mi tí ẹ fẹ́ gbọ́n yẹn mọ́ so màá dá dúró báyìí now ẹ jẹ́ kí a gba àwọn ìpè bíi mélòó kan ẹ lè pè wọlé sórí 44739958206 àti ṣé òpó ráì ká lè sáré sọ̀rọ̀ díẹ̀ so ká sọ̀rọ̀ wọn bí ìṣẹ́jú mélòó kan ká tó káìsè tó ńlẹ̀ but ká tó máa lọ ká tó kéṣe ẹ jẹ́ ká tó gbọ́ kíní lẹ́ẹ̀kan sí ó ṣe pàtàkì ká gbọ́ kíní lọ́la a máa gbọ́ ètò wa láti New York lórí ọ̀rọ̀ Ninas ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ẹ bá wa sáìn ẹ má gbàgbé o ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí. Gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Oòduà ẹ jáde o. ẹ jẹ́ kí lọ síwájú ìran Yorùbá ó jẹ wá lógún o ọmọ Yorùbá o. Ó tó gẹ́ àló ti tó gẹ́ kàkà kí kìnìún ṣàkápò ẹkùn bí kálukú bá sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ò bá lẹ́jọ́ nù gbogbo ọmọ Yorùbá ẹ jáde o. Kẹ́kùn ni ó gbọ́ kó sọ fún toko káàdé ó gbọ́ kó rò fún òwe wípé ó tó gẹ́ wà yìí àsìkò ti tó fún ìran Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àsìkò ti tó láti jàjàgbara ajàṣẹ́gun láti gba orílẹ̀-èdè Yorùbá kúrò lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà orí mi o ìkúnlẹ̀ abiyamọ o ẹ wá wo bí wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá nípakúpa ajé o odidi ìlú ni wọ́n kì í lọ́bọ̀ tí wọ́n sì jó kanlẹ̀ dẹ́rú ìkúnlẹ̀ abiyamọ o kí ló dé kí la ṣe ta la ṣẹ̀ tí wọ́n fi ẹ̀tọ́ wa dùn wá gan kí ni tó ṣẹlẹ̀ gangan eléyìí gangan ni a fi sọ yìí pé ó tó gẹ́ ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin èèyàn mi n ò lè wá kú kí lóye ilé bàbá rẹ̀ jẹ o ẹ mọ̀ ṣe dàgúnlá àti àṣà kí ló kàn mí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo wa lọ̀rọ̀ yìí kàn ìgbẹ́kẹ̀ ní fọwọ́ tilé ìgbà láàmú ní fọwọ́ tó gírí ìdí nìyí táwọn ẹgbẹ́ àjàjàgbara fún ọmọ Yorùbá káàkiri
káàkiri orílẹ̀-èdè àgbáńláyé ẹ̀ka tìlú Amẹ́ríkà àti agbègbè rẹ̀ lábẹ́ àkóso àti olùdarí Emeritus Professor Banji Akintoye, leader of Yorùbá land and ìlànà ọmọ Oòduà worldwide àti àwọn ìsọ̀ǹgbè rẹ̀ ṣe àgbékalẹ̀ ìwọ́de ńlá ọlọ́jọ́ méjì gbáǹkọ́gbì 2 days Yorùbá Nation Diaspora Mega Rally eléyìí tí ó wáyé ní ọjọ́ 14 àti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí 14 to 15 September 2021 èyí tí ó máa wáyé ní United Nations Building ní 809 United Nations Plaza C22 York New York 10017 3503 United States. Ẹ wá gbọ́ o ẹ yẹ kí fapá kan fò o gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ẹnìkọ̀ọ̀kan tó ń jà fún àti dádúró ọmọ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láǹretí níbi ìwọ́de wọ́ọ́rọ́wọ́ yìí tẹ́ bá ń bọ̀ aṣọ dúdú black t-shirt òní kí gbogbo wọn wọ̀ láti lè ṣèdárò àwọn ọmọ ojúlówó Yorùbá àtàtà táwọn Fúlàní ti ṣekú òjijì pa ó mà ṣe o àti láti fẹ̀hónú wa hàn wípé ó tó gẹ́ aláǹlọ́ni Yorùbá Nation ó di dandan aago 9 àárọ̀ ni ètò yóò ti bẹ̀rẹ̀ títí di ìrọ̀lẹ́ kẹlẹ́lẹ́. Gbogbo ọmọ Oòduà ẹ jáde o. ẹ jẹ́ kí lọ síwájú ìran Yorùbá ó jẹ wá lógún o ọmọ Yorùbá o. ó tó gẹ́ àló ti tó gẹ́ kàkà kí kìnìún ṣàkápò ẹkùn bí kálukú bá sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ò bá lẹ́jọ́ nù gbogbo ọmọ Yorùbá ẹ jáde o. kẹkùn ní ó gbọ́ kó sọ fún toko káàdì ó gbọ́ kó rò fún ọ̀bẹ wípé ó tó gẹ́ wà yìí àsìkò ti tó fún ìran Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àsìkò ti tó láti jàjàgbara ajàṣẹ́gun láti gba orílẹ̀-èdè Yorùbá kúrò lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà orí mi o ìkúnlẹ̀ abiyamọ o ẹ wá wo bí wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá nípakúpa ajé o odidi ìwú ni wọ́n kì í nọ́bọ̀ tí wọ́n sì jó kanlẹ̀ dẹ́rú ìkúnlẹ̀ abiyamọ o kí ló dé kí la ṣe ta la ṣẹ̀ tí wọ́n fi ẹ̀tọ́ wa dùn wá gan kí ni tó ṣẹlẹ̀ gangan eléyìí gangan ni a fi sọ yìí pé ó tó gẹ́ ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin èèyàn mi n ò lè wá kú kí lóye ilé bàbá rẹ̀ jẹ o ẹ mọ̀ ṣe dágunlá àti aṣá kí ló kàn mí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo wa lọ̀rọ̀ yìí kàn ìgbẹ́kẹ̀ ní fọwọ́ tilé ìgbà láàmú ní fọwọ́ tó gírí ìdí nìyí táwọn ẹgbẹ́ àjàjàgbara fún ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáńláyé ẹ̀ka tìlú Amẹ́ríkà àti agbègbè rẹ̀ lábẹ́ àkóso àti olùdarí Emeritus Professor Banji Akintoye, leader of Yorùbá land and ìlànà ọmọ Oòduà worldwide àti àwọn ìsọ̀ǹgbè rẹ̀ ṣe àgbékalẹ̀ ìwọ́de ńlá ọlọ́jọ́ méjì gbáǹkọ́gbì 2 days Yorùbá Nation Diaspora Mega Rally eléyìí tí ó wáyé ní ọjọ́ 14 àti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí 14 to 15 September 2021 èyí tí ó máa wáyé ní United Nations Building ní 809 United Nations Plaza C22 York New York 10017 3503 United States. ẹ wá gbọ́ o ẹ yẹ kí fapá kan fò o gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ẹnìkọ̀ọ̀kan tó ń jà fún àti dádúró ọmọ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láǹretí níbi ìwọ́de wọ́ọ́rọ́wọ́ yìí tẹ́ bá ń bọ̀ aṣọ dúdú black t-shirt òní kí gbogbo wọn wọ̀ láti lè ṣèdárò àwọn ọmọ ojúlówó Yorùbá àtàtà táwọn Fúlàní ti ṣekú òjijì pa ó mà ṣe o àti láti fẹ̀hónú wa hàn wípé ó tó gẹ́ aláǹlọ́ni Yorùbá Nation ó di dandan aago 9 àárọ̀ ni ètò yóò ti bẹ̀rẹ̀ títí di ìrọ̀lẹ́ kẹlẹ́lẹ́. tó ẹ ṣeun so a máa mo kàn ní kí n gbé ká sọ̀rọ̀ yẹn lórí ibẹ̀ yẹn náà ni n tí mo fẹ́ wá ṣe ń sìn ẹ jọ̀ọ́ màá tún wá rọ gbogbo àwọn tá a bá ti sign ninas ẹ bá wa sign o ẹ bá wa sign ẹ jọ̀ọ́ ẹ kàn lọ sórí kíní wọn bẹ̀ yẹn ẹ lè lọ sí menu ẹ bá ti lọ sí menu báyìí wọ́n á dẹ̀ fún yín demand so a lè ṣe gbogbo yẹn ẹ jọ̀ọ́ ẹni tẹ́ ẹ bá ti ìtọ́wọ̀wé fún ti ninas ẹ bá wa ṣe ẹni tó bá fẹ́ pè wọlé ẹ lè pè sórí 447399 ẹ jẹ́ kí n wò tí n bá ti fi nọ́mbà yẹn sórí ibẹ̀ yẹn àkìmọ́ ó lè má ti jáde ń bọ̀ ẹ má bínú mo fẹ́ wá nọ́mbà so mo kàn fẹ́ fi nọ́mbà yẹn lẹ̀ so ẹ lè sáré pè ká sọ̀rọ̀ díẹ̀ fún a ní 30 sí 40 ìṣẹ́jú ká lè fi sọ̀rọ̀ díẹ̀ ẹ jẹ́ ká wò ń kọ́ yẹn sorry ń bọ̀ ń dáná ń bọ̀ ṣé òun rè no àtàwọn èèyàn àmúyẹ náà sí bẹ́ẹ̀ no ẹ má bínú o
ó wà ń bì kan but ìgbà míì tá a bá ń wá kíní ọ̀hún máa ń òun náà rè yes so nọ́mbà yẹn nìyẹn tẹ́ bá ti rí ẹ ti rí lẹ́yìn screen so ẹ bá fẹ́ pè wọlé ẹ pè sórí 4473995806 so tẹ́ bá fẹ́ dá sí ètò díẹ̀ kẹ́ bóyá kẹ́ sọ̀rọ̀ lórí ọ̀run kan tẹ́ ti gbọ́ lórí ọ̀rọ̀ ti VAT yẹn à ń gbọ́ àwọn kọ̀ọ̀kan náà ẹ jọ gbogbo yín tẹ́ bá ń lọ káàkiri ní títì kan tó ń pè ní màá jẹ́ kí n wádìí ibẹ̀ yẹn màá sọ fún yín ẹ jẹ́ kí n tó tẹ̀síwájú lórí yẹn lórí ti ninas yẹn lọ́la dédé aago 12 nílẹ̀ wa mi báyìí ní Nàìjíríà aago 12 nílẹ̀ a máa bẹ̀rẹ̀ ètò ti ninas yẹn ẹ máa rí lórí Oduduwa TV radio ọmọọba àti àwọn alàgbà méjì kan TJ àwọn náà máa wà lórí ètò so a máa ṣe stream mo ti ní lọ́kàn pé mo máa lọ sí pé máa dé London pé máa wà nínú Trafalgar Square pé máa dé Trafalgar Square níbí báyìí ní London bí àmọ́ torí iṣẹ́ tá a máa láti ṣe iṣẹ́ nínú studio lẹ́yìn láti rí pé àwọn ọmọọba àtàwọn tó máa ń bá sọ̀rọ̀ àwọn lè gbé wọn wá mi ò ní lè jáde torí iṣẹ́ yìí ó máa gba kéèyàn mójútó dáadáa àmọ́ síbẹ̀ a máa mójútó a máa fojú wo àwọn a máa fetí kan sí àwọn tó bá wà ní London torí náà mi ò ní lè lọ torí àná láti ṣe àwọn ìpàdé kan láti ṣe àwọn ètò kan kí ètò yẹn kó lè wáyé a dẹ̀ fẹ́ kí ètò yẹn kó múnádóko torí náà tí bá ṣe ń wọlé sí ètò lọ́la ẹ jẹ́ bá a máa pín gbogbo àwọn èèyàn tó máa fẹ́ ẹ sọ fún wọn pa Oduduwa TV radio pé lọ́la ọ̀rọ̀ ti ninas o a máa gbé kalẹ̀ lórí ètò yìí a máa fíìmù láti ìbẹ̀rẹ̀ dópin lọ́la yẹn àjókòó ti dáadáa a dẹ̀ máa ṣe àwọn bó ṣe ń bẹ́ ìtàn lọ a máa fi hàn yín so gbogbo yẹn náà la fẹ́ gbé kalẹ̀ so mo kàn ní kí n fi ìyẹn tó wa létí náà ni àfikún ọ̀rọ̀ náà ti ní ọ̀rọ̀ ti àwọn referendum yìí bọ́yẹn sọ nínú ọ̀rọ̀ yẹn aṣọ dúdú ní kẹwọ̀ èmi náà máa wọ eléyìí ẹ rí pé mo ń wọ dúdú yìí à ń ta eléyìí £30 eléyìí tẹ́ bá fẹ́ rà àwọn tó bá fẹ́ ra kíní aṣọ yìí £30 ní tẹ́ bá fẹ́ rà but eléyìí máa wọ̀ lọ́la sórí mo máa ń wọ̀ yẹn dáadáa so mo dẹ̀ fẹ́ kí a lọ fill referendum yẹn so ẹ kàn ṣe demand referendum ẹ lọ síbí báyìí tẹ́ bá ti lọ síbẹ̀ yẹn wá sàlẹ̀ báyìí so nínú menu yẹn wá sí bíbáyìí so bíbáyìí lè máa ti gbé wá kọ resolution wá fill form yẹn in kàn lọ́sàlẹ̀ wọ́n ní register for your support kọ orúkọ àkọ́kọ́ orúkọ yẹn wọ́n ti ń pè wọlé ok hello sir hello ẹ kálẹ́ o ẹ kálẹ́ sir ẹ jọ kí ló kọ́ yín àwa nìyẹn à ń gbọ́ yín ẹ má bínú sorry o sorry o audio sorry ẹ má bínú mò ń gbọ́ yín sìn ẹ má sọ̀rọ̀ ẹ bá a dá sí ẹ jọ kí ló kọ́ yín sà bẹ́ẹ̀ sà ẹ bá a dá sí. bẹ́ẹ̀ni. Ọlọ́run ló ṣiṣẹ́ rẹ̀. bẹ́ẹ̀ni. Ọlọ́run ló ṣiṣẹ́ rẹ̀ because àwọn governors wa tó wá ní ta ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí. ṣe bí ní Nàìjíríà iná ti wà láti ọjọ́ yìí. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. tó ń dẹ̀ mọ̀ yìí pé àwọn pípù yìí wọ́n rẹ̀ wá jẹ. bẹ́ẹ̀ni. but torí pé nǹkan tí àwọn ń benefit níbẹ̀ ní nǹkan tí àwọn ń rí ó tẹ́ wọn lọ́rùn ó tẹ́ wọn lọ́rùn wọn bá àwọn ọmọ ìlú àwọn bá wa rò wọn bá wa rò pé ìyà ń jẹ àwọn èèyàn. rárá. nígbà tí wọ́n máa ń gba owó orí ní ìlú kan tí wọ́n ń gba owó ní state kan tí wọ́n fi lọ tọ́jú another state. bẹ́ẹ̀ni. ṣé ẹ rí i pé ìyànjẹ ti pọ̀ jù. ó ti pọ̀ jù. ó ti pọ̀ jù. bẹ́ẹ̀ni. tó bá yá wá nípa àwọn làwọn pọ̀ jù wá lọ. bẹ́ẹ̀ni. wọ́n náà wọ́n pọ̀ wọ́n ní àwọn ló máa decide nǹkan tí Nàìjíríà tó bá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. bẹ́ẹ̀ni. nígbà tí state kan bá pa owó kan tẹ wá fún ní ó dàbí pé ìgbà tí wọ́n bá pa owó. ó kéré sí ìdá mẹ́wàá pàpà. kò nǹkan tó fún ọ tó kéré sí ìdá mẹ́wàá. bẹ́ẹ̀ni. ó kéré sí ìdá mẹ́wàá.
tí àwọn wà ń bẹ àwọn northerners yẹn wọ́n wà ń bẹ wọ́n fi owó wa wọ́n fi develop ìlú wọn wọ́n fi tọ́jú ara wọn wọ́n fi ṣe títì wọ́n fi ṣe omi wọ́n fi ṣe everything ọmọ ní àwọn èèyàn tó wà níbí báyìí tó jẹ́ pé wọ́n gbé nọ́ọ̀sì dáadáa wọ́n ní tó bá wu nepa tó bá wu àwọn pípù yẹn àwọn fúlàní haúsá yẹn tó bá wù ẹ̀ náà máa sanwó iná tó bá wù wọn tó bá wù wọn ní wọ́n sanwó iná wọ́n ní wọ́n dẹ̀ bí nepa yẹn já kó já iná wọn. ṣé ń gbọ́ àtúgbò tuntun lálẹ́ yìí o èmi ò gbọ́ lẹ́yìn o. So many things ló yẹ pé tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ haúsá tó yẹ pé àwa ń bìbá yìí wọn bí wájà ká má sọ irú owó bẹ́ẹ̀ yẹn. wọ́n ti nǹkan tí mo ti gbọ́ yìí. In fact gómìnà Rivers State yẹn in fact ó wù ọmọ akin o ó wù ọmọ akin ó wù ọmọ akin mo dé inú mi dẹ́ dùn bí Lagos State governor náà Sanwó-Olú bó ṣe tẹ̀lé bẹ́ẹ̀ni ó dà bẹ́ẹ̀. ó dẹ̀ máa tún wù mí kí àwọn other state wà ń bìbà kó tí wọ́n yà tẹ̀ kán yà sọ́jí ara wọn. gan náà ni kọ́ yà tètè yá jí o. irú etí wo ló ń gbọ́ báyẹn náà báyìí mo ń gbọ́ ní mo ka ní ìsìkan láìpẹ́ yìí báyìí àwọn FIRS kìíní yẹn wọ́n ní pé tí àwọn bá nílé máa gba àwọn táàsì yìí mọ́ tó máa difficult fún àwọn staff láti lè máa sanwó àwọn bonuses kan àwọn allowances kan fún àwọn staff náà. so kó odindi ló á máa jìyà torí ẹ̀yin fẹ́ gbowó sápò ẹ wò ẹ má já ṣépè fún wọn ẹ jáde máa wò wọn. owó àágùn aláàgùn tí wọ́n gbà tẹ́ aláàgùn tó tún rọra láti san. bẹ́ẹ̀ni nẹ́tíwọ́ọ̀kì o ṣé wà ń bẹ̀. mo ń gbọ́ yín. mo wà ń bẹ̀ sà. ok mo wà ń bẹ̀ sà. ẹ má sọ̀rọ̀ lọ mo ń gbọ́ yín. òun làwọn tún lọ fi sanwó bónọ́sì fún ara wọn tó fi san àwọn náírà àwọn àdáwásì fúnra wọn. bẹ́ẹ̀ni sẹ́rí yẹn jẹ́ ti pọ̀ nílùú yóò láti dá dúró ni Yorùbá lè ṣe láti dúró ni. ó ti wá tó báyìí ó ti wá tó bẹ́ẹ̀ ṣe sọ èmi náà fọwọ́ sí bẹ́ẹ̀ sọ yẹn ṣe gan ni. no back ni o no back rárá gbọ́dọ̀ in fact gbogbo àwọn ìgbésẹ̀ yìí tí mo rí pé ó ṣẹlẹ̀ yìí mo rò pé Ọlọ́run ló dá sí. bẹ́ẹ̀ni Ọlọ́run ṣetán láti gbà wá sílẹ̀ so àwa èèyàn náà ó yẹ ká sọ jẹ́ ara wa láti support àwọn gómìnà wa wọ́n láti support wọn pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn pé a ò gbà mọ́ báwo la ṣe máa pa wọn nílùú wa níbí báyìí tí wọ́n á lọ máa kó lọ sọ́dọ̀ wọn tí wọ́n máa fún wa ní àwọn ìrúnú owó wọn á máa fún wa ní èrò kára lọ máa develop ọ̀dọ̀ wa. bẹ́ẹ̀ni ojúlówó àwọn kó lọ sọ́dọ̀ wọn lọ kó jẹ́. bẹ́ẹ̀ni ẹ ṣeun kẹ́tọ́ lẹ́jọ́ kí ló kọ́ yín kí ló kọ́ àkọ́kọ́ yín kí n lè sáré kí àwọn kọ́ọ̀sì ń pè wọlé gan ni ẹjọ́ kí ló kọ́ sà ó ti já ok ẹ kì í máa pè wọn padà máa pè ẹlòmíì ok ẹlòmíì ti wọlé ń sẹ́yìn má bínú kọ́ọ̀sì yẹn wọ́n wọlé léraléra so ẹ jẹ́ kí n sáré gbé kọ́ọ̀ padà 33 kẹ́ ń jẹ́ kí o ké 33 kẹ́ máa dẹ̀ pé ẹni tó ok pè padà ok hello sir hello Ekale ń bẹ o hello. Ekale o. Ekale. Ekale sir ẹsẹ̀ rẹ bá. Jimaluko tèmi. ok sir. àti France mo ti ń pè. ok láti France bẹ́ẹ̀ tẹ à ń gbọ́ yín. ẹ̀dá kan máa bínú èmi ìgbé ìbàdàdà o Yorùbá mi jẹ́ ẹ̀dá kan máa mi fi ọpọlọ gbé. ok à ń gbọ́ yín sir. ọmọ Yorùbá ni mi àmọ́ ìlú France lè ń bàlẹ̀ wà gbé àmọ́ èmi èyí lórí o ìdí Nàìjíríà rẹ̀. bọ̀dọ̀ èdè yín dàbí ọmọ Yorùbá ó jágara báyìí díẹ̀. ọmọ Ọ̀ṣun gan ni mi ọmọ Ọ̀ṣun state. ó dà bẹ́ẹ̀ ọmọ Ọ̀ṣun gan ok ẹnlẹ. àmọ́ ìlú France mo gbé ẹ ti ń gbé ok ọmọ mẹ́rin. ọmọ mi gan bẹ́ẹ̀ ni ọmọ mi gan mo gbọ́ Yorùbá. àmọ́ ó wù àwa náà káwa náà ká lọ sí Nàìjíríà nítorí àwọn kan tá à ń gbọ́. bẹ́ẹ̀ni. ẹ dákun ṣé kò sí ẹni tó lè máa ìkàntì ìṣẹ̀lẹ̀ Nàìjíríà ẹni tó lè máa bá wa sọ ní èdè Fàṣí nígbà àwa àgbọ̀ Yorùbá dáadáa. France a ní alàgbà kan tó lè máa bá wa àwọn náà gbé France ń bẹ̀ bóyá àgbìyànjú kan lè máa túmọ̀ yẹn sédè. sínú àwọn ọ̀rẹ́ mi gan mo máa ń pè mí láti Abidjan láti Mali mo máa ń pè mí pé kí ni ń ṣẹlẹ̀ Nàìjíríà pé àwọn ọ̀gbọ́ Yorùbá pé nígbà tí mi gbọ́ díẹ̀ tí mi jẹ tẹ́nìkan bá jẹ ń bẹ tó ní máa bá wa máa sọ ní kọ́ bá ṣe ẹ̀kan lọ́sẹ̀ káwa náà ká filẹ̀ máa ti ń ṣẹlẹ̀
àwa náà àwọn Yorùbá tẹ́gbọ́sọ àdédé rí tá àgbọ̀ Yorùbá àpò gan. Ìdákun ẹ̀sánú wa ẹ̀yẹ tí ẹ bá wá ẹnìkan tẹ́lẹ̀ bá wa kájí bá ń sẹ́ Nàìjíríà. Kó bá ṣe lè fa sí káwa náà káàkiri ẹ̀ máa káàkiri ń ṣẹlẹ̀. Kẹ́lẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀. Àkàmọ́ wo àwọn prógámù yìí ni àmọ́ ń gbọ́ ọ̀kọ̀ọ̀kan nú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ àmọ́ àgbọ̀ English àgbọ̀ Yorùbá gbọ́. Ṣé gẹ́tì ẹ̀? Ó ti yé mi. Ẹ jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ tá a lè gbé lórí ẹ̀. Ẹ ṣeun. Táwa náà ká mọ̀ táwa náà lè ṣe. Bẹ́ẹ̀ni. Ohun ambassador Nàìjíríà nígbà ní France yìí. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ àwa ọmọ ìlú la wà. Àmọ́ àtúnlò ìwé Nàìjíríà lẹ́gbẹ̀sọ̀ Yorùbá ni àwọn èèyàn àwọn ọmọ mi àti dáàdì wa. Bẹ́ẹ̀ni. Àti lọ ti ambassador ká lé gbogbo dànù. Bẹ́ẹ̀ni. Kí ni ọlọ́pàá fún ṣe gbọ́ Yorùbá nǹkan tí ń dùn mí nù ẹ dákun ẹ má bá wà ní ìpàṣẹ. Ẹ máa ṣiṣẹ́ lórí ẹ̀ mo gbọ́ yín ẹ ṣeun. Mo ti rí bẹ́ẹ̀ mo rí pé ó wọ̀ yín lára gan ni mò ń gbọ́ yín. Màá gbìyànjú ká wá nǹkan tó máa ṣe mo ti kọ nọ́mbà yín lẹ̀ so màá wá mo mọ alàgbà kan ní France bóyá a lè bá wọn sọ̀rọ̀ àwọn kan bẹ́ẹ̀ méjì wọ́n lè bá wò tó yẹn ẹ ṣeun gan ni mo dúpẹ́ mo ẹ̀dẹ̀ kú gbìyànjú náà. Nọ́mbà mi ẹ lè pe sórí nọ́mbà mi káwa náà ká máa ṣe pàdé láàrin àwọn ìgbà táwọn bẹ́ẹ̀ni ó ṣe pàtó náà ni bóyá tẹ máa gbé ètò yẹn palẹ̀ pé à gbé ètò yẹn palẹ̀ pé bóyá yín tẹ wà ní France kẹ́pẹ́ wọlé so àwọn tó máa bá yín túmọ̀ ọ̀rọ̀ yẹn ní èdè French wọ́n á dẹ̀ wà lórí ẹ̀ so nǹkan tá a máa ṣe nìyẹn so a ṣe French program. rárá à ń gbọ́ yín ẹ ṣeun. Ẹ ṣeun gan-an àgbàjìmọ̀ adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun ó dàbọ̀ ok hello ẹ kálẹ́ o ẹ kálẹ́ mà ẹ kálẹ́ mà èmi fẹ́ kẹ́ gbogbo wa ká ṣe àkíyèsí sí nǹkan kan o ṣe rí gbogbo àwọn bandit or whatever tó ń sọ pé wà náà tí wọ́n ń bọ̀ wọ́n ti dé south. wọ́n ti wọlé. ẹ fún wọn ní oṣù kan sóṣù méjì ọlọ́mọ ayẹ̀ká máa sunkún ní south. wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. tó bá ti ń pa wọ́n jù ju bọ́ ṣe wà lọ ní south mọ̀ kọ́ wà ní south but àwọn tó ń pa yẹn ẹgbẹ́ tí Gumi sọ pé wọ́n ti ní escape route. escape route yẹn wọ́n fẹ́ wá bá àwọn tó wà ní south. wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ o ẹ lọ kọ̀ọ̀kan tí mo sọ ilẹ̀ tí bá tí wò pọ́n bọ́ǹbù wọn máa ní ìyá ti fẹ́ jẹ south west tó lọ lọ́hùn. àwọn Yorùbá tó bá wọn kọ́ gbọ́ tó bá wọn kọ́ máa gbọ́ ká máa kígbe máa ta wà nílùú òyìnbó kí ló kàn mí bẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n a fẹ́ gbà wọ́n lọ́wọ́ ìyá wọn ṣakọ ṣé mi tí mo wà l'Amẹ́ríkà tí mò ń jẹ tí mò ń mu tí mò ń pa owó tí mò ń pa tó jẹ́ pé gbogbo tí mò ń pa lọ́sẹ̀ ó lé ní 500,000 tí mò ń pa lọ́sẹ̀ ṣé mi ni o fẹ́ bá wọn sunkún ẹni tó ń pa 152,000 lọ́sẹ̀ ṣó fẹ́ $1 lọ́sẹ̀ ṣó fẹ́ bá wọn sunkún nàìjà ní sọ fún mi. àtẹ̀ ń sọ fún wọn wọ́n fi pé yàrá wọ́n fi pa à ń ta wọn à ń gbé nílé à ń gbé bíbà à ń gbé lé ńlá bíbà à ń gbé mọ́tò ńlá àtẹ̀ ń sọ fún wọn pé káwọn náà gbádùn ẹ̀ ní nàìjà wọ́n fi pé wọ́n là ń pa. ilé ọmọ àtàlẹ́ fún yín nílùú òyìnbó láti sanwó ilé tán máa san lóṣooṣù máa lọ gbé Lexus 2022 tẹ bá fẹ́ gbé ọmọ arápátá wa ní kẹ́ máa san $800 lóṣù máa sọ máa gbádùn àyè yìí náà wà púpọ̀ wà kò sí pé yàn bọ́dà nípa omi mo gbàbí kọ́kọ́ jáńjọ́ kan pẹ̀lú ọmọ mi mo lọ sádùúgbò yẹn ọmọ mi last born mi nígbà tí mo lọ sádùúgbò yẹn ọmọ mi ni mo ní mo fẹ́ wá wo èèyàn níbí ìbàyẹn pé mo fẹ́ wá wo kan náà àwọn tí máa ń tọ́jú ní ibi báyìí ṣé mo pé nígbà tí mo dé àdúgbò yẹn pẹ̀lú ọmọ mi ṣé rí gbogbo signboard tí mo rí ní ojú títì ẹni kí ló kọ síbẹ̀ wọ́n ní www.feedthekis.com bí tó máa ti gba oúnjẹ ọmọ wọ́n tún kọ síbẹ̀ pé please google this side oúnjẹ wà fáwọn ọmọ tó máa jẹ mo wá sọ fọmọ mi ọmọ mi ní mọ́mí why are you looking at it mo ní àyè bí n pa wọ́n lù mí òun ló tún polówó fún yín pé kẹ wá kí káwọn Amẹ́ríkà wá kí kọ wá gbóúnjẹ tó jábá dẹ̀ máa sọ̀rọ̀ wọ́n á ní bí n pa wọ́n l'Amẹ́ríkà ṣe kí tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ wọ́n máa fi wé nǹkan tó ṣẹlẹ̀ ní New Jersey àti New York yẹn yìí tíjọba ti gbélé wọn lọ́wọ́ ni
ẹ mọ iye tí insurance máa gbélé wọn lọ́wọ́ ni ṣé àwọn tó yẹ pé tá a bá gbélé 500,000 insurance tó máa wà lórí ẹ̀ tó bí 600,000 tí kankan bá ṣe insurance akọ́lé yẹn padà ìjọba àpapọ̀ máa tún fún wa lówó ẹ̀yin máa compare tó àwọn kan wá ń gbé gbogbo ètò wọlé ní New York wọ́n pè káàkiri mo ní kí ló ń ṣe àwọn ọ̀dẹ̀ yìí àwọn tó mi wọnú ilé wọn àwọn tó mi wọnú mọ́tò wọn insurance máa ra mọ́tò mi fún wọn insurance máa kọ́lé mi fún wọn láìsọ 10 kọ́bọ̀ lórí pé kí ni ìyàn $100 péré lórí a month lórí insurance léèyàn ṣé rí àwọn Yorùbá yẹn tó bá fẹ́ máa compare nǹkan tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà mọ́ Nàìjíríà yẹn ó máa ń ṣépè fún wọn ni tí nǹkan bá ṣẹlẹ̀ l'Amẹ́ríkà security wà fún insurance wà fún àwọn tílé wọn wọ omi tílé wọn jóná ní Nàìjíríà mélòó lórí insurance láti cover kò tiẹ̀ sí ni kò sí ni. ẹni tí mọ́tò ẹ̀ ní accident yàn mélòó lórí pé tí insurance máa ní gbé jùlẹ̀ lọ gbé mi. kò sí o. wọ́n dẹ̀ máa compare nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀wọ̀n kọ́kọ́ ṣẹlẹ̀ ní Idaho àbíbì kan àti California ṣé ọkọ̀ president wa ti débẹ̀ bó ti dàgbà tó yẹn ó ti dé Idaho àti ó ti dé Idaho báyìí bó ti débẹ̀ ó lọ kẹ́dùn pẹ̀lú wọn bó ṣe kó bó ti lọ sí California ìgbà tí nǹkan jẹlẹ̀ ní New Jersey bẹ́ẹ̀ ló ṣe máa lọ kò sí nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kí bẹ́ẹ̀ sí pípọ̀ àrí débẹ̀ kó lọ ṣàánú wọn rí. èdè máa compare America tó jẹ́ pé president wa bó ti darúgbó ju president mate ni wọ́n yìí ojoojúmọ́ là ń bú wọn ò dé gbé wa ojoojúmọ́ làwọn èèyàn ebú tó tẹ̀ ń bú bọ̀bọ̀ yẹn kò tí sí bí pòun rí wọn ò lè bú wọn bẹ́ẹ̀ náà jẹ́ gbé wọn ẹ wo Lady Kéèké ló sọ tẹ́ ti gbé má tì mọ́lé. ẹ wo ara ń tà ń sọ ní wọn láti fi ọmọ yẹn lẹ wọn láti fi arábìnrin wa lẹ torí. ẹ wo Trump sí ṣe mọ̀ pé ìwà ní court tó ń bá ṣe serious case wọ́n ti fẹ́ gba gbogbo owó ẹ̀ tó ti fẹ́ ìsúkú tán wípé àwọn Democrat fẹ́ gba gbogbo owó òun tán o wọ́n kàn sú òun president nìyẹn náà because nobody is above the law. ẹ jẹ́ wá mọ̀ nǹkan tó tún wá ń dùn mí ni wípé kẹ́ lè mọ̀ pé àwa gangan lọ tara wa a jí owó ní Nàìjíríà àwa fira lẹ́sẹ̀ Amẹ́ríkà ìjọ wo lè rí sẹ́nitọ̀ ordinary local government ti Amẹ́ríkà tó jí owó l'Amẹ́ríkà tó lọ fi kọ́lé sí Nàìjíríà. ẹ ṣeun o a máa wà backward gan o àwọn wa gba bíbá yìí yẹn ẹ máa wá sọ almost 15,000 ní tax lówó owó ilé yẹn because ẹni tó ra lé fún ìwé mi fi bí 4,500 mo ń sọ ní tax lọ́dọọdún lórí ilé mi ẹni tó wá ra lé tó ju bí 400,000 tèmi lọ tó ra lé bí 1 million á fẹ́ sọ tó 30,000 ní tax fúnjọba Amẹ́ríkà lójoojúmọ́ ó gbé bẹ́ẹ̀ kó ṣe tó kọ́ wọn bẹ́ẹ̀. owó ilé ni ọ̀dẹ̀ láti san. ṣé wọn ò gbọ́n ni àwọn olórí burúkú yóò gbọ́n ni tẹ́ bá wá sọ táàsì fúnjọba Amẹ́ríkà wọ́n máa fi tó lù wọ́n ṣe. ọ̀rọ̀ ṣe nǹkan táwọn máa ń rò ní pé agúnlágùn tẹ̀tẹ̀ kó ṣòwò táwọn owó pawò. ìjọ wo lè rí ìgbà tí Trump bọ́lẹ̀ lórí oyè ń sìn ó lọ wá kóló sínú ilé ẹ̀kan ni kò gbé ẹrù pé òun lọ kọ́lé sí Nàìjíríà àbí Áfíríkà kankan nǹkan ló wọ́n tẹ́ wọn lọ́rùn kí ló ń ṣàwọn tó jẹ́ pé bọ̀bọ̀ burúkú yìí bọ̀bọ̀ burúkú wèrè tó ti padà sọ́ọ̀ṣù Adélékè yìí ó wá gbé ní Canada àní Florida ó kọ́lé síbẹ̀ ó ṣe gbogbo ẹ̀ síbẹ̀ ó kàwé ó ṣe gbogbo ẹ̀ ìgbà tẹ́lẹ̀ sí òtún dé ó ti padà lọ sí Ọ̀ṣun àwọn òde kan tó lọ vóòtì fún lọ́ṣun kò wá báyìí ìgbà tẹ́bí ń pa yín nínú ní omi ó jókòó sí Amẹ́ríkà fún ti di ọdún mẹ́ta ó gbádùn oúnjẹ ó mú sanwó fún Amẹ́ríkà ó develop economy Amẹ́ríkà nígbà tó wá di election sí yìí ó tún ti padà sí Nàìjíríà láti lọ lóṣòwò tó máa kó fún ọ lamẹ́ríkà. wọ́n á kó wọn wọ́n máa kó sínú báǹkì wọ́n máa kó sínú Bank of America Wells Fargo Chase Finance ìjọwọ́ ní ìjọba Amẹ́ríkà kókó tó lọ kó sí First Bank of Nigeria rí. àwọn òun rò bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ ayọ̀ o àmì àṣẹ àmì àṣẹ. ewu gbogbo eléyìí ẹ wá sọ pé Amẹ́ríkà develop torí ẹ̀yin òde yìí ni àwọn òde foreign politician Africa yìí ni wọ́n yà mú yín wọ́n máa fi ṣe business tówó bá dé ṣe ẹ̀ nílé sọ tó bá ti sọ pé owó yín wọ́n ti jí ẹ̀ nílé sọ̀rọ̀ síta tó owó tẹ dín nílùú ni. bẹ́ẹ̀ni. ṣé ẹ mọ̀ pé ó lè gbà lọ́wọ́ wọn Amẹ́ríkà ó lè tó gbà lọ́wọ́ àwọn olè tó gbé ní Áfíríkà. bẹ́ẹ̀ni. tó bẹ́ẹ̀ wá sọ pé èèyàn kan ló wọnú báǹkì ẹ tẹ́ bá mọ iye owó tó ti jí lọ́wọ́ àwọn Áfíríkà yẹn tó yẹ pé wọn ò lè sọ síta tẹ bá wọn fọwọ́n náà táwọn báǹkì ńláńlá yẹn ti ṣe fún wọn tọ́ọ̀lì sọ síta nìkan owó olùtọ́ jí ni tó bá sọ síta tó pé wọ́n tẹ bá sọ pé kí báǹkì bá yín gbowó tẹ jí tẹ bá mọ ẹnjọ́ mẹ́ta nígbà tó mú Wells Fargo
giant bank ní West Fargo l'Amẹ́ríkà o tẹ́ ẹ bá mọ owó àwọn Áfíríkà tó nìkan wà nínú báǹkì West Fargo táwọn West Fargo pamọ́ nígbà tó ń délé ṣe kọ́kọ́ wọ́n yà kó díẹ̀ fúnjọba Amẹ́ríkà yà gbà ó ti yà fi develop ẹ̀ bọ́dá wọ́n ti dún Amẹ́ríkà. ẹjọ ẹ ṣàlàyé lẹ́ẹ̀kan sí ẹ ṣàlàyé fún mi so Wells Fargo wọ́n kó ẹ dúró. owó yìí tó wà West Fargo nígbà tó discover táwọn West Fargo lè sọ síta kan tí mo sọ fún yín kò ṣe kan tó sọ síta bí kan movement tó ṣiṣẹ́ West Fargo ló ṣe sọ fún mi ìgbà tó yẹ pé owó tó bá ti involve ọmọ pípín inú Amẹ́ríkà tí wọn ò jí Amẹ́ríkà ò ní pòpẹ nǹkan tó máa ṣẹlẹ̀ ní West Fargo àwọn báǹkì ẹ̀kọ́ tó máa ṣe ni wípé wọ́n á declare pé owó eléyìí tán fọ́ọ̀nà owó foreigner ni o gbà tí àwọn foreigner dẹ̀ jí owó yẹn especially àwọn Áfíríkà tí wọ́n pa lè pariwo síta tó bá ti jí àkóso pariwo wọ́n máa sọ tax Amẹ́ríkà fún Amẹ́ríkà tó bá jẹ́ trillion lè jí Amẹ́ríkà máa gba tiẹ̀ ń bẹ̀ báǹkì máa gba tiẹ̀ ń bẹ̀ so àwọn báǹkì tó wá àwọn individual Amẹ́ríkà tó wá fraud yẹn òun ló máa fi sanwó tí wọ́n padà. ṣé ti rí pé àwa ẹ̀rí pàwọn àdìyà ń jẹ. ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì bóyá mi tẹ mo ti máa sọ wọ́n. òótọ́ ni mo sọ fún yín o tí mo jí sọ fún yín o mo sọ fún yín. ẹ rí pé mo ní kẹ́ tún padà sọ ọ̀rọ̀ ẹ pé kó lè yé wa dáadáa. ẹ ṣeun torí àwọn tó ń pè é sí níbà ní pé ká tún sọ̀rọ̀ bọ́ mo ní nọ́mbà yín so I sọ̀rọ̀ again. ẹ ṣeun gan ni mà ẹ ṣeun ó dà ẹyẹ èèyàn ṣe ń gbọ́ so owó tó ń jí àwọn Amẹ́ríkà wọ́n tún lò fi túra wọn ṣe owó wa táwọn kan kó sínú bank mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lálẹ́ yìí mi ò gbọ́ rí ẹ jẹ́ kí n pe kọ́ yìí kọ́ lè kọ́ mo kàn pè mí lẹ́ẹ̀kan ẹ lè pe padà ẹ má bínú pé kọ́ yẹn pé ó ṣe pàtàkì torí ó jáde ní ok ẹ jọ ẹni tó bá máa pè kán pè yẹ kí n wò tí mo lè ṣe báyìí náà ẹ jẹ́ kí n kàn fẹ́ gba call ẹ lè gba 1 or 2 more calls ẹ má bínú but call yẹn ṣe pàtàkì ni ok down wọlé náà ok má ṣe báyìí mú bọ̀ o kí ni yẹn ń ṣe bákan ń ṣe mọ̀nàmọ́ná ẹ lè pe wọlé tẹ mo pé fóònù yẹn ó dà kó máa hang so mo kàn máa ṣe báyìí. ẹ má bínú o ẹ má bínú mo ń bọ̀ o ok hello ń bọ̀ ẹ má bínú o hello kọ́lá ṣé wàá ń bẹ̀ hello à ń gbọ́ yín sìn ẹ káàlẹ́ sà ìjọkọ̀ pẹ̀lú àwa nìyẹn ẹ ṣeun. àmì àṣẹ ẹ bá dá sí à ń gbọ́ yín. ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé nǹkan tó pè ní ni àwọn tí èdè wọn jọra wọn tí ìwà wọn jọra wọn tí èdè wọn jọra wọn tí gbogbo nǹkan wọn jọra wọn. bẹ́ẹ̀ni nàìjíríà ò ń ṣe ètò nàìjíríà ò ń ṣe ètò. bẹ́ẹ̀ni. ní àpẹẹrẹ ọ̀rọ̀ mi ni pé ẹ wo gbogbo Germany how many figure in Germany. How many figure in Germany. How many figure in England wọ́n fúnra rẹ̀. bẹ́ẹ̀ni. How many figure in Spain. France Italy. bẹ́ẹ̀ni. gbogbo figure wọn kò tó bá kó àwọn ìlú márùn-ún jọ nu wọn kò tó Nàìjíríà. bẹ́ẹ̀ni. so nǹkan tí n fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ẹ má yẹ ká purọ́ tọrọ fúnra wa a kò purọ́ fúnra wa ni. bẹ́ẹ̀ni. àjẹ irọ́ tá à ń pa fúnra wa àwa gbọ́n àwa youth láì tí mọ̀ bí tá à ń lọ. because àwọn politicians gbogbo àwọn politicians wa gbogbo wọn mọ nǹkan tó ọmọ bí tó rọrùn lọ. because tó bá ti allow Oduduwa nation ó dúró ó ti mọ̀ pé òun ò lè kówó jẹ mọ́. that's the role of the block of thief in Nigeria. ó ti dúró nìyẹn. tí Biafra bá ti dúró yíbo kankan ò lè kówó jẹ ọ fi wá Nàìjíríà kówó jẹ. ọ fi kó wa lómi ọbẹ̀ jẹ dáadáa báyìí lọ́pọ̀lọpọ̀. ọ fi kó jẹ ok nígbà tí mi mọ gómìnà ìlú mi ló fẹ́ wá lọ kówó jẹ fẹ́ wá sí Europe tí mo tètè tí mo máa pàdé ní Europe. àjọ máa búra wá sóní náà. bẹ́ẹ̀ni o. tí bá ti ní pààtì mi lọ́wọ́. bẹ́ẹ̀ni o. ṣé Yorùbá
àwọn politician wa nílẹ̀ Yorùbá kò lè support Oduduwa nation because olè ni wọ́n. Táwa ní káwọn ọkọ̀ tá à ń fẹ́ jà fún number 1 nìyẹn. Number 2 máa sọ kíní kan lórí àwọn program ọ̀dẹ̀ nǹkan take it serious. Ó ti yẹn. Kò sí ìlú láyé yìí kò sí Italy mo ti rí kíní yẹn mo dẹ̀ ń sọ àwọn èèyàn ọbẹ̀ ara sí i. Tó bá sọ pé a fẹ́ jagun ammunition a mọ̀ pé ammunition wọn fi ń jagun but ikọ́ tó gún nídìí ni oúnjẹ. Bẹ́ẹ̀ni. Ṣé ibi tí mo wà ní Italy kò sí pé wọ́n sọ fún mi ibi tí mo wà ibi tó ń save oúnjẹ sí ní Italy mi. Nítorí ìgbà tí Italy jagun oúnjẹ ti problem wọn ni àti ìgbà yẹn lọ ti gbọ́n ní ayé wọn oúnjẹ tó ti wà bẹ́ẹ̀ yẹn tó ti save síbẹ̀ mo ṣe farm mo kọ́kọ́ ṣe ní Italy so that mo mọ nǹkan tí mo sọ pa ẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá nation kò sígbà tá ni dábàá tẹ jagun rárá protest máa wà tó máa serious ká tó gba Yorùbá nation number 1 nìyẹn. Gbogbo pé it's good nípa fẹ́ la protest ní New York lọ́la it's good but kò sí law tó wà ní gbogbo àgbáyé ní law tó guide wọn. Ṣé mo yẹn sà? A kò fẹ́ ṣe àwọn ilé ìkọ́ mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe wá ni. Kò sí United Union lè wá sí ìlú wa láti wá bá ìlú wa. Irọ́ o àwa la máa ṣe fúnra wa. Bẹ́ẹ̀ni. Àwa la máa dìde. Bẹ́ẹ̀ni. African country kí ló kọ́ African country yìí Sudan. Bẹ́ẹ̀ni. Ó sọ pé Sudan United Union lọ pín Sudan. Ẹ mọ iye ẹ̀ tí Sudan fi fight with South Sudan and North Sudan. Ó para wọn dáadáa ó ti kọ́kọ́ para wọn dáadáa ó tó ti bọ́ lọ síbẹ̀ láti lọ ṣe referendum fún wọn. Ẹ mẹ́ẹ̀ka kúrò tọ́ra pé ó lọ pín United Union lọ síbẹ̀ lọ pín ó lọ pín wọn no ọjà kó tó di pọ́ lọ síbẹ̀ lọ pín wọn ni. Bíkọ́ tó bá ti jà láàrin ara wọn kò lè lọ síbẹ̀ sọ láti sọ́pọ̀ ọ̀fẹ́ lọ pín wọn. Fúlàní ń pa wá ó fún wọn amnes Sunday Igboho kò jà kò ṣe wọ́kọ́. Bẹ́ẹ̀ni. Ọlọ tí mọ́lé ní Kútọ́nù. Ìrẹ́jẹ gbà ọ̀rọ̀ rún. Àwọn ọmọ tó bá ní Sunday ọtí òmọlé ọtí ní kó lọ bẹ́ẹ̀lì nínú lọ́ọ̀ Nàìjíríà olówó àgbọ̀ máa ń fowó gba bẹ́ẹ̀lì. Wọ́n ní bail is free but irọ́ tọ́dọ̀ wọn. Kò sẹ́ni tó protest. Ẹ̀sà ẹ mẹ́ẹ̀ka kúrò fúnra yín fúnra wa. Àwọn tó wà nílé ọtí ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Èmi believe pé àgbà tó ti gbé Ìgbòho South West kò yẹ kó wà ní peace ó yẹ kí rally máa ṣẹlẹ̀ ní every day ní every good days ó yẹ kí rally máa ṣẹlẹ̀ ní lọ́tún lọ́sì ní but from number 1 tèmi máa wò pé wẹ́ èèyàn kékeré àwọn tó ń gbàlú là kò pọ̀ ó ní ọ̀pọ̀ kan lẹ́yìn màálù tí méjì bá ṣàti dé tó bá ti lè di nǹkan mú ni ó ti yín tí yóò bá ní kí yóò wo àwọn ará Nàìjíríà tí yóò bá ní kí yóò wo ará Nàìjíríà nǹkan tá a fẹ́ ṣe àníyàn ṣe kò focus everybody on Nàìjíríà bó ṣe máa sá kúrò bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó rẹ́dì ní Nàìjíríà kúrò fẹ́ jà fún Nàìjíríà. àwọn kan ti ń ṣe é sìn yìí àwọn kan ti múra o torí àwọn kan ń pè wá but bẹ́ẹ̀ ṣe sọ rẹ̀ láti máa but aláti máa jí wọn náà ní bẹ́ẹ̀ mi ṣe wọ̀rọ̀ yẹn aláti máa jí wọn náà ní. ẹ̀sà ẹ kì í sọ̀kan fún yín ẹ wo Sunday Igboho ẹ ká fi ọ̀rọ̀ Sunday Igboho ká fi ṣàpẹẹrẹ ṣe homework ara wa. Ọlọ́run ọba yàrá yàrá tí wíyá kiri ọba tó tí kò sẹ́ni tó lè mọ àríjì ẹni kò sẹ́ni tó lè rí iṣẹ́ agbára ẹ̀. ṣé rí ọ̀rọ̀ Sunday Igboho Ọlọ́run fi ṣe example fún gbogbo ọmọ Yorùbá ni. ìgbà tí Sunday Igboho wà tó ń jà fún kínní ọ̀rọ̀ kan máa jáde o ó ní Sunday Igboho kò kàwé kò ṣe kínní kan kò ṣe gbá kan àwọn tí ń ṣiṣẹ́ lẹ̀ láti ọdún kan nìkan kọ́ lè kọ́ dé. ìgbà tí Sunday Igboho nísìn tó kò sí pé agbára bẹ̀nẹ̀ ló mú Sunday Igboho lẹ̀ Ọlọ́run mú lẹ̀ Ọlọ́run gbé pamọ́ láti jẹ́ kí a mọ iyì ẹni láti jẹ́ kí àwa fún ara kára rẹ̀ sí Ọlọ́run nǹkan tó lọ́run fún wa nílé. Bẹ́ẹ̀ni ẹ̀bùn ńlá gidi gan ni pàápàá. Yes ṣé mo pé nígbà mi tí o bá ní nǹkan tó níyẹn ò ní mọ iyì ẹ̀ wọn ti gbà tó bá kú lọ́wọ́ ẹ̀.
gbogbo àwọn tó ń jáde ń gbà yẹn pé Sunday Igboho ó ṣe kíní kan àwọn mélòó ló wá rí nìsín tó jáde gbókè ibi tí máa ń ṣe dé ẹ̀ka àwọn náà gbé láti bẹ̀ àwọn mélòó láti rí this 2 months or going to 3 months nìsín ẹ̀ka béèrè question ẹ̀ lọ́wọ́ ara wa. ìbéèrè ńlá. mo kó tó ṣẹlẹ̀ sí wa ní Italy. kí ló ṣẹlẹ̀. ok thank you ìbéèrè yẹn ṣé mo pé Italian ló kọ́kọ́ ṣe refugee ní America Italian ló kọ́kọ́ tajà láàrin street l'America nígbà yẹ gbogbo owó tí Italian ní America ń gbà yẹ wọ́n sèǹdè wá sí ìlú wọn láti make farm ẹ lọ check history tí mo sọ fún yín kí wá ní kí ni ọ̀pọ̀ ẹnìkan ní Salvini ní Italy mo tún ṣe ó lọ study gbogbo owó tí ó ń jáde ní Italy ó wá rí i pé Nigerians àwọn là ń send owó all block Nigerians a lè open bank postpaid yes èmi kan tí mo sọ fún yẹn bèrè lọ́wọ́ ẹlòmíì. ẹ lè open bank. a lè no báńkì kan wà wọ́n pè ní postpaid Italian postpaid that's báńkì ìjọba wọn. ṣé ń gbọ́. ṣé báńkì ìjọba wọn mo ń sọ ọkọ tó ń ṣẹlẹ̀ fún yín sir. báńkì ìjọba wọn yẹn all block Nigeria more than 3 years now. ẹ lè ránwó sí direct. ẹ lè open another bank o but that bank ìjọba wọn yẹn ẹ lè open and bank ìjọba wọn yẹn òun lè fi ṣe àwọn ìwé yín ṣe àwọn nǹkan yín. oh my goodness me ṣe é ràn. ẹ get it. but Salvini ó lọ wò pé Nàìjíríà ẹ lè rí Nigerians kó máa ní 1,000 bí 1,500 nínú báńkì yẹn no ẹ lè rí highest bí ẹ rí 700 bó ṣe ń wọnú báńkì yẹn Nàìjíríà ń fọwọ́ dẹ̀ sílé ni kẹba mo bí tá láìka ìlú wa dé but nǹkan tí Italy ṣe ń gbà yẹ sí Amẹ́ríkà ọ̀fẹ́ allow kí another ìlú mi ṣe fún wọn because ọmọ yẹ value owó yẹ but gbogbo value owó yẹ tó wà tó ń lọ sí Áfíríkà ẹ jókòó ẹ wo mathematics pé owó tó ń jáde ní Europe ní England tó ń lọ sí Nàìjíríà ní every year ó jẹ́ kí Nàìjíríà ti develop. gan ọ̀n kò jẹ́ ní ṣe bí ọ̀rọ̀ VAT là ń sọ wálé yìí sí. ẹ ká sọ̀rọ̀ kẹ́rì ọ́nítọ́ ọmọ ìyá méjì bá wọlé tó bá sòtọ́ ọ̀rọ̀ jáde fúnra wọn báwo lè ṣe máa mọ̀ ọmọ méjì ojú wọn máa korò jáde. ó máa korò jáde ni. bó tó ọmọ ìyá méjì bá wọlé tó bá sòtọ́ ọ̀rọ̀ fúnra wọn máa rẹ́rìn jáde ni òótọ́ ọ̀rọ̀ kọ́ ló bára wọn sùn. sẹ́ni ẹ ká fi ti gọ́ọ̀mẹ̀ntì lé àmọ́ Nigerian gọ́ọ̀mẹ̀ntì ò dáa. everybody mọ̀ yẹn. ìjọba amúnisìn gbà ni wọ́n. láàrin ara wa síra wa. òun náà ni. bẹ́ẹ̀ ṣe wáyé ẹ lè sẹ́ǹdì owó wípé ẹ fẹ́ sẹ́ǹdì owó sábúrò yín lé kẹ́ ẹ ní garanti lórí ẹ̀. ibi tí a ti ní problem nìyẹn. ọ̀rọ̀ ńlá. gbogbo àwọn tí wọ́n sọ pé gbogbo àwọn tó sọ pé àwọn channel Oduduwa Nation tí wọ́n kàn send owó sí láti Amẹ́ríkà láti London nígbè kínní kan mélòó ló jáde ìjọ tí EFCC lọ DSS àbẹ̀wò tí wọ́n pè wọ́n tó lọ bá Sunday Igboho mélòó ló jáde láti inú Ìbàdàn yẹn tó lọ defend Sunday Igboho. but wọ́n send owó sí wọn ọ̀nà wọn ní àwọn youth kan àwọn ní kíni kan irọ́ ni gbogbo ẹ̀. àwọn kan wà tẹ́ pé àwọn kan wà tó ń ṣe but àwòtọ́ tètò ẹ̀mí náà àti àwọn kan tó pé wọ́n bá ọ sọ pé kíní kan wọ́n lẹ̀ akọrin pé rọ́ lọ́n pa. ẹ̀sà èmi sọ ọkọ fún yín ẹ̀ẹ̀kọ́ mo sọ pé kò ní sí àwọn tó bó ṣe wà lára àwa náà ní bíbà tá a mú wọn lára gbogbo àwọn tó wà ní Europe náà tó wà lamẹ́ríkà gbogbo àwọn tó sọ pé àwọn channel Oduduwa Nation yẹn àwọn mi politician ló lù wọn. wọ́n ń gbọ́ tẹ̀mí. mo ṣe ń gbọ́ bá ṣe ń gbọ́ bẹ́ẹ̀ni. ẹ wo ẹ má bínú bẹ́ẹ̀ ló ṣe wà nínú. ẹ má bínú àwọn èèyàn ń pè wọlé ẹ má bínú nba ní pé kí ẹyọ kí ló kọ yín kẹ tó lọ kí lórúkọ yín sà. Mujahid lórúkọ mi. ok ẹ ṣeun ní láti Italy ẹ ṣeun n tí màá ṣe màá pè ń padà ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín torí àwọn èèyàn ń pè wọlé sí nǹkan fẹ́ kán gbé ẹ ṣeun gan mo dúpẹ́ ẹ ṣeun ọ̀dà. hello Ekale sà ẹ ǹlẹ́ o. Ekale omi sẹ́wà ẹ̀. ẹ ǹlẹ́ sà ẹ ṣeun ọjọ́ ẹ ṣeun adúpẹ́ ẹ má bínú pé tá a bá pè é dáadáa bọ́ tẹ ẹ ṣeun gan ni ẹ ṣeun àwa nìyẹn sà ẹ ṣeun ẹ ṣeun ẹ kú ètò àwa nìyẹn. ẹ jọ̀ọ́ mo fẹ́ comment lórí nǹkan kan táwọn tó ti pè ṣáájú ó ti pè. ibẹ̀ ni ẹ dá sí ẹ bá dá sí. ok
Cherry, mi ò fẹ́ lo ọ̀rọ̀ kan tó máa hurt anybody, but mo fẹ́ kán mọ̀ pé kì í ṣe gbogbo àwọn tó wà nílùú òyìnbó ló support tó jẹ́ ọmọ Yorùbá ló support the course agbedani. So they should stop saying pé àwọn tó wà ní Nàìjíríà doesn't know what they are doing. It's very very wrong. Most of àwọn tó wà nílùú òyìnbó yẹn náà ló cause gbogbo nǹkan tó ṣẹlẹ̀. So díẹ̀ nǹkan tẹ́ ẹ sọ pé díẹ̀ nù wá lọ́hùn. Sorry sir, let me finish sir. Mo ń gbọ́ yín. Sorry sir, let me finish. What I'm trying to say is that àwọn ló mú send owó sílé sí wọn. Bẹ́ẹ̀ni. Ló fà á tí wọ́n ṣe rí anything tó dáa nípa nǹkan tó gbé dání. So they should stop condemning pé àwọn tó wà Nàìjíríà. We know what we are fighting here, sir. Bẹ́ẹ̀ni, ó yé mi, àgbọ́yé. So they should stop talking like that. They should stop talking like that. Ó yé mi. We have made up for our mind. Then nothing is going to take us back. Kò sá padà sẹ́yìn mọ́. So ẹ ti fọwọ́ sọ̀yà sí i nílé. Yes, we have made up for our mind. Okay. Yes, we have made up for our mind. To get this nation, nothing will stop us back. So they should stop discouraging people with that word. Nigeria. Okay. Mo gbọ́ yín. So Almighty will give it to us. Àmì àṣẹ. But my main point is that they should stop talking like that. Okay. Mo gbọ́ yín. Táwọn family wọn táwọn ará wọn tí wọn bá rí nǹkan tó dáa nínú nǹkan tá a gbé dání, let them forget about them. Okay. Let them forget about them. Location 419 mo wà, in fact federal capital mo wà. As I'm speaking to federal capital ibẹ̀ mo ti ṣiṣẹ́ ibẹ̀ mo wà. But we know what we are fighting here. Wow. Mi ò sí ní Southwest o, federal capital mo ti ṣiṣẹ́. Ẹni mo dẹ̀ mo yá wa táwọn sọ pé we are meeting concerning this cause. So they should stop talking like that, please. Okay. It's annoying. Bẹ́ẹ̀ni, àgbọ́yé. It's annoying. Àgbọ́yé. Okay, ẹ kú iṣẹ́ náà mo dẹ̀ yín mo ń gbọ́dọ̀ àárín iṣẹ́ wọn ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín bọ́tẹ́. God Almighty will help us. Àmì àṣẹ ẹ ṣeun. So what we just need from them is encouragement. Encouragement, okay. Anybody, like I used to say, is a moving train. At the right time, anybody tó bá support me say he will run and join the train. Bẹ́ẹ̀ni. But ohun táwọn agbéra ni o, no going back. No going back ni. God Almighty will continue to help you. Amen. Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun adúpẹ́. Ó dà ọ̀sán. Ẹ ṣeun sir. Thank you. Ó dà bye. Wow. Ọ̀rọ̀ yẹn ó ká wọn lára gan ni. Ekale mo kí yín Ekale o. Ekale. Hello. Ekale o. À ń gbọ́ yín. Hello. Ẹ wà live o. Ekale ma. À ń gbọ́ yín ma. I'm waiting, please. I'm waiting. No, mo wà bí ẹgbọ́n sókè ma. À ń gbọ́ yín. Ekale ma. À ń gbọ́ yín sẹ̀. Mo ń gbọ́ yín. Embassy Citizen wa sọ̀rọ̀ báyìí live. Ẹgbọ́n sókè ma. Hello. Ó ti já. Okay, bóyá wọ́n á pè mí padà again. So ẹni tó bá máa pè é lè pè again. Wọ́n dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ yé mi tí àwọn bàbá tó ń sọ ń bẹ̀ yẹn. Mo dẹ̀ understand mo. Síbẹ̀ náà sùúrù náà ni gbogbo wa náà máa ní fúnra wa àtàwátàwà lọ́hùn àtàwátàwà lókè òkun àtàwátàwà ńlé láti ran ara lọ́wọ́ náà ni. So ẹlòmíì lè pè wọlé báyìí tẹ́ bá fẹ́ pè mú kàn try kí n clear system yóò dà pé ó ti ha ẹ lè pè again. So mo kàn fẹ́ try kí n wo tó bá bọ̀ sí ni fẹ́ try kí nìkan bóyá ó máa gbé. Okay, mo kàn try náà ni náà. Okay, so you can try number. So mo kàn ń wo tó ṣẹlẹ̀ náà ni. So ẹni tó bá fẹ́ pè wọlé lè pè a ní ẹ lè gba 1 or 2 more calls kí a tó lọ. So à ń retí call but phone yẹn ń ṣe bákan so mi lè fẹ́ change it. So ẹ lè pè wọlé. I don't know if it will let me do it. Okay, yes. Mo ń pe nọ́mbà wọn padà bóyá wọlé. So mo ń try náà you know. Okay, kò wọlé. Okay. And try number me. Okay, ó ti clear. So wọ́n pè lẹ́ẹ̀kan. So mo lè bóyá mi rò pé mo gbé so mo kàn fẹ́ kí n bá wọn náà sọ̀rọ̀. So wọ́n ní pé prison tó ti àwọn kan ti já ẹ̀wọ̀n wọ́n ti kúrò ní ẹ̀wọ̀n ní Kogi mo ṣe ń gbọ́ o. Hello Ekale lẹ́ o. Ekale sà. Dáàdì mi Ekale sà. Ekale ẹ̀lẹ́. Báńkì ní láti Nàìjíríà. Mo rí pé ẹ kú ètò náà máa gbọ́wọ́ yín sókè o. Àmì àṣẹ. Inú mi ti ẹ̀ dùn. Dáàdì mi
Ọlọ́run ti ṣàdúrà fún yín náà. Àmín àṣẹ. Ẹ múnú mi dùn, inú mi yọ sí yín, Ọlọ́run yọ sí yín lágbára Ọlọ́run. Àmín àṣẹ, àmín àṣẹ. Bàbá mi o, mo fẹ́ sọ fún yín wípé iṣẹ́ rí àwa ara wa à ń ṣera wa. Ṣẹ́rí owó VAT tí wọ́n ń pariwo yẹn. Ṣé ìsìn ojú wọn ṣẹ̀ wá ńlá ni? Wọn ò mọ̀ gbà tí gbogbo wọn ti ń gbọ́ owó yẹn ni. Tó ti ń pin mọ́ra wọn lọ́wọ́. Wọ́n pin. Ó ti pẹ́ tó ti ń pin mọ́ra wọn lọ́wọ́. Ó lè gbé ó lè gbà òun lọ̀rọ̀ yẹn. Ìgbà tó wá di pé ẹ dáadé ẹ má bínú àwọn lọ ṣe mistake ẹ mọ mistake tó ṣe àṣọ fún yín sí. Wọ́n jẹ́ kí àwa kan káráyè bọ̀ sí òkè òkun. Kò sí mistake tó láyé yìí. Ojú wa ti wá là. Nítorí sígbà tí mi bá ṣiṣẹ́ tán. Network o. Network. Hello ṣe wa ń bẹ̀. Hello ẹ ti mute ara yín àgbọ̀ yín o ẹ ti mute ara yín sà. Báyìí kọ́. Mo ń gbọ́ yín sìn ẹ mute ara yín tẹ̀tẹ̀ mo ti ń gbọ́ yín sìn. Ẹjọ́ tí wọ́n lè má bínú. Mo nígbà tó yẹ pé àwa ń lẹ òyìnbó yìí à ń ṣiṣẹ́ kárakára tàbá ṣiṣẹ́ tán a fẹ́ lọ ilé ní àbọ̀ sími oko bẹ́ẹ̀ ilé àbọ̀ sími oko bẹ́ẹ̀. So wọ́n ti ń balẹ̀ jẹ́ fún wa ìjà yẹn ló ń jẹ́ káwa máa jà ṣé gbogbo àwọn tó wà ń lé mò ní parọ́ fún yín kò sẹ́ni tó máa dìde tó máa jà gbogbo àwọn tẹ́ bá rí tó ń jà nílé lé ní wọ́n ti jáde kúrò nílẹ̀ yẹn wọ́n padà wá síbẹ̀ lórí pé kò lè rí báyìí. Òótọ́ mo sọ fún yín bàbá mi o. Ṣé wàá rí VAT yẹn tó wá ń pin mọ́ra wọn lọ́wọ́ ń sìn. Àwa gangan la ní láti dìde àwọn tó wà ń bẹ̀ yẹn lọ ní láti jà locally. Kò ń ṣe pé kọjá pé wọ́n bá Buhari jà ọ́. Mi ò ní parọ́ fún yín tí n bá sọ̀rọ̀ àwọn èèyàn lè má láìkì nǹkan tí n bá sọ. Buhari ò ṣe nǹkan kan. Àwọn fámìlì tiẹ̀ ló ń tọ́jú. Àwọn fámìlì tiwa dà. Fámìlì tiwa ni Sanwó-Olú. Òun ni gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ ojú yọbọ. Àwọn fámìlì tiwa nìyẹn. Kí làwọn ṣe fún wa àwọn tó yẹ káà dín ṣòkòtò dájú ẹ má bínú mò ní parọ́ fún yín. No. Nígbà tẹ̀yìn ṣiṣẹ́ ń bi tẹ́ wa yẹn mo lè ní pé owó lé yín o gbogbo tẹ́ bá ti pa lé ní ẹ mú 10% wá fún mi lásán nítorí àjọ ọmọ Yorùbá papọ̀ ẹ ní gbá mi lójú pé ṣé mo fara lé mi. ojú nìkan kẹ. Ṣé nǹkan tá à ń ṣe fúnra wa ni àwa ara wa là ń ṣe fúnra wa ó dìgbà tí èèyàn kan bá dìde àwọn tó dẹ̀ máa dìde yẹn wọn mọ dáàdì àwọn nǹkan tí bá ń sọ ó lè má yẹ lómi dẹ̀ lè dàbẹ́ ní kó lágbára díẹ̀ ṣe rí ọmọ kékeré lásánlásán ó ju ọba lọ o ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ nítorí pé ọba ń ṣiṣẹ́ fọ́mọ yẹn ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ bẹ́ẹ̀ ọba abẹ́ ọmọ yẹn ló wà bẹ́ẹ̀ ló lórí ìlú náà the same thing ni ṣùgbọ́n kò yé wọn àwọn rò pé àwọn láti lọ máa tọrọ jẹ lọ rárá kò sẹ́ni tó ń tọrọ jẹ o. Bẹ́ẹ̀ni. Dáàdì mo ní parọ́ fún yín mo dúpẹ́ lọ́wọ́ ètò yín o. Mo dúpẹ́ mo gé dànsákì fún yín Ọlọ́run ọba Elédùmarè ọlọ́jọ́ òní àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n máa tì yín lẹ́yìn wọ́n máa ràn yín lọ́wọ́ gbogbo gbà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan o. Inú mi dùn sí yín gan. Inú mi dùn sí yín gan o. Ẹ ṣé gan ni sà ẹ ṣeun. Ẹ jọ kí ló kọ́ ilé kan sí sà. Kí ló kọ́ Frank lórúkọ Frank ok mo ti kọ́ lẹ́sìn ẹ ṣeun àti màá rí bá sọ̀rọ̀ ó dà sà. Lágbára Ọlọ́run sà. Ó dà bye. So ẹ̀yin èèyàn inú mi dẹ̀ dùn mo ṣe ra ìpè wọlé mike ẹ jẹ́ kí n tún gbé call mi ká tó so àtúngbà aláyè díẹ̀ torí mo fẹ́ ká gbogbo wa sọ̀rọ̀ but lọ́la yẹn o nínú àsìn yẹn òun ló wà lókè mẹ́ ẹ jẹ́ ká gbìyànjú ká wà lórí ẹ̀ so màá tún wá náà wá létí hello Ekale ń bẹ̀ o Ekale mo rí pé ìpínlẹ̀ kan àwa nìyẹn ẹjọ́ kí ló kọ yín. bẹ́ẹ̀ni Adépọ̀jù Adéníyì. ok sir ẹ̀yin ẹ̀ à ń gbọ́ yín. Ìkẹjà ni mo ti ń pè. ok sir wow. mo ń gbọ́ à ń bẹ́tò yẹn bọ̀. ṣe rí mo kàn ní kí n sọ one or two things lórí nǹkan táwọn tó ti pè tẹ́lẹ̀ sọ. ẹ má jẹ́ ká wo pé bóyá ó dìgbà tí gbogbo pé àwọn kan ò fọwọ́ sí àwọn kan fọwọ́ sí ẹnu gbogbo àwa tá a wà nílé ní Nàìjíríà ti sú kò sí ìlú tí gbogbo ẹnu ti ń kò ẹnu gbogbo wa ò lè kò sọ́gun lọ́nà kan náà pátápátá irọ́ kọ ẹnu tá a bá ń dúró dìgbà tó jẹ́ pé gbogbo wa lẹ́nu máa kò tán àní nǹkan ṣe nìyẹn o. bẹ́ẹ̀ni irọ́ àdúró kò sáà. àní nǹkan ṣe nìyẹn ẹnu gbogbo wa ò lè kò tán bẹ́ẹ̀ nǹkan táwọn ń ṣe ni ká máa ṣe gẹ́gẹ́ bí brọ́dà wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn it's a moving train. Bàbá ṣe ń lọ nígbà tó bá yá kálukú á máa bọ́ sọ́kọ̀ wọ́n á máa bọ́ sọ́kọ̀ ojú wọn gan náà ti ń já ń sìn
ká má parọ́ tanra wa jẹ, they are jittery. The juntas in Abuja, they are jittery. Ẹ ti ń gbọ́ pé ìlú ti ń yí, orin ti ń change nsìn. So nǹkan tá à ń ṣe òní ká máa ṣe, Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á wà pẹ̀lú yín, kò ní rẹ̀ wá, bẹ́ẹ̀ sì ni kò ní sú wa. Adélẹ̀ lérí náà, á ṣe Èdùmàrè. Ẹ ṣeun. Àṣẹ wà. Ẹ ṣeun. Ó dà sà. Ọmọ bíbí Èkìtì ni mí o. Okay sà, ẹ ṣeun, akíyín, ẹ ṣeun sà. Ó dà bọ̀, àti màá rí bá sọ̀rọ̀. Okay, ẹ wo irú nǹkan báyìí ó múnú mi dùn. Ó jẹ́ kí o rí pé ẹ jẹ́ ká rí pé ń sìn pé bó ṣe ń ṣe kó dìgbà tí gbogbo lè sọ̀rọ̀ sójú kan náà lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ àwa tá ti múra yìí ẹ jẹ́ ká tẹ̀síwájú bọ́yìn sọ yẹn. Ẹ̀yin tẹ́ sọ pé bóyá ó ti lò ṣé kíní yẹn tí ó ti ṣe ń gbọ́ wa dáadáa ń sìn torí àwọn kan sọ pé ó lò so bọ̀tà ń gbìyànjú láti túnṣe so a ti rí pé bóyá àwọn kankan lò ẹ jẹ́ ká mọ̀ tó bá tẹ máa ń gbọ́ wa dáadáa ẹ ṣeun ẹ jẹ́ ká tún gbé àwọn ok wọ́n ti pè wọlé ok ẹ jẹ́ sáré gbé kọ́ ẹ̀. Hello ok màá tún pè ó tún jẹ́ àníṣá ẹ ló ẹ pè padà again ẹ má bínú ẹ pè mọ́tò àti gbèsè rẹ̀ jà ẹ jẹ́ kí n wò náà ṣẹ́wọ̀n nìyẹn ok yá ẹ ló ẹ kálẹ̀ o hello. Hello, Ekale, Equito. Àwa nìyẹn sà. Àwa nìyẹn sà. Ẹ jọ̀ọ́ mo fẹ́ dá sí tòun. Ẹ bá a dá sí ẹjọ́ kúrò kọrin sà. Ọlákúnlé ló ń sọ̀rọ̀. Ọlákúnlé ok sà ẹ bá a dá sí. Ẹ má jẹ́ kí adúméjì ní ọ̀rọ̀ VAT yẹn. Bẹ́ẹ̀ni. Because tá a bá wò ó. Bẹ́ẹ̀ni. Lagos State àtòkùn state nìkan ló lè survive. Àwọn náà ni. Ṣẹ́rí tó fi lè dùn mọ́ wa nú ni pé Oduduwa ni ìṣàn bá dá dúró. Bẹ́ẹ̀ni. Ṣé understand? Bẹ́ẹ̀ni. Tó jẹ́ pé split wet yẹn. Bẹ́ẹ̀ni. Ká ní irú Ondo náà ń sìn kan ṣírú seaport tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé understand? Kò ní jẹ́ pé Lagos State. Lẹ́sìn kan ní máa gbé gbogbo kí nìyẹn. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ni kó jẹ́ pé ọ̀nà kó wà ó gún lọ́wọ́ ń sìn. Bẹ́ẹ̀ni. Wọ́n ò fẹ́ jẹ́ kí wet yẹn kó circulate. Bẹ́ẹ̀ni. Kó wà lójú kan so wọ́n á lè ráyè máa fún ẹ mọ̀ pé tó bá jẹ́ pé irú Rivers State ń sìn tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó affect ìdìbò South West ni àbí ìwò certain state. Bẹ́ẹ̀ni. Ìjà ẹ̀ máa dùn jà. Bẹ́ẹ̀ni. Bọ̀ ṣe pé àwọn state yòókù sí wọ́n dákẹ́ wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Torí kò lè favour wọn. So kí state méjì máa bá federal government jà. Báwo la gbára federal government ò yé ní káwọn. So wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ok. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀. Ok. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀. Because tó bá ní kó fílẹ̀ ok Ọ̀ṣun state ò lè survive. Bẹ́ẹ̀ni. State ò lè survive. Ọ̀yọ́ state bó ṣe tó yẹn tó jẹ́ pé ó ní resource all everything kò lè survive. Ẹ bọ́ wọn jẹ́ kó lò torí exclusive list yẹn wọn jẹ́ kó máa lo resources wọn láti fi túnra wọn ṣe. Resources wọn ò jẹ́ kó explore. Bẹ́ẹ̀ni. You understand? Wọn ò jẹ́ kó wọ́n mọ̀ bastardize everything so pé ẹ ṣe àmà tọrọ owó ká máa pín owó lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Ká máa jà fúnra ká máa bára yín jà lórí owó yín. Orú tó ṣẹlẹ̀ South West nísìnyí ká ní ó ṣẹlẹ̀ bóyá sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tó yẹ pé gbogbo South West governor wọ́n fọ̀rọ̀ síbi kan náà. Bẹ́ẹ̀ni. Ṣé rí péjà yẹn dùn jà? Àmọ̀tẹ́kùn ó ṣe understand even bó tẹ̀ jẹ́ pé Lagos State to support it but 5 against 1. Wọ́n win ẹ̀ rí pé South West State náà ló máa lu against Lagos State tí wọ́n fi ní achieve kìíní yẹn. Ẹ̀wọ̀n ní iṣẹ́. Ó máa di 5 against 2 àbí 4 against 2. Àbọ̀ tí ń sìn gbogbo wọn ti ń jí bá ṣe ń wò kọ́sá ń retí kí àwọn gómìnà tó kù káwọn náà tètè ṣe VAT yẹn o. Bọ̀ owó òun náà ní ẹ wo nǹkan tẹ́kìtì generate in a year now almost $8 million. I mean $8 billion. Bẹ́ẹ̀ni. Kò lè survive ẹ̀ kò lè sọ salary oṣù méjì. Pẹ̀lú nǹkan tó ń generate for a whole year kò lè sọ salary state ẹ̀ fún ṣùgbọ́n. But nísìnyí tí ọ̀rọ̀ ti VAT yẹn ti gbá sí ọ̀nà tó ju sí ojú wọn àwọn ọkọ̀ ẹ wá o bóyá yẹn máa force ó láti force àwọn tó kù pẹ́ wá aláti gba ẹ̀tọ́ wa lórí àwọn resources wa. Ẹ̀bọ̀ exclusive list. But ara ta fẹ́ bàjẹ́ nìyí ara ta fẹ́ túpa ta fẹ́ kútù wọ. Ẹja jára mọ́ ọ̀rọ̀ Yorùbá nation. Òun náà mò ń sọ yìí pé ara tí mò ń sọ ni pé a fẹ́ gba Yorùbá nation gangan la tí mò ń sọ yìí ká gbà. Ṣẹ́gbọ́n. Ọgbà and celebrate VAT kìíní kan yà ń fara wa ni. No ọ̀rọ̀ náà ló gbé ọ̀rọ̀ débẹ̀ pé ara iṣẹ́ tá à ń ṣe yìí ló tú ọ̀rọ̀ yẹn. Ṣé o pé irú èmi mo rí bí is one of the
breakthrough, right? Benny. But taba wò dídán. Benny. Àyè pé àwọn state mẹ́rin máa suffer. But àmọ́ ara nǹkan tó yẹ ká máa ṣe náà ni pé tẹ̀bá wa ṣe bí ara Yorùbá so tàbá ti dá dúró báyìí gbogbo yẹn à lè yanjú gbogbo yẹn ẹ mọ̀ so. òun náà níṣẹ́ mọ́ tí Lagos ṣe sáré ṣe ń sìn lórúkọ favour wọn ni ṣe nǹkan tó ń ṣe yẹn ó dà bẹ́ẹ̀ kò favour wọn ọmọ against ẹ̀. wọ́n tètè àṣe o káwọn state tó kù ọ̀dà pé state Ogun state náà láti ṣe bá ṣe ń wò because. Ogun state lè ṣe but Ọ̀yọ́ state ò ní ṣe Èkìtì ò ní ṣe Ọ̀ṣun ò ní ṣe Oǹdó ò ní ṣe. àwọn tó máa bẹ́rẹ̀ fún kan ṣe so at least àti ẹ̀jẹ̀ kan fi hàn so a fi hàn àwọn èèyàn wa a lè bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ yẹn torí àwa sì wà lẹ́nu ọ̀rọ̀ òmìnira wa wọ́n fẹ́ wọ́n kọ̀ lágbára Ọlọ́run láìpẹ́ láì. àmì àṣẹ ẹ ṣeun gan ni alàgbà àti bàbá yẹn sọ̀rọ̀ ẹ ṣeun ó dà ó so ọgbọ́n náà ni gbogbo ẹ̀ iṣẹ́ gbogbo ẹ̀ náà ni la máa mú papọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo ẹ̀ náà ló bá mu so kò sí tí ò bá mú bẹ̀rẹ̀ rárá ni ó dà pé mo ti bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan so ẹ jẹ́ kí n wo ẹlòmíì tán pé bóyá mo miss call sí mo miss call ẹlòmíì rán mo ti gbé call yẹn anybody else mo miss alẹ́ rán ẹ jẹ́ kí n wo no okay ẹlòmíì nìyẹn so anyway so mo kàn fẹ́ àsìkò yẹn fi hàn lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká tún play orin yìí ó ṣe pàtàkì dẹ́n ni mo tún wá ṣe àwọn kọ̀ọ̀kan náà tí mo fẹ́ fi hàn wá tí nínú àwọn kan tá a ti ṣe mí báyìí. gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Oòduà ẹ jáde o. ẹ jẹ́ kí lọ síwájú ìran Yorùbá ó jẹ wá lógún o ọmọ Yorùbá o. ó tó gẹ́ àló ti tó gẹ́ kàkà kí kìnìún ṣàkápò ẹkùn bí kálukú bá sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ò bá lẹ́jọ́ nù gbogbo ọmọ Yorùbá ẹ jáde o. kẹ́kùn ní ó gbọ́ kó sọ fún toko káàdé ó gbọ́ kó rò fún òwe wípé ó tó gẹ́ wà yìí àsìkò ti tó fún ìran Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àsìkò ti tó láti jàjàgbara ajàṣẹ́gun láti gba orílẹ̀-èdè Yorùbá kúrò lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà orí mi o ìkúnlẹ̀ abiyamọ o ẹ wá wo bí wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá nípakúpa ajé o odidi ìlú ni wọ́n kì í lọ́bọ̀ tí wọ́n sì jó kanlẹ̀ dẹ́rù ìkúnlẹ̀ abiyamọ o kí ló dé kí ló ṣe. ló ẹ kálẹ̀ ẹgbẹ́ òsókè à ń gbọ́ yín. ẹ kálẹ̀ o. ẹ kálẹ̀ mà ẹ lẹ́ mà. yes ma. ọkùnrin iṣẹ́ ìlú o. àwa nìyẹn mà. Ọlọ́run wà pẹ̀lú yín o. àmì àṣẹ. àkú òmìnira Ọlọ́run á gbà fún wa o. àmì àṣẹ. sẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ ti àwa ará Nàìjíríà àwa ará location 119. bẹ́ẹ̀ni ma. Ọlọ́run ni kó ṣàánú wa. àmì àṣẹ. Ọlọ́run pa wá mọ́ o. àmì àṣẹ. ẹ wo nǹkan tí màá yẹn sọ lẹ́ǹkan tán ní kọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ àwa náà ti ṣe ó ṣe gbogbo wa. ó yé mi. kò tún ṣe gbogbo wa la ṣe pé kíní o. àwọn kan ò ní bí ṣe wà síbi sàràǹtì ní. ok ma. wọ́n ràn mí nínú ọ́fíìsì mi tí n bá bẹ̀rẹ̀ nígbà míì bá ṣe má bẹ̀rẹ̀ sí ní pariwo nínú ọ́fíìsì. wípé ṣé bá ṣe máa jókòó ní ìbá ṣe máa sọ̀rọ̀ nìyí ṣé bá ṣe máa jókòó ní ìta máa wò kan tó ń ṣẹlẹ̀. èmi ni máa ń pariwo nínú ọ́fíìsì mi ni ní àwọn èèyàn tó bá ń wọlé wọn máa gbọ́ wọn máa lísìn sí nǹkan tí mò ń sọ. pé gbogbo ẹ má jẹ́ àjókòó báyìí nǹkan ń ṣẹlẹ̀ bí nǹkan ṣe ń lọ sí òdà wọ́n ti wọlé sí wa lára tó wọ́n ti ráǹdì wa ọ̀pù. wọ́n ti ráǹdì wa ọ̀pù àwa ká wà lẹ́kọ̀ọ́ sùn táwọn àwọn èèyàn ń rò bíi pé kò sí ibi tó máa kó màálù ọ̀rọ̀ màálù kan náà máa bá wa ṣe lóyún èkó. kidnapper wọ́n máa bọ́n ṣe máa fẹ́ ṣe tọ̀dọ̀ wa wọ́n máa modernize wọn gbà ní wọ́n máa fi ṣe tọ̀dọ̀ wa. wọ́n múra wọ́n bí ìsídà kan mú. network o mò ń gbọ́ yín ẹ má sọ̀rọ̀ lọ. ó lè ní tó bá ṣe máa ṣe tọ̀dọ̀ wa yẹn wọ́n á sọ pé àwa tá à ń dáìbò lójú títì wọ́n ní àwọn fẹ́ chẹ́ẹ̀kì mọ́tò wa wọ́n lè ní kinní kan ṣe ọ̀gbẹ́ wọn kó sínú mọ́tò wọ́n á gbé ọ̀tá olúwẹ̀ lọ. ó lè pé àwọn ọmọ kan lọ lójú títì àwọn ọkùnrin àwọn ọmọ báyìí ṣèbí ìdàgbé ni wọ́n bí ẹsẹ̀ ti ṣe wọ́n ti ń ṣèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn á tún wá padà ráńpà padà á tún wá padà ráńpà padà ọ̀nà kan máa fi dọ́gbọ́n wọlé sí wa lára ní ètò wa láì big town ló máa ṣọ́ọ̀kì wa
ó máa ṣọ́ọ̀kì wa tó jẹ́ pé gbogbo wa la máa wò pé àwọn tí wọn mọ̀ ṣá o kò ṣe orí èmi báyìí tí mo ti mọ̀. torí ìgbà tí wàhálà kan tó nígbà tí ó ń kà sí yẹn ní ibi tí mò ń gbé ní ṣéèdì tí mò ń gbé ṣíkúnú báyìí ló kù kan wọ́n ṣèṣì àwọn ọmọ málàmù àwọn haúsá yẹn. Oh my gosh. torí pé ìjọba fíọ̀ ní ṣéèdì tí mò ń gbé ṣíkúnú báyìí ló kù wọ́n fẹ́ yàbọ̀ inú ṣéèdì wa. àwa ó sùn lóru ọjọ́ kan wọn kàn déédé wá ká ọ̀ka olúwẹ̀ mọ́lé àwọn ò níbọn. bẹ́ẹ̀ni. ìbáwọn náà ti ń ṣègùn ayẹta. bẹ́ẹ̀ni. àwọn kan ní wọ́n ti rí lórí social media èdè tí ìbá pàdé. wọ́n lé èèyàn kan ó gbé K-47 ó yin rẹ̀ gbà wù. ó fi yóò wá pa àwọn tí mo pé nǹkan tẹ́yìn náà máa lè gé ìtì àwọn nìyẹn. àwa gan láti lo nǹkan táwọn náà gbé wá ní. àdúgbò náà ṣàánú wa o. àmì àṣẹ. àdúgbò náà ṣàánú wa o. àmì àṣẹ. ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí mo mọ̀ pé ẹ lè sọ ju nǹkan tó. ẹ pariwo fún ẹbí ọ̀rẹ́ ará lèmi pariwo fún. mo pariwo nínú ọ́fíìsì mi aláùsá ni mo ti ń ṣiṣẹ́. mo pariwo tán o. èmi sọ yìí tèmi lè ṣe. káyé àyè wà fún mi tèmi náà máa fi ṣì gbé adìdẹ́tọ̀ mi wà láì ló yẹ kí n dì í. ṣùgbọ́n irú bí èèyàn kọkọ mi jẹ́ nǹkan tí òkè lè jẹ́ kémi náà bọ̀tẹ̀ mi náà mò ń gbìyànjú ẹ̀ mi ṣe níwọ̀n bàbí tágbára mi dé mò ń ṣe. bẹ́ẹ̀ni ẹ ṣeun àgbọ́yé. mo ti máa ń ta ìṣẹ́pẹ́ pé kí n pè wọlé sọ́dọ̀ tẹ́lí kí n pè wọlé sọ́dọ̀ dára kí n pè wọlé sọ́dọ̀ ẹ̀yin náà mi kì í bẹ́ẹ̀ sí yín ni mo dúpẹ́ lálẹ́ ìpè mo bẹ́ẹ̀ sí yín I'm very grateful. Ọlọ́run á wà pẹ̀lú wa o. àmì àṣẹ. Ọlọ́run á wà pẹ̀lú Ọlọ́run á bá wa ṣe o. ẹ jẹ́ sọ pé àwọn tó máa lọ sí kinní yẹn ní ọ̀la. wọ́n wà vigilant. network kan wà vigilant network máa tracking pé wọ́n padà kan wà vigilant ẹ jẹ́ kí wọ́n fẹ́ sọ nǹkan tó ṣe pàtàkì bẹ́ẹ̀ yẹn mú bọ̀ o nǹkan tó wọ́n fẹ́ sọ nǹkan tó ṣe pàtàkì gan-an ni sọ ẹ jẹ́ kí n tracking gbé wọn padà kọ̀sọ̀ ọ̀rọ̀ tó sọ ń sìn ṣé mo kọ́ lẹ̀ 5 4 3 6 mo kọ́ sílẹ̀ ṣé mo kọ́. Okay, wọ́n pè direct ni so but wọ́n pè direct ní kíní ni wọ́n máa pè again wọ́n pè direct ni so but nǹkan tó ń sọ ó yé mi mo ti ní mo ti kọ nọ́mbà yẹn lẹ̀ so ẹ ṣeun gan ni now ẹ jẹ́ ká sáré gbọ́ ilé ìdí ẹ̀ ká tún wá play àwọn kankan náà. ẹ̀ka aláṣẹ tí wọ́n fi ẹ̀tọ́ wádùn wá gan kí ni tó ṣẹlẹ̀ gangan eléyìí gangan ni a fi sọ yìí pé ó tó gẹ́ ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin èèyàn mi n ò lè wá kú kí lóye ilé bàbá rẹ̀ jẹ o ẹ mọ̀ ṣe dàgúnlá àti aṣá kí ló kàn mí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo wa lọ̀rọ̀ yìí kàn ìgbẹ́kẹ̀ ní fọwọ́ tilé ìgbà láàmú ní fọwọ́ tó gírí ìdí nìyí táwọn ẹgbẹ́ àjàjàgbara fún ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáńláyé ẹ̀ka tìlú Amẹ́ríkà àti agbègbè rẹ̀ lábẹ́ àkóso àti olùdarí emeritus professor Banji Akintoye leader of Yorùbá land and ìlànà ọmọ Oòduà worldwide àti àwọn ìsọ̀ǹgbè rẹ̀ ṣe àgbékalẹ̀ ìwọ́de ńlá ọlọ́jọ́ méjì gbáǹkọ́gbì 2 days Yorùbá nation diaspora mega rally eléyìí tí ó wáyé ní ọjọ́ 14 àti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí 14 to 15 September 2021 èyí tí ó mọ̀ wáyé ní United Nations building ní 809 United Nations Plaza C22 York New York 10017 3503 United States ẹ wá gbọ́ o ẹ yẹ kí fapá kan fò ó gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ẹnìkọ̀ọ̀kan tó ń jà fún àtidádúró ọmọ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láǹretí níbi ìwọ́de wọ́ọ́rọ́wọ́ yìí tẹ́ bá ń bọ̀ aṣọ dúdú black t-shirt òní kí gbogbo wọn wọ̀ láti lè ṣèdárò àwọn ọmọ ojúlówó Yorùbá àtàtà táwọn Fúlàní ti ṣekú òjijì pa ó mà ṣe o àti láti fẹ̀wọ́nú wa hàn wípé ó tó gẹ́ aláǹlọ́ni Yorùbá nation ó di dandan aago 9 àárọ̀ ni ètò yóò ti bẹ̀rẹ̀ títí di ìrọ̀lẹ́ kẹlẹ́lẹ́. so lọ́la láṣẹ lẹ́gbàrá Èdùmàrè ó ti ṣe àá lè rí kíní ọ̀hún ṣe bẹ́ẹ̀ yẹn so ẹ fẹ́ máa fetí sí ètò wa lórí Oduduwa TV lọ́la a máa tètè jí a tètè wá a máa so ẹ darapọ̀ mọ́ wa lórí yẹn kí n tó tẹ̀síwájú mo fẹ́ fi àwọn nǹkan kan mo fẹ́ ṣe ìkéde kékeré kan ni ìròyìn ayọ̀ kékeré náà ni pé ká kàn mú wa náà ni
ká fi tó wa létí. Lénìí ṣé mo kí mo lọ ṣe swimming mi mọ̀ tẹ́ bá ti mọ àwọn kan sì lè máa tẹ̀lé wa tẹ́lẹ̀. Wọ́n fún mi ní confirmation ìwé pé láti pé mo ṣe swimming fún Yorùbá Nation. Ẹ rí pé mo wọ Yorùbá Nation vest eléyìí tí mo wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí mo wọ̀. So mo lọ ṣe swimming. So wọ́n fún mi ní ìwé. Mo ṣe wákàtí kan àti ìṣẹ́jú 25 fún mo wẹ̀ 3000 meters ẹgbẹ̀rún 3 ó lé ní ogójì náà ni àbí ogójì. So ni mo ṣe mo dẹ̀ ṣe ní 22nd of August ní swimming pool wọn. Wọ́n dẹ̀ ràn mí lọ́wọ́. So wọ́n dẹ̀ tún wá kọ ìwé. Wọ́n dẹ̀ fi hàn. So yẹn ó jẹ́ ìwé jẹ́ pé mo máa fi hàn pé èmi mo swim níjọ́ yẹn. Mo dẹ̀ ṣe kíní yẹn pé láti lè fi tuwó jọ fún ẹgbẹ́ gbogbo nǹkan tá à ń ṣe ìrànlọ́wọ́. Torí náà ẹni tó bá lè bá wa ṣe kíní ẹ jẹ́ kí n play video. Màá wá video yẹn jáde ká play ẹ̀ kẹ́kàn lè rí ibi tí mo ti gbé wẹ̀ díẹ̀ tí mo gbé ṣe 1 or 2 things ńbẹ̀. So but nǹkan tí lẹ́yìn lẹ́yìn màá wá play ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ̀ kàn gbọ́ díẹ̀. But ká tó ṣe yẹn mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ ká dúpẹ́ lọ́wọ́ àwọn náà kí wọ́n fún mi ní wọ́n gbà mí láàyè kò sí tí mo fẹ́ ṣe tí wọ́n pé n bá fẹ́ ṣe nǹkan máa wọ́n ràn mí lọ́wọ́. So mo dúpẹ́ lọ́wọ́ Norfield Health gan-an ni. Irú nǹkan báyìí ó yẹ kí ó lè jẹ́ pé ara nǹkan báyìí àwọn nǹkan báyìí la fẹ́ nílẹ̀ wa tẹ́ pé ká ní àwọn tẹ́ pé wọ́n ràn àfẹ́ ṣe nǹkan kan o wọ́n á ràn wá lọ́wọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni àwa ń wò pé kí ká gbé kalẹ̀. Tí wọ́n mi yẹn gbogbo nǹkan bẹ́ẹ̀ làwa ń rò pé ká gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ wa pé tá a bá ń ṣe Oduduwa wa o pé ká yọ kúrò. Àwọn kan tí ẹ bá mi yọ máa ṣe báyìí ń bọ̀ ṣáà máa àwọn kan kọ message òsì kan sí ibà ní so mo fẹ́ yọ kúrò. So wọ́n dẹ̀ ń gbìyànjú wọ́n spam program yẹn má bínú so mo fẹ́ yọ wọ́n kúrò. Okay o. Hello Ekale alàgbà Ekale o. Hello à ń gbọ́ yín. Ekale sà. Àwa nìyẹn àwa ètò nìyẹn ẹ bá dá sí ẹ ṣeun. Àmì àṣẹ àwa nìyẹn ẹ ṣeun. Okay sir ẹ ṣeun. Bẹ́ẹ̀ni sà. So ẹ ṣeun. Gbogbo àmàjáde náà ni àmàjáde gbogbo láti jáde ó ti di dandan ká jáde. Gbogbo àwọn tó máa wà náà wọ́n máa jáde. So n ta fẹ́ ṣe ni pé ká polówó kí àwọn èèyàn tó máa jáde àwọn máa gbé wá sórí ètò ó máa wà lórí Oduduwa TV video láti aago 12 ọ̀sán ní UK mi báyìí. So ẹ lè máa tẹ̀lé ètò yẹn lọ ṣọ́rọ̀ mi yẹn yín. So bẹ́ẹ̀ni. So bẹ́ẹ̀ni. So gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe program náà ó náà fowó support ọkọ náà máa lé sísè kọ́ náà dẹ̀ máa yára wọn létí so ẹ̀ máa sùn lórí ọ̀la ń sìn ìyá àmọ́ nǹkan tí ìgbésẹ̀ tó máa òun náà ni bẹ́ẹ̀ akọ́ máa sùn rárá bẹ́ẹ̀ni akọ́ máa sùn rárá wọn ò gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀ni so ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣeun ẹ kẹ́tọ́ lọ ẹjọ́ ok a tún máa bá yín sọ̀rọ̀ ẹ ṣeun mo ti rí ẹ ṣeun gan ni sà. No mo ti mọ ẹ̀yin ní alàgbà Táíwò àbí. Then ok ẹ ṣeun gan ni sà mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun a tún máa bá yín sọ̀rọ̀ ẹ ṣeun ó dà sà ẹ ṣeun. So ẹ̀yin èèyàn so nǹkan tí mo fẹ́ ṣe a ní cash a ní ẹ jẹ́ kí n sáré fi 1 or 2 things mo fẹ́ fi hàn wá lórí nǹkan tá a ṣe ń bẹ̀ yẹn ńgbà yẹn so kí a kàn fi rán wa létí
so mo lọ ṣe swimming yẹn mo fẹ́ wo mo kàn máa ṣe ìbẹ̀rẹ̀ màá dẹ̀ ṣe ìparí òun dànù ìbẹ̀rẹ̀ kìíní yẹn rè so mo kàn fẹ́ fi hàn wá. I'm going to swim 3,000 meters in the pool. It's been cooled off. I think I want to thank so nǹkan tí mo ṣe nìyẹn 152 laps so wọ́n dẹ̀ fún mi ní confirmation ẹ̀ lé mi. And when you seize up, that means that you cannot really perform. So I do all my stretches. So mo kàn máa forward ẹ̀ mi kàn fẹ́ kẹ́ play ni so. So do you want to count down? Yeah, I will do. Now I'm going to put the time on. So I'll count down in a minute. Okay. Oh, come on. You can pause it down. So in case you that one. So, yeah. So now. Okay. Okay. So now we're going to go for the swim now. I hope I've got everything. I hope it's. So we're going to play a DNA. So we're going to 22nd of August. So we're going to count it down. Okay, so now, and here goes. So guys, I see you guys at the end, 3,000 meters, here we go. You can do it. So, nǹkan tí mo ṣe nìyẹn, mo ṣe 152 laps. Ọgọ́rùn-ún lé ní, ó ti wá dé, 50, báwo ni 50, ogójì, àádọ́ta, ṣé 50 àádọ́ta, mi mọ̀, ayé ni màmá, no, 80 nìyẹn. Anyway, ma check it. So 152 laps ni mo ṣe. So òun lè rí báyìí. So mo kàn máa ṣe end. Ẹ jẹ́ kí padà sí. Now mo fẹ́ dé ìparí ẹ̀. Mo kàn fẹ́ fi parí ẹ̀. So mo kàn fẹ́ fi hàn wá ní màá wá play latest one yẹn. Then tó bá ṣe dé àlè wá máa tẹ̀síwájú. So nǹkan tí mo ṣe ń jọ yẹn nìyẹn tó fi fún mi ní ìwé tẹ̀ ń rí lọ́wọ́ mi yẹn nìyẹn so mo kàn fẹ́ fi yẹn hàn wá díẹ̀ pé ẹ ṣe o tó gbọdọ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti donate àwọn màmá wa méjì nílé tí wọ́n ti ṣe nǹkan tó bá lè ṣe ìfẹ́ láti fi hàn wá lọ́wọ́ gbogbo ìkọ̀tà tó ṣe afẹ́fẹ́ ran àwọn òbí amúlẹ̀ lọ́wọ́ wọ́n ṣiṣẹ́ ní ìsàlẹ̀ wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ náà lọ́dọ̀ wa náà méjì lé ní àádọ́jọ. Almost there. That's it. Congratulations. Fantastic job. Well done. Thank you. How are you feeling? Shattered. So I had a cramp at the last one now. Yeah. 152. Really, really good. 3,000 meters plus. That's fantastic. Thank you. Great job. Thank well you. done. Anything to say to the cameras? Once again, I want to say a big thank you to Northfield Health, Jim, you guys, for giving me the opportunity to be able to use this J pool. The one pool helps me. In a normal pool, I couldn't do it. So I want to thank you guys. I want to thank David. I want to thank Chris. I want to thank you. Thank everybody for this help. Without your help, I wouldn't be able to do this. Absolutely phenomenal. Really, really good inspiration. Look, impossible is nothing. I've got a disabled state, and I'm not going to let that stop me. My passion is for my nation, Yoruba nation. We are not going to be slaves in our land anymore. We have the right to self-determination, and this swim is to prove to you that if we focus together, if we work together, we can achieve it, and nothing can stop us. And we need to push on. I want us all to continue to raise the level of awareness that we need to achieve this goal. Collective effort, the resources in our land is more than enough. With the right governance, the right people in place, the right referendum and the right constitution passed into law by referendum, we can achieve that. There is nothing that can stop us. I want you all to believe in Yoruba Nation from here. From today on, you believe in Yoruba Nation. It is here to stay. And before I go, if I may be allowed, can I just sing the national anthem that we have? I'm going to sing it right now in the water. So I was singing there. That was at the end.
jẹ́ ká jọ wá ìṣọ̀kan òmìnira ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ilé àtúntò dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀. Thank you very much. Beautiful. We'll talk to you all soon. You're watching Citizen There, the platform where we speak truth to power. Thank you. Goodbye. Thanks to Nothing Health. I really appreciate you guys. I can't thank you guys enough. Thank you. Thank you. Thank you. Well done. Fantastic. So now I'm going to play last one and then I'll wrap up. Now the last one, Chelini. So thank you. I was there today. I want to say thank you to Nothing Health. 1 minute. Thank you very much. I want to say thank you to Nothing Health. I want to say thanks to Chris and to David and to the team for helping me achieve the charity target of 3,000. In fact, we went further. We went 3,040 meters and in 1 hour 35 minutes. So we're really grateful. We couldn't have done it without the help of Nothing Health. 152 laps. 152 laps in the pool. So we want to thank you all and the lady behind the camera as well. So everybody, Kerry, thank you so very much. And I'm so grateful for this presentation as well. Thank you, guys. Thank you, Al. Thank you. So, Sherry, tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ lè rò pé nǹkan kékeré ni, àmọ́ wọ́n fi nǹkan tíyàn bá ṣe wọ́n fi wọlé rárá ní ibi tí nínú òkè òkun mi báyìí. Wọ́n máa téèyàn bá gbìyànjú, wọ́n á ràn yàn lọ́wọ́. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn làwa náà fẹ́ ńlẹ̀ wa. Ìdí tí mo ṣe fi hàn nìyẹn pé ẹ mọ̀ àwọn èèyàn wa ẹ jẹ́ kí ni a lè ṣe ní kọ̀ọ̀kan wa láti lè gbé ilẹ̀ Yorùbá ká gbọ́ òmìnira ká lọ sí ká délẹ̀ lérí tí a ní lọ́kàn wa kí la lè ṣe lápapọ̀ wa ẹ jẹ́ kí gbogbo wa rò ẹni tẹ́ bá lè ṣe àti ní àwọn account number tó wà lórí ibẹ̀ yẹn tẹ́ bá lè ṣe láti fi ràn wá lọ́wọ́ inú wa dùn láti ṣe adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti fi àwọn kankan ránṣẹ́ nínú lórí achievement àṣẹ lórí eléyìí 3,000 meters yẹn ó já sí 152 3,040 meters ó já sí 152 laps nínú pool in a 20-meter pool so ẹ ṣeun gan ni ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ kú àdúró tì kò ní sí wa kò ní rẹ̀ wá lọ́la dédé aago 12 a máa wá sórí ètò ẹ máa retí wa àwa àgbé ètò yẹn kalẹ̀ ninas gẹ́gẹ́ bá ṣe sọ ẹ má gbàgbé ó ṣe pàtàkì ninas yẹn ṣe pàtàkì ẹ jẹ́ kí n gbé síta lẹ́ẹ̀kan sí kẹ́lẹ́ rí so ibẹ̀ yẹn la máa wá lọ́la so a máa débẹ̀ ní ọ̀la láṣẹ ìdùnnú láṣẹ ṣe fún wa so a máa débẹ̀ ẹ jẹ́ kí n ṣe báyìí mo fẹ́ kó wà láàrin so ẹ lè rí òun ni so yeah ninas so a débẹ̀ ní a máa gbé ètò yẹn wáyé lọ́la ní dédé aago 12 ọ̀sán ọ̀la ní aago ilẹ̀ Yorùbá a máa bẹ̀rẹ̀ ètò yẹn so adé tẹ̀síwájú pẹ̀lú ẹ̀ tó àwọn níbi jù báyìí lọ ẹ ṣeun gan ni lọ́pọ̀lọpọ̀ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀yin tẹ́ pè wọlé ìlọsíwájú wà ní ọ̀rọ̀ wa ó dé abọ́yọ̀ ṣe vat o àmọ́ ibi táwa ń lọ ni ọ̀rọ̀ òmìnira a máa tẹ̀síwájú àdédébẹ̀ láṣẹ Èdùmàrè lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa o mo kí gbogbo wa lápapọ̀ lágbára Ọlọ́run a ṣe é ṣe fún wa òmìnira tẹ gbogbo wa lọ́wọ́ kò ní sí wa kò ní rẹ̀ wá ká tó máa lọ ẹ jẹ́ kí a kọ orin ìbílẹ̀ okay ẹ má bínú ká tó lọ ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ẹ bá wa subscribe lórí ọmọ àlànà ọmọ ọba àlànà ẹ subscribe sórí Lady Best Akéde Yorùbá ẹ subscribe sórí Citizen AY ẹ subscribe sórí Ọmọborí Owó àti Oduduwa TV radio ẹ jẹ́ kí ká ṣe bẹ́ẹ̀ ká tó lọ màá tó fi ń bọ̀ ẹ má bínú. Okay. Okay, that's why tí mi ṣe rẹ má bínú. That's why tí mo ṣe ó ti yé mi sìn mo ń wo bòmí ni. So kò tètè yé mi. So
ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sórí Oduduwa TV radio ẹ ṣeun inú wa dùn gan lọ́pọ̀lọpọ̀ tẹ́ bá lè bá wa ṣe mẹ́yìn kẹ́lẹ́ ẹ pè fún àwọn èèyàn ẹ sọ fún wọn pa ètò ọ̀la tó máa wáyé lọ́la ẹ ṣeun ẹ bá wa sọ fún wọn ẹ jẹ́ kí n tún fi yẹn náà síbi àkẹlẹ̀ mọ́ ká lè rántí mo ń bọ̀ so ètò yẹn tó máa wáyé lọ́la nìyẹn so ní rí jù báyìí lọ ẹ ṣeun adúpẹ́ lọ́wọ́ yín ẹ kú àdúró tí kò ní sí wa kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè ó ti ṣeé ṣe òmìnira tẹ̀ wá lọ́wọ́ lápapọ̀ ẹ ṣeun adúpẹ́ ẹ jẹ́ kí a wá ṣe báyìí ẹ jẹ́ ká ṣe báyìí okay. ẹ jẹ́ kí a kọ orin orílẹ̀-èdè wa. ẹ bá gbórin. iṣẹ́ wa fúnlẹ̀ wa orílẹ̀-èdè wa kàgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. tó ẹ ṣeun gan ni adúpẹ́ lọ́wọ́ yín adúpẹ́ gidi gan ni adúpẹ́ lọ́wọ́ yín àtúmọ̀ àríwí bá sọ̀rọ̀ olùgbà kan náà kò ní síwá kò ní rẹwà láṣẹ Èdùmàrè àdélẹ̀ rèé lápapọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá ìyà yìí ti tó adẹ̀ láti gbára wa kúrò nínú ìgbèkùn àti ìlú amúnisìn tí wọ́n kó wa sí ó lè ti ṣe fún àárí ṣe lágbára Èdùmàrè ṣeun ó dìgbà kan náà ẹ jẹ́ kí n wá ṣe báyìí ok ẹ ṣeun ó dàbọ̀ ó dàbọ̀ ó dàbọ̀. ok ẹ ṣeun tó ẹ̀yin tẹ́ wà lórí Oduduwa TV radio YouTube mo dúpẹ́ lọ́wọ́ yín adúpẹ́ gan ni ẹ bá wa máa pín ètò ẹ̀ bàbá ṣe ń gbọ́ lọ́la ẹ darapọ̀ mọ́ wa ẹ dédé aago 12 a máa ti padà wá inú wa dùn adúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa kò ní sí wa kò ní rẹwà láṣẹ Èdùmàrè lápapọ̀ wa àgbà òmìnira yìí ṣé gbogbo wa ni gbogbo wa ló kọ̀ pátápátá ìyàtọ̀ tí fi ń jẹ wá lápapọ̀ ó ti wá tó ẹ jẹ́ ká gbára wa kúrò nínú oko ẹrú lápapọ̀ láṣẹ Èdùmàrè àádọ́ ìlú ṣe lápapọ̀ ṣeun ó dìgbà kan náà ó dàbọ̀.